bá ti jùwọ́ wọn báyìí ìwọ wọn kì í gbé ẹja chíńchìnchín ẹja ńlá ni àwọn méjì kòǹgbàkòǹgbà náà gbé wá lónìí tó dẹ̀ jẹ́ pé wọ́n ṣiṣẹ́ takuntakun àkọ́kọ́ nínú wọn tí à ń retí wọn ni ìyá wa Ọ̀túnba Ṣadé Olúkọ̀yà àwọn náà wà ní ìkànnì NINAS kí ni ìtumọ̀ NINAS kí ni NINAS ń ṣe kí náà ń ṣe ń bẹ̀ obìnrin pẹ̀lú ọjọ́ orí wọn kí ló fà á kódà ẹ má jẹ́ ń bẹ̀ ẹ jẹ́ ká dúró de ẹnu oníkàlà tí ń gbọ́ pọ̀n níra pẹ̀rẹ̀ tẹ́mi múyà ní tèmi ẹ jẹ́ wá kọjá lọ báyìí sí ọ̀dọ̀ bàbá wa Dr. Babatunde Aliyu èyí tí wọ́n jẹ́ ìkan gbòógì ọ̀kan gbogbo gbónágbòǹgbò tí ń dátọ́ lẹ́nu ìgbín YNN Olódùmarè tí bàbá yìí bá ń sọ̀rọ̀ orí mi a sì máa wú bàbá wa Dr. Babatunde Aliyu ǹjẹ́ ẹ jẹ́ wà ń bẹ̀ yẹn kẹ́ ẹ dárúkọ yín fáwọn èèyàn wa ẹ káwọn aráalé ẹ ṣeun. Ok, àkọ́kọ́ náà mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dá gbogbo ohun tí ń mí àti tí ò mí ọba tó yẹ pé ní ọwọ́ rẹ̀ lórí wà òun náà là ń wá ìrànlọ́wọ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run ọba pé n tá a fẹ́ ṣe lónìí kó fún wa sí ọ̀rọ̀ sí Yorùbá nation tó wà níwájú wa kọ́lọ̀ ń jẹ́ kí ká gbà láìpẹ́ láì jìnnà pẹ̀lú ògo Ọlọ́run oore rẹ̀ láàrí o ànírà burú bẹ̀ o wá kí àwọn ìlànà Canada wọ́n organize program yìí ẹ kú iṣẹ́ takuntakun ẹ sì kú ìnáwó ọwọ́ yín máa ròkè o iṣẹ́ tẹ̀ ń ṣe gbogbo àná là ń rí tọ Ọlọ́run ọba tó wá ń fún yín ṣe kò ní padà lẹ́yìn yín o gbogbo yín pátápátá ẹ máa kúrò sílé o mo sì kí gbogbo ẹ̀yin bàbá wa àti ẹ̀yin ìyá wa gbogbo yín pátápátá mo kí àtẹ̀yin brother wa everybody mo kí ẹ ṣeun o tọ Ọlọ́run ó gbàdúrà wa o kò jẹ́ bó ti jẹ́ ẹ ṣeun. ẹ ṣeun bàbá wa ẹ kú lágbára lọ́wọ́ Olódùmarè ẹ ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ ọ̀dẹ yín ò ní dàrú ìbànújẹ́ ayé ó kéré pọ̀ kò ní kàn gbèsè yín tọmọtẹbí tara láṣẹ Olódùmarè ẹ bá ti wá sọ pé kẹ́ ẹ má bọ̀ ìran wọn lẹ ò ní dé bá láṣẹ Ọlọ́run torí pé ìran lámilámi kan báyìí tó ń bá ti lọ wọn à kì í rí àbọ̀ wọn mọ́ tábà wá rẹni tí ó sọ wípé bóòlẹ ti ṣe ànàbẹ́rí ni bíi ajá Ògún láṣẹ Olódùmarè èyí tí mo wí lónìí tó àrò ti rọ̀ mọ́ ẹ má bínú mi ò ṣe pé tí mo wí yẹn ṣùgbọ́n kò lè padà mọ́ ó ti rí bẹ́ẹ̀ kò jẹ́ bó ti jẹ́ ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ kí n sáré fi kinní kan tó wa létí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá ẹ̀yin aráalé ẹ̀mẹ́ta mo pè yín fẹ́ gbọ́ báyìí nísìn èmi ò wá pè yín ní pé òkú omi ìdẹ̀ forúkọ òkú pè yín láṣẹ Ọlọ́run ẹ ń bá wa sọ pé kẹ́ ẹ kú ẹ sọ fún ẹ pé kán máa rìn ṣó lóde ọ̀run pé ẹ̀yin ẹ̀ tí rẹ̀ dì gbogbo ẹ̀yin aráalé mo nílò ìrànlọ́wọ́ yín ẹ sọ pé ìrànlọ́wọ́ wo mi ò nílò owó yín ẹ má bẹ̀rù ẹ kàn bá mi pín ètò yìí ni bẹ́ẹ̀ bá ṣe ń pín ayé ò wá ní pín yín lọ́mọ jẹ wọn ò ní pín lẹ́ran ara jẹ wọn ò ní pín ògo yín jẹ wá gbọ́ ire kan ń bọ̀ tí mò ń wò níwájú yìí ilẹ̀ Yorùbá jọ ń lọ ọbẹ̀ ni ayé ò wá ní pínlẹ̀ tiẹ̀ mọ́wọ́ àjọ̀dún bẹ̀ ni bá mi share program yìí dáadáa nítorí pé àwọn kan ń béèrè bàbá báwo la ṣe sign petition assign àgbà notification ni kíníkan ẹ wo question mélòó la tẹ̀ fẹ́ dáhùn ẹ wo ẹnu fẹ́ bó ó dà n tá wà á ṣe báyìí ni wípé ìpele tó kàn nínú ìwé ọwọ́ wa òun la pè ní petition signing and demonstration ìyá wa wọn ò bá wa gbé petition yẹn jáde lójú ìwòran wa ẹ̀yin èèyàn ẹ mú gègé yín o mo fẹ́ kí question tẹ́ máa béèrè question tó nítumọ̀ kì í ṣe question ẹjọ́ ń gbà mọ́ bọ̀ ẹran jẹ káàdì mi wò mọ bí wọ́n ṣe no kì í ṣe yín là á béèrè nísìnyí n tá a fẹ́ mọ̀ ní wípé tá a bá wá wò lójú ìwòran wa a máa kọ ìbéèrè wa lẹ̀ a wá béèrè ìbéèrè nígbà tí ìyá wa bá ṣe ẹ o Dr. Aliyu wọn bá a ṣàlàyé ṣùgbọ́n kinní kan yà mí lẹ́nu o Dr. Aliyu ẹ má bínú o mo fẹ́ sọ lè mọ̀rọ̀ ni ẹ gbé láàárín àwọn Haúsá Fúlàní lọ́pọ̀lọpọ̀ ẹ dẹ̀ gbọ́ ní gbígbọ́ bẹ́ẹ̀ bá ń sọ gan-an wọ́n rò pé àárín wọn lẹ ti jáde ni ó wá yà mí lẹ́nu kí ló dé títí yín ò fi jọ àwọn kan tán sọ wípé àwọn ti wà láàárín Fúlàní pé kò ní ìdíkà pín mọ́ pé wọ́n ti ní bísínẹ́sì síbẹ̀ wọ́n ní kinní kan síbẹ̀ kí ló dé tọkàn Yorùbá wá fi jẹ yín ibẹ̀ lẹ́dàgbà sí gbogbo ìgbésí ayé yín ibẹ̀ lọ́wọ́ gbogbo nǹkan wípé ẹ wà sísàlẹ̀ bí pé kò ní dáa kẹ́ má wà sísàlẹ̀ bí so inú mi dùn bọ̀ mo fẹ́ jẹ́ tẹ́ sọ tó fà á tẹ́ rí lọ́bẹ̀ tẹ́ fi warùn ọwọ́ ni o ṣé ẹ pẹ̀lú àwọn tó ń lé
ipò báyìí ṣe pẹ̀lú àwọn tó ń sọ pé àwọn ní chairman káàkiri ẹ dáhùn papọ̀ ìyá wa Ẹgbin ó dọwọ́ yín ẹ bá wa ṣí àṣírí. màmá wa ti wọlé màmá wa Ọ̀túnba ẹ jẹ́ ká yẹ wọn sí bóyá wọ́n ti pẹ̀lẹ́ Ọlọ́run ṣe ọkọ ti tú ẹ pè wọ́n. Inú mi dùn ìyá wa Ọ̀túnba Ṣadé Olúkọ̀yà tí wọ́n jẹ́ ògbónágbòǹgbò kan láàárín àwọn NINAS wọ́n ti wà ní àárín wa. Ìyá wa ẹ̀yà káwọn aráalé bí ẹ jẹ́ ká rí yín ká rójú yín gbogbo ìgbà ni mo rí pé ìyá yìí máa ń dá mi lọ́hùn ni pẹ̀lú ọjọ́ orí wọn ìbànújẹ́ ayé ò ní gbà yín lọ́mọ pa. Ìyá wa ẹ ṣeun. Ẹ káalẹ́ o, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán o. Ẹ káalẹ́ máa o. Alẹ́ máa o, ẹ káàbọ̀ máa. Alẹ́ làwọn wà bí o, àdúpẹ́ máa ẹ káàbọ̀ máa. Ẹ káàbọ̀ máa ẹ káalẹ́ o. Ẹ káàbọ̀. Akínyìn o. Ẹ káàbọ̀ máa o. Ẹ káàbọ̀ máa. Ààrẹ yín bá o. Ẹ ṣeun bàbá ẹ ṣeun ìyá wa ẹ káàbọ̀ sáà ẹ káàbọ̀. Abẹ́rẹ́ ìyá ìpẹ̀ lọ́jọ́ orí wọn wọ́n dá cham wà ní ṣàìsàn látara àmì ò Jésù ní ṣàìsàn torí gbogbo bẹ́ẹ̀ ṣe ń sákálà wà ń rí gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbìyànjú là wà ń rí. Gbogbo nǹkan tó da Adébáyé o àtijọ́ máa rí dédé ṣáà ń lọ ní o. Àmì Ọlọ́run ìyá yìí tá a bá rírú ìyá yìí bíi 10 àti bọ́. Bàbá mi Ọmọboriowo kó má dàbí ìgbà tá a bá sọ pé mo kàn dá jókòó mo kàn dá ń sọ̀rọ̀ mo ṣe gbogbo ẹ̀ ẹnìkejì mi wà ń bí a máa ń pera wa ní Táyé Kẹ́hìndé tá a bá ti dórí ètò ni nítorí pé kí ni n tó bá jọra wọn la fi ń wéra èpo ọ̀pá òun ló jọ pósí ẹ̀ lérí kò wá jẹ́ bó ti jẹ́. Bàbá Ọmọboriowo ẹ bá wa káwọn èèyàn pé ẹ̀yin náà dúró gidigba. Àṣẹ. Ẹ ṣeun bàbá mi Ọmọboriowo kò sígbà tí n ò ní fi àdá ẹgbá ètò yìí mo máa tú tí n bá ti kọjá lọ sọ́dọ̀ ìyá wa Ẹgbin kan fi àwòrán yẹn màá wá kó àdàgbà ètò yìí màá tún dá padà fún èkejì mi yẹn bàbá mi ọmọ tó borí owó mọ́lẹ̀ kábíyèsí Olódùmarè ọpọlọ ló sọmọ díẹ̀ asọmọdé asítìdàkudà ṣùgbọ́n orúkọ yẹn ó yẹ kó máa kọ́ wa lẹ́kọ̀ọ́ ọmọ ó borí owó ẹlòmíì á dẹ̀ torí owó ẹgbọ́ ìwúre tí bàbá ṣe lẹ́ẹ̀kan torí owó á dẹ̀ máa ta Yorùbá á máa ta fólóṣèlú torí owó ẹgbọ́ orúkọ bàbá wa yẹn kọ́gbọ́n lára èèrà ẹ̀yìn èèyàn ẹ̀ ṣí àprogram yìí ò ní ṣí ẹran ẹ jẹ ẹ bá wa gbé ojú kinní yẹn jáde petition yẹn ìyá wa ẹ gbé jáde á wà kọjá lọ sí ọ̀dọ̀ Dr. Aliu kí wọn bá wa máa yànnà náà bí wọn ti ń gbé jáde ẹ ṣé mo dúpẹ́ bàbá wa Ọmọboriowo ó dọwọ́ yín ó dọwọ́ Olódùmarè ẹ ní jábọ́. Ṣé èmi nìyẹn báyìí ẹ fẹ́ mọ bí èèyàn tí mo jẹ́ kí lẹ ṣe fẹ́.
ẹ ṣe fẹ́ ròyìn ọmọ ní ìbàjẹ́ ọmọ Yorùbá lèmi náà ọmọ Yorùbá pọ́nbélé ni mí. Bàbá mi is from Odogbolu, my mother is from Abẹ́òkúta, so ọmọ ilẹ̀ Yorùbá gan ni mí. Mo ka díẹ̀ inú ìwé nílùú òyìnbó bọ̀ púpọ̀ inú ìwé mi Nàìjíríà bí ni mo ti kà yunifásitì Nàìjíríà náà ni mo lọ UI. Ẹ̀ka lẹ́mọ̀ ẹ̀ka lẹ́ gbogbo lé. Mo dẹ̀ ṣiṣẹ́ ń bì náà. Ẹ jọ̀ọ́ ṣé UI of Ifẹ̀ lẹ? Ẹ jọ̀ọ́ ṣé UI of Ifẹ̀ lẹ lọ? UI of Ifẹ̀. UI of Ifẹ̀ bíi ti báwo? UI gangan òun ni ti UI of Ifẹ̀. Aláwàdà ni ẹ mọ̀ dá lóhùn. UI Ifẹ̀ àti UI gangan kankan náà ni wọ́n. In fact 25th anniversary set làbájáde so kẹ́ lè mọ̀ kò sí wàhálà wọ́n dẹ̀ jọ́túnba gbẹgẹrẹlú ọmọọba ni mí ilẹ̀ kù tẹ́tù fẹ́ gbọ́. Ọlọ́run á san wá lẹ́san rẹ̀. Àmín o Jésù. Ẹ rí kí ọ̀rọ̀ NINAS lè yé yín dáadáa ẹ jẹ́ n sáré mú fún yín láti bẹ̀rẹ̀. Ìgbà tí wàhálà yìí máa bẹ̀rẹ̀ pé Ọbásanjọ́ wọlé ní 1999 as president year 2000 the 12 states of the 12 Sharia states wọ́n declare Sharia. Gbogbo wa máa ń wọra wa báyìí pé kí ló ṣẹlẹ̀ pé Sharia bíi ti báwo constitution ṣáwò tiẹ̀ tí ìmọ̀ gbogbo dùnú constitution yẹn dáadáa ń gbà yẹn torí tí mòdò ṣẹ̀ṣẹ̀ ń jẹ́wọ́ fún wa ń sìn pé ìgbà tí wọ́n máa sọ ẹ̀yìn Ọbásanjọ́ wọn tiẹ̀ tí sign ní constitution àmọ́ so lábá ní in a secular constitution tó ní this is a secular country kí ni 12 states ṣe máa declare Sharia kí Ọbásanjọ́ dẹ̀ dákẹ́ alọ́ba àwọn oníwọ̀ ní last later not ìgbà ló ṣàlàyé fún wa bàtà àkọ́kọ́ lọ́ba kò dáhùn ṣe mọ́ gbogbo wọn ṣe máa ń ṣe ó ní ẹ̀hún later ó ní ẹ̀hún rò pé kí ni last it was like flash in the pan àlọ́ kóòtù ìgbà yẹn bàbá ìnáwó òṣìwà láyé àlọ́ kóòtù àṣìlúwẹ̀ by 2000 I declare to end of 2000 I declare I set up Pronaco yẹn was to start the movement. Nínú Pronaco yẹn lè believe pé this same Buhari and the present Sultan Tanisin Saad Abubakar they were delegates from the north to that Pronaco. Àdìjọ bẹ̀rẹ̀ Pronaco yẹn ni. I ṣe Pronaco for a little under 2 years. Our form movement for MNN, movement for New Nigeria. Yeah, actually it was movement for No Nigeria, but time yẹn tábà lọ pé ní movement for No Nigeria. Adi wàhálà sí wa lọ́rùn sáà ní movement for New Nigeria. Buhari was part of Pronaco with the president Saad. Kẹta wọn ní Shettima. Ọmọ burúkú kan báyìí tó máa ń tó jẹ́ pé ní little problem tó bá ti ṣẹlẹ̀ báyìí á nù fún Igbo ní 48 hours kí ní 4 hours láti kúrò ní kí lẹ rí yẹ ìkẹta wọn nìyẹn ọmọ yẹn lè bí ká àlà brush up ká ibà rí bó ṣe rí gbà yẹn ọmọ tó ń ṣàkọ́ǹsì yẹn anyway àṣà àbáyẹn lọ à ń ṣe movement for New Nigeria MNN yẹn from that MNN olúkálùkù aṣọ fúnra wa pé each region kan lọ declare pé constitution by that time àti ródù constitution àti rí gbogbo rọ́tọ̀ pa síbẹ̀ gbogbo wọn ṣe ti gba gbogbo nǹkan àlùmọ́ọ́nì everybody wọn ti gbà sọ́wọ́ èyí tí wọ́n fún state gan àwọn náà tún ní concurrent rights lórí ẹ̀ tó jẹ́ pé tí interest state àti federal bá clash federal will win so they have taken everybody's everybody ló fi ṣayé wọ́n ti take it. That time àti ìwé pé kí la máa ṣe o so a ní ká àkọ́kọ́ declare pé that constitution will refuse to be governed under it anymore so
I think East ló kọ́kọ́ ṣe tiwọn bóyá bíi 2015 or 16 àwọn ló kọ́kọ́ ṣe ṣáà mi ìrántí yé àyẹn mọ́. Then àwa ṣe tiwa ní Adamasingba 2018 aláìní pé Makurdi ṣe tiwọn ní 2017 aṣáàṣe olúkàlù the 3 major blocks ni a declare pé a fẹ́ we are no longer into restructuring but ìtàn tí ń bèrè tẹ́lẹ̀ pé we want independent in fact pé constitution yẹn must go so ibẹ̀ láti bẹ̀rẹ̀ nígbà tá a máa fi di 2018 gbogbo àwa come together ní 2018 yẹn a declare a ṣe Freedom Park Declaration ibẹ̀ láti dá NINAS sílẹ̀ torí by that time MNN ti ṣiṣẹ́ tán bí Pronaco ṣe parí iṣẹ́ ní 2002 bí 2003 náà ni MNN parí iṣẹ́ nígbà tá a ti ṣe solemn assembly la pè everybody declare pé that constitution must come down so by 2018 December a ṣe Freedom Park Declaration ibẹ̀ láti declare ara wa ní NINAS, that is Nigerian Indigenous Nationalities Alliance. A ṣe broken map kan báyìí ní ìmọ̀ bóyá ẹ rántí tí the 12 Sharia states wà lókè Western Nigeria wà kan Eastern Nigeria wà ní kan Middle Belt wà láàrin. Nígbà tí a máa fi sọ Professor Banji Akintoye di chairman NINAS àwọn ló bá wa rearrange map yẹn sí nǹkan tẹ́ ń rí lẹ́nu tí jẹ́ pé Sharia territory yẹn wà lókè àwa mẹ́tẹ̀ẹ̀ta tó kù àwa dòdìndì nísàlẹ̀ abẹ́ wọn wọ́n ní ìyẹn máa bẹ́ta àwọn gan lọ́ba wa ṣe máàpù so abẹ́ a ṣe ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn àwa bẹ̀rẹ̀ iṣẹ́ NINAS so bẹ̀rẹ̀ iṣẹ́ NINAS ti bẹ̀rẹ̀ títí December 2020 in fact àbá ti ṣe earlier ọ̀ṣẹ́ mọ̀ gbogbo wàhálà Buhari fẹ́ di governor ẹ fẹ́ di president nǹkan Tinubu kó help wa kò help wa tó ní bóun ṣe ń gba Abíọ́lá ni òun ṣe máa ṣe tàdé ń sọ fún pé muslim ticket ò lè ṣiṣẹ́ mọ́ láíláí pé there is no trust yẹn ò sí mọ́ láàrin the two religions number 1 number 2 why must he put up a mega party tó máa jẹ́ northern and all tó máa ṣe president why don't you go èmi yìí gan mo dúró wájú ẹ̀ mú bá sọ mo ti kọ́kọ́ ka mọ́ palace Àwùjalẹ̀ ṣe pé I live in Ìjẹ̀bú mo ti ka wọ́n gbà tí yẹn ṣe 50 years on the phone wípé ẹni tó ní gbogbo nǹkan tó ń sẹ́ni tí mo sẹ́ni sí owó orí bá dẹ̀ lókè sá pé ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn staff yìí kò sẹ́ndì tó ń gbà tá a máa fi lọ bá ń lé yẹn táyì yẹn ni màmá yẹn kú màmá alájà tó ní màmá òun yẹn his mom in Lagos kí tiẹ̀ ni màmá yẹn ń jẹ́ ìsìn Abibat Magaji. Mama yẹn kú. So because it was like only open house ngbà yẹn. Ọtí rí ó easy. Ẹni tó bá lè ní sùúrù sọ gbogbo á bá lọ.
now àfáwọn yẹn ní 120 days wàhálà bá bẹ́ torí by that time àwọn olókùn àti pé a máa need láti pa àwọn èèyàn nǹkan tá tí ẹ fẹ́ ṣe nìyẹn náà ká pa àwọn èèyàn ká máa bá wọn sọ̀rọ̀ arígbà àti ẹ̀ need láti ṣe gbogbo yẹn gbogbo nǹkan tá a rò pa ṣe ẹ̀ need láti sọ fáwọn èèyàn àṣàwọn èèyàn kan ti mọ̀ àwọn èèyàn ti já sí fúnra wọn in fact our people are running ahead of us à ń bẹ̀ wọ́n sí ní pé ẹ jọ̀ọ́ ẹ take it easy ẹ jẹ́ ká ṣe kíní stage by stage so we won't get into trouble. We don't want to give these people a chance to attack us. The constitutional force must be what I declare. When you declare a force march, you are telling employer as a teacher one business agreement. Condition you so and once you have declared that the court hold the status quo, that is everybody stands as they are. So they can't shoot us, they can't arrest us, they can't do anything. You have to so iṣẹ́ tí NINAS dálẹ̀ fún wọn ni that NINAS is just a name for all of us together in the alliance territory. Ẹ bá ń wo flag yẹn that yellow and white flag yẹn a pè sàlẹ̀ ní the alliance territory gbogbo àtàwà ní alliance territory àwa ní NINAS. And what we are doing now is we've gone past the governors, we've gone past the federal government. Bàbá tún ní ìyẹn bàbá Kíntàn ìyẹn tún ní ẹ ká fi wọ́n lẹ̀ àwọn èèyàn wa ni wọ́n Ọ̀túnba màmá ló máa ń pè màmá àwọn àbúrò ẹ ni wọ́n ẹ má lù wọ́n pa ẹ jẹ́ kó ìjà fún wọn chance ká ṣe gbà bàbá wa ní so in the last year president bàbá ní ká fi síbẹ̀ pé they are leaving them a window of opportunity sì fẹ́ padà wá bá wa tó fẹ́ sọ̀rọ̀ ká ní wọ́n dá wa lóhùn what we wanted to do a fẹ́ kọ́ wọn wọ́n ṣe máa handle the state wọn. Irú Mákindé ìjọ tá a ṣe the last kìíní yẹn gọgọgọgọ àwọn governors yẹn ìjọ yẹn ni ó ń bẹ federal government pé wọ́n yọ solid minerals kúrò nínú 68 items kó wọn á lè handle lẹ wọn á lówó fi govern state a fẹ́ sọ fún pé o need láti lóde wọn we have pulled out that constitution so that constitution is no longer in operation. Go and take your solid minerals, tell all the Fulanis to mine it. Can you imagine? Fulani ló mine gold yẹn o kì í ṣe ọmọ Ìbàdàn àwọn Fulani wọ́n tún lọ sí Fẹ̀wàrà ìlú Adébóyè níbẹ̀ yẹn máa yẹn láti máa sọ pé for every one Ìfẹ̀wàrà man there is 5 Fulani in that town ẹ̀dẹ̀ sí nǹkan kan tó ń ṣe ju pé wọ́n mine gold lọ. So go and tell them òun ò ní kẹ́ máa mine gold ẹ̀ wá register ẹ̀ sanwó registration but he didn't come so we couldn't teach him how to circumvent those 68 items. Èyí tó wà ní east fẹ́ sọ fún mi pé lọ mú coal resurrect your coal industry and start generating electricity. Let's see what they will do. Káti ẹ̀ dé àwọn let's see what they will do ká máa dúró tì í. Irú ìta ṣe pẹ̀lú Jonathan tí ó gbọ́ gbà yẹn nígbà tí oníhùn ṣàfẹ́ lọ ṣe second term ká ní má ṣe second term wọkùnrin. So o fẹ́ restructure Nigeria. Ṣé o pé nígbà time Jonathan ká ló gbà tó o máa ṣe o fẹ́ ṣe restructuring kò bá rí ṣe àwọn èèyàn bá gba restructuring lọ́wọ́ ìgbà yẹn torí situation Nigeria kò tí ì burú tó yìí nígbà yẹn ó ní rárá ó náà mo lọ ṣe election wọ́n ní kó má ṣe bá a dúró tì ó sọ pé restructuring yẹn ló máa ṣe pé we will sort it out go down you know so àwọn eléyìí náà ṣe àti bá wọn sọ èyí tó bá fẹ́ ṣe electricity kó lọ ṣe àwọn èèyàn ẹ̀ máa dúró tì on down so that is the situation that is what NINAS is doing the constitution has been pulled down, but because we are not anarchists, we don't want too much wahala because civil servants still have to be paid, military has to be paid, has to be paid. So I fẹ́ máa ṣe stage by stage. Àwọn gbogbo ọmọ ìpín constitution yẹn kò sí nǹkan kan táwọn lè ṣe. That's why they couldn't touch us. Would you believe pé nítorí wa wọ́n ṣe ban Twitter? Not because of IPOB or NSAS to mention Lai Mohammed so. NSAS has been gone 9 months ago. IPOP has been in social media for over 2 years. So why are they banning it now? It's because of us. Because we have Twitter Tuesday, every Tuesday, every day, like tweet, you know. But every Tuesday, everybody is to tweet. So and messages still that one a man send, end Nigeria, Buhari must go. For the 1999 constitution, which they don't like, and they have no answer. Absolutely no answer. Later, bá mi mú ti ọmọ yẹn ọmọ kan complain bá ìyá àbí bàbá ẹ sọ̀rọ̀ ńbẹ̀. Pé
all they can do is just be watching us, waiting for what we can do. Because constitutionally and legally, we are covered by that CFM. And then our form NINAS and operate singly, party isolate isolate our so-called IPOB members, the East under the guise that they are IPOB and ESN. One try one be if the follow everything back on, we have to issue a statement that we are not working with IPOB. I think invade the other one. We are collaborating with the IPOB, we are complicit in so we have to disclaim them. We are not part of them. We don't feel picture sorry flyer so that is the meaning of NINAS. The constitution is down, but we are allowing it to continue to go because we want some bit of sanity in them. The notice of Buhari disband Bonako. But to ask of my own fair run for election can support to I they suffer by people possible. By that time at this stage, all we wanted was so I knew possible. So Timo, he knew from day one that we were not in the support group. So who was in the background, so you will all understand where we started from and why NINAS is now so powerful and why we have the answer. So why then? So everybody the answer otherwise already they are trying to hijack it. You petition then so any fake petition. I want to hijack it and shaking it. On you don't Yoruba decides. Yoruba will decide in Gokon because Yoruba cannot do the referendum on their own. And then about the referendum. Say your point, your major fish. Don't now announce a result referendum in June 12th. Unless it is of everybody. We don't let them scam you. Scam me. This is the politicians so that while they get a favorable answer. By now, election, referendum. Obviously, society everybody voted yes to continue in one Nigeria. So is a scam, and people should stop. And the second proclamation or third proclamation announcing that when we're activating people's power. So activating people's power, how one thing, we don't have to do too much, especially in Western region, because our people are already aware. But what we are activating you for, you have already started doing. Not in a rally, not in a seminar, we are trying to get people to be aware of what they should be doing. As we have to start doing. Major activating people's power is this enforcement of closed shop. Where closing shop means political flag, party flag. Come along, rally, towards any election, particularly the 2023 election. Governorship election in November and same from the East. So, all of us don't be politicking. So they want to, they are burning INEC offices, they are doing all sorts of things to make these politicians realize that there is no election in 2023. So Yoruba we will soon start our own enforcement. So I'm asking, and could any deeper and share anything do you politician to power lad just about rally jadi abo no rice is suffering people we are not interested. Nobody is interested in this election. We need no election for 2023. By that 2023, alone, everybody has to draw lori ancestral land, has to constitution, has to map, because those are the things we need to present to the United Nations. And petition, go. Jockey 30 launch constitutional force majority December. Jockey 17th of petition. Quantity money. So Bobo Itoku Town Shane to look at try to fix it here so that is not the real one. So when you're going to explain for my last parenting,
HPTTS àbí nǹkan ẹ̀sìn láti wà lẹ́yìn tí ò bá ti ní fake website ni. So that is exactly what it is. If you go to the original one, tẹ́ bá sign sórí ẹ̀, tẹ́ bá tẹ ibi number of participants here, I roll forward, you see your name, or you see your email, or you see your telephone number, whatever you use to register, you will see it there. You know, right now we have like 40,000 on that, but it's going to grow now because people now know. Whenever they sign fake ones, they will come back and sign the original one now. So that's the background to NINAS. So I can now answer specific questions if you have. Thank you, ma. Okay. Ẹ ṣé gan ni màmá. Ẹ kú ohùn ní àtàárọ̀. Ọlọ́run ọba a máa fún yín ní okun àti agbára. Àwọn èèyàn ní ìbéèrè tí a bí àmọ́ báyìí a fẹ́ kí ẹ kọ́kọ́ kí ẹ sinmi ná kí ẹ máa sinmi kí ẹ máa gbáradì fún ìbéèrè eléyìí tí a bí yín léèrè. Láì nígbà àkókò ṣòfò rárá a kọjá lọ sí ìpele tí ó kàn tí a tún fi bẹ̀rẹ̀ ètò títò ní kí n tó dá ètò máìkì padà sí ọ̀dọ̀ bàbá mi ní òkè ọ̀hún. Ẹni tí ó kàn tí wọ́n tún bá wa sọ̀rọ̀ báyìí àwọn náà ni bàbá wa Babatunde Aliu tí wọ́n jẹ́ agbẹnusọ fún ẹgbẹ́ YN ìyẹn Yorùbá Nation Now. Àwọn ni wọ́n tún máa bá wa sọ̀rọ̀. Bàbá Aliu jẹ́ ẹnìkan tó yẹ pé wọ́n bẹ̀rẹ̀ ètò ìjàngbara yìí nígbà díẹ̀ sẹ́yìn wọ́n sì ti ṣe iṣẹ́ takuntakun látàrí wípé màmá náà ti sọ pé nílẹ̀ Yorùbá a ti bẹ̀rẹ̀ pé kí a máa gbé ètò wa káàkiri ilé sí ojúlé, ọjà sí ọjà, àdúgbò sí àdúgbò pé ilé ti yá. Bàbá Aliu ni àwọn tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ ètò yìí. Àwọn gan ni a lè sọ wípé wọ́n jẹ́ agbẹnugan nínú tí a mọ̀ sí grassroots awareness. So àwọn ni ètò kan báyìí tí àwọn náà yóò tún máa bá wa sọ̀rọ̀. Ẹ ṣé púpọ̀ mà. Okay. tó lẹ́ẹ̀kan sí mo kí ẹ̀yin bàbá mi ẹ̀yin ìyá mi mo kí everybody. Inú mi dùn pẹ̀lú iṣẹ́ takuntakun tí àwọn NINAS tó ń ṣe because ọ̀pọ̀lọpọ̀ ní o understand ìyàtọ̀ tó wà láàrin àwọn NINAS pẹ̀lú IPOB. But later làwọn yẹn ṣẹ̀ ń gẹ̀tì pé ní kálukú pẹ̀lú strategy títí ẹ̀ diplomatic means làwọn ń lò ọ̀nà ò fẹ́ lo ọ̀nà ní wàhálà bí nǹkan kan. Wọ́n ti believe pé ní method táwọn ń lò yìí strategy táwọn ń lò yìí òun gangan ló lè rọrùn tí ò ní sí ìtàjẹ̀ sílẹ̀. Òun náà sì ló dà pé ní là ń lò nílẹ̀ Yorùbá torí pé Ọlọ́run bless wa pẹ̀lú àwọn tí wọ́n ní brain tí wọ́n ní làákàyè. tó nídìí eléyìí petition tí wọ́n ń sọ nípa pé petition. Please, let's see your face. Mr. Aliu, please, let's see your face. Thank you. What? Mo ti sọ tẹ́lẹ̀. Hello. Hello, sir. We're hearing you. We're hearing you, but want to see your face. Dr. Aliu, ẹ dúró náà jọ. Àgbọ̀ reception yẹn ò wà okay ni wọ́n ṣe lè lo fídíò. Yes. All right. Gbogbo wa la mọ̀ Dr. Aliu. Reception bí tán wà okay. Tán bá ti gbé fídíò sí, ó máa scratch. Eventually, ó máa disconnect. Gbogbo wa la mọ̀ Dr. Aliu. Go ahead. I don't know him. Thank you. So ọ̀rọ̀ nípa tí mo ń gẹ́ mo ṣe ń sọ lọ nípa pé petition kí là ń pè ní petition? Báwo la ṣe ń kọ petition? Iṣẹ́ wo ni petition fẹ́ ṣe lórí ọ̀rọ̀ yìí? Because kó tó di pé ní petition NINAS jáde oríṣiríṣi petition ló ti ń fly káàkiri tó pé ní at the end of the day la padà underget pé ní àwọn petition tó kọ yìí petition tí ò fly ni. Lápèjúwe Mr. Ade Thomas Heritage TV
tó ní Heritage TV àwọn ni wọ́n kọ́ gbé petition kan jáde tó ń pe title rẹ̀ ní Protecting the Southern Nigeria and Middle Belt Against Genocide. Later la rí pé the petition yẹn ó ti expire. Number one. Number two, Mr. Aliu. petition kan kọ. Hello. Ẹ jọ̀ọ́ mo fẹ́ kí comrade Akíngbadé tí wọ́n jọ bá ní àwọn screen yìí lọ́wọ́ kan bá wa show ẹ̀ fún àwọn ènìyàn tí wọ́n wò wá. Comrade Akíngbadé kan jọ bá wa share screen wọn pẹ̀lú wa. Ẹ ṣé púpọ̀. Okay. So petition tó kọ yẹn, ṣé kí n go ahead? Go ahead, sir. So petition tó kọ yẹn gbà tí mo lọ ṣe thorough research, mo discover pé the title of the petition kò wá specific. Tó bá tẹ́ bá kọ petition tó sọ pé tó pe title rẹ̀ ní Protecting the Southern Nigeria and Middle Belt Against Genocide. A sì láà fẹ́ lọ. Àwọn tó máa wo kíní yẹn wọ́n máa wò pé title petition yìí kọjọ ń tàn fẹ́ now. Ṣebí are we not calling for referendum? Referendum gangan ni là ń fẹ́. Kí ló wá dé tó fi jẹ́ pé ní ẹ̀ ń sọ̀rọ̀ nípa pé ní Protecting the Southern Nigeria and Middle Belt wọ́n ti gbé yẹn gbági. Tẹ́bá tún wá wo from the first paragraph ní petition yẹn to the last paragraph, there is no specific demand. Àròyé lásán ni Fúlàní ṣe gbá Fúlàní ṣe kìnìkan wò follow guideline. Tẹ́bá wo petition tí àwọn West Papua kọ ní 2019. Petition yẹn wọ́n kọ dáadáa. But problem tó ní òní pé ní àwọn èèyàn sign rẹ̀. Ẹni tó kọ petition, title petition ó gbọ́dọ̀ carry n tàn fẹ́ gangan. Then the first paragraph petition yẹn ó gbọ́dọ̀ wà in line pẹ̀lú title yẹn kó jọra pé okay o wọ́n làwọn fẹ́ referendum o. First paragraph náà ó gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa referendum. Last paragraph èèyàn tó máa reiterate again, èèyàn tó máa sọ pé ní èèyàn ń fẹ́ kí àwọn United Nations kan sanction government yẹn tó wọ́n bá allow kí referendum kó take place. So látòkè délẹ̀, the title of the petition ó wrong. Kò sí specific demand. Petition yẹn ó ti expire. Gbogbo àwọn tó ń sign petition á dà pé nǹkan bíi 25,000 àwọn tó ń sign petition. Ibẹ̀ mo ti wá wò pé okay tábàtẹ̀ jẹ́ pé ní ọ̀rọ̀ petition yìí náà la fẹ́ ṣe. Ọ̀nà wo la lè gbà tí petition yìí fi lè fly tábàtẹ̀ wá kọ́ dáadáa. Òun náà là ń pè ní grassroots awareness campaign. Tá a bá ṣe grassroots awareness campaign tá a bá gbé petition jáde kò ní fly. Petition ṣe nǹkan tá a sọ pé ní bí èèyàn 40,000 sign bí èèyàn 20,000 sign bí èèyàn 30,000 sign. No! A gbọ́dọ̀ kọ́kọ́ educate àwọn èèyàn wa káwọn èèyàn wá gbọ́yé. Hello? I need àti educate àwọn èèyàn wa. Táwọn èèyàn bá wá understand pé ní kí ni ìdí tá a fi fẹ́ lọ? Kí ni tá a rí? Tá bá tiẹ̀ fẹ́ lọ, ọ̀nà wo la lè gbà tá a lè lọ? Sáà máa jagun ni, àbá lè jagun. Sọ́nà wà tá a lè lọ tí ò ní sí ìtàjẹ̀ sílẹ̀. Ta ló ní resources? Àwọn wo ló ní resources? Níbo ni resources ti ń wá? Ṣé ọ̀dọ̀ àwọn Fúlàní ni? Àbí ọ̀dọ̀ Yorùbá? Àbí ọ̀dọ̀ South? Àbọ̀dọ̀ Igbo? Tá a bá dá dúró, ṣé yẹ ò ní jẹ wá? Ṣé a capable láti lè dá dúró? Gbogbo àwọn àlàyé yìí ló yẹ ká sọ fún wọn, fún àwọn èèyàn wa. Tá a bá dá dúró, ẹlòmíì lè sọ pé okay, ńgbà tẹ́ ní ká dá dúró nísìn. Igbo níyàwó òun, ń bo lè fẹ́ kó lọ. Ó wà nínú àwọn ìbéèrè tá a rí táwọn èèyàn ń béèrè. Ńgbà tá a bẹ̀rẹ̀ sí ṣe lecture. Ẹlòmíì lè béèrè pé ní ẹni ká dá dúró kì. Investment Dangote ṣe ń bo ló fẹ́ lọ. Igbo tó ní Alaba International tó invest síbẹ̀. Àbí ní Toyota tó ń tẹ spare part. Báwo níbo ni wọ́n lọ? Gbogbo irú àwọn question lóríṣiríṣi tó pé ní tẹ́ bá sọ pé Yorùbá fẹ́ dá dúró ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa wọn ò gbàgbọ́ yé rárá. So ohun tí YNN kọ́kọ́ ṣe ni pé ní mo lọ sí field láti lọ conduct survey, mo wá interview àwọn èèyàn
nínú ọjà mo lọ sí Kétu mo lọ sí Òṣòdì mo record a live video mo ń sọ fún pé báyìí ẹlòmíín tẹ́ ń sọ pé níbo là ń lọ kí la fi ń bò là ń lọ ẹlòmíín sọ pé níta bá lọ ebi ó pa kísà ìyá ó jẹ Yorùbá ipe because Haúsá ló ní tomato Haúsá ló ní àlùbọ́sà Haúsá ló ní gbá ló ní àwo nídìí eléyìí òun ló fà tẹ́mi fi lọ ṣe blueprint tó mo pe title rẹ̀ ní how to create a successful awareness campaign nílẹ̀ Yorùbá ó ní pé ní ká ní structure ilẹ̀ Yorùbá lọ́wọ́ kí ni structure ilẹ̀ Yorùbá òun náà ni pé ní how many local government ló wà ní state kọ̀ọ̀kan how many ward ló wà ní each local government nínú ward yẹn gan àwọn street mélòó ló wà ń bẹ̀ tá bá fi lè ní structure ilẹ̀ Yorùbá lọ́wọ́ tá for example ní sìkà sọ pé ní Lagos State ní 20 local government tá bá fẹ́ kí kíní kó wà òkè kó wà pa a ní the 20 coordinators eléyìí structure ti YNN mo ń sọ fún yín báyìí o 20 coordinators in each local government tá bá ti lè ní 20 coordinators then àwọn sọ pé ní Apapa local government ká fi ṣàpèjúwe nísìn Apapa local government has 10 wards nínú 10 wards tó wà lápapà local government a tún máa láwọn kan tó pé ó máa represent ward kọ̀ọ̀kan lápèjúwe ká sọ pé ní Sanusi yẹn ọ̀kan nínú àwọn ward ni tó wà ní Apapa tá bá wá click Sanusi ó máa gbé gbogbo àwọn street tó wà ní area yẹn ni structure àwa ti ní lọ́dọ̀ kí ni try láti ṣe ni pé ní a fẹ́ make sure pé aláwọn tá ń pè ní volunteers who are the volunteers làwọn tá máa train tá bá ti train wọn iṣẹ́ tá a fẹ́ káwọn èèyàn ṣe ni pé posters calendar flyers àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wristband ń tá a lè fi ṣe campaign tá a lè fi convince àwọn èèyàn wa tá a fi lè bá àwọn èèyàn wa sọ̀rọ̀ iná ni wọ́n máa distribute káàkiri then àwọn kan wọn bẹ tá bá ṣe training fún wọn ń táwọn yẹn máa ṣe ni pé ní oríṣiríṣi àwọn ẹgbẹ́ ló wà lápèjúwe nísìn àwa ní committee on awareness ń táwọn máa ṣe ni pé ní wọ́n máa wá ní àwọn subcommittees tó wà lọ́ndà wọn lápèjúwe nísìn a ní committee tó wà ní in charge of organizing conferences seminars and workshops committee in charge of posters banners stickers leaflets wristband committee in charge of different tasks gẹ́gẹ́ bí association groups bureau of bricklayers nísìn wọ́n ní ẹgbẹ́ association of bricklayers electricians welder carpenters iron bender hairdresser furniture traders market women àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ even for organizer photographers painters àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ store n ta wá fẹ́ ṣe ni pé ní tá bá fẹ́ ṣe kíní ìkórìnlẹ̀ because tẹ́ bá lọ wo àwọn oríṣiríṣi àwọn petition tó ti gbé jáde kò sẹ́yìn tó wọ 100,000 ní gbogbo wọn since last year tí èyí tí máa tó ń pè ní Adé Thomas gbé jáde kò tí ju nǹkan 20-something-thousand lọ tẹ́ bá sì wo àwọn tẹ́ bá lọ wo ti UK lápèjúwe nísìn UK parliament ẹ máa ra àwọn petition tó ń submit síbẹ̀ wọ́n kọ síbẹ̀ pé ní petition tó bá wọ 100,000 làwọn tiẹ̀ lé listing sí wọn tá bá fẹ́ kíkí ní ìwà pa ó ní pé ní ká ṣe massive grassroots awareness campaign lectures local government ward gbogbo àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan àwọn tá bá train kan lọ máa bá wọn sọ̀rọ̀ tá bá fẹ́ bá wọn tá bá ń bá wọn sọ̀rọ̀ tá ń convince wọn gbogbo àwọn religious bodies yẹn la gbọ́dọ̀ carry wọn along tá bá carry àwọn Muslim along tá carry àwọn Christian along wàhálà ni o níbi tá ń lọ petition kìí ṣe nǹkan tẹ́wọ́n kàrà thrown out láì ṣe pé èèyàn ti ṣe underground work tá bá ṣe underground work wa kò ní fly o thank God eléyìí tó ń gbé jáde nísìn àsìkò wà fún wa dáadáa lónìí èmi pẹ̀lú woman kan tó ń pè ní Mrs. Kuku àjọ sọ̀rọ̀ mo rí pé ìyá yẹn ń try even iPad ni wọ́n rà tó ń distribute káàkiri tó ń lọ sáwọn villages mo wá sọ fún wọn pé ní intense yìí ó wà pa but ó yẹ ká jókòó ká sọ ọ̀nà tá a lè gbà tá a bá fẹ́ kí millions of Yorùbás kan sign petition yìí thank God mega rally ń lọ káàkiri lectures ń lọ káàkiri bẹ́ẹ̀ kéétì ìrìnlẹ̀ tó a need àti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn different organizations kìí ṣe tẹ́nìkan lè dá sí kìí ṣe táwọn kan lè dá sí kìí ṣe táwọn movement kan lè dá sí kìí ṣe tẹ́nì organization kan lè dá sí àṣepọ̀ tó bá wà láàrin wa because tá a bá educate àwọn èèyàn wa àwọn olóṣèlú wọ́n máa parọ́ fún wọn pé wọ́n fẹ́ dá ogun lẹ̀ nítorí níta àkọ́kọ́ ń fèsì ní ẹgbà tá à ń ṣe lecture wọ́n fẹ́ dá ogun lẹ̀ ni wọ́n ń pariwo wọ́n fẹ́ dá ogun lẹ̀ àwọn èèyàn wa sì ní àmọ́ pé ní Yorùbá fẹ́ wàhálà nínú ìran tọ́lọ̀ ń dá
most especially ní Nàìjíríà wa Yorùbá ò fẹ́ wàhálà ẹ lè gbọ́ pé bí Yorùbá ń fa wàhálà nílẹ̀ Haúsá kò ṣẹlẹ̀ rí. I was born in the north, school in the north. Kò mi ò experience rí láyé ipe wọ́n bá yàn jà. Bákan náà ni pé taba sara wa jọ àwọn committee kọ̀ọ̀kan lóríṣiríṣi tá sọ yẹn. Lẹ́yìn náà àwa tún gbọ́dọ̀ ní lẹ́yìn tí committee on awareness a gbọ́dọ̀ ní committee on kíni àwọn committee on human rights. Àwọn human rights committee àwọn tá a rán síta pé kọ́ máa lọ láti lọ ṣe lecture láti lọ campaign láti lọ káàkiri posters àti calendar àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kọ́ máa distribute. I need àwọn human rights lawyers. Àwọn human rights lawyers kí la need wọn fún àwọn ni wọ́n máa get ready pé tó máa arrest anybody bẹ́ẹ̀ wọ́n rí pẹ̀lú posters ni o bí flyers ni o àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wọ́n máa stand by wọ́n máa help wọn because ibi tí ọ̀rọ̀ Nàìjíríà lọ lọ́wọ́ yìí nísìn àwọn ọlọ́pàá wọ́n ń fi àwọn èèyàn ṣe jẹun wọ́n ti mú ẹnìkan báyẹn rí ní sáàdì Kogi tán lọ tì í mọ́lé torí pé wọ́n rí posters lọ́wọ́ ẹ̀. Lẹ́yìn yẹn a máa ní appraisal committee àwọn appraisal committee yẹn táwọn wà fún ni pé ní wọ́n máa wò pókè o for the fún nǹkan bí 1 month 13 ṣe kíní yìí lọ kí ni problem wo lẹ ní lórí field ọ̀nà wo kí ni tẹ́ ẹ fẹ́ ká ṣe fún yín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ because tá a bá ṣe a campaign yìí dáadáa tá a bá ṣe campaign dáadáa because àwa gan náà ti ní petition wa tá a ti gbé kalẹ̀ a gbé jáde ni bẹ́ẹ̀ mú àtà gbọ́ pé àwọn NINAS tó ti gbé petition jáde tó sì jẹ́ pé ní kí là ń wá síbi ká ti débi tá à ń lọ there is no problem already àti support wọn kájọ jòkó so eléyìí opportunity ni fún wa pẹ̀lú àwọn ọmọ mi wa tẹ́ gbé wá sórí ètò lónìí a máa jọ jòkó àwa ti ní structure tá a fẹ́ lò káwùkù fẹ́ kan fi tẹwà sẹ́gbẹ̀ẹ́ kan kájọ ṣiṣẹ́ papọ̀ so that every nook and cranny of Yoruba land ká make sure pé ní àwọn èèyàn wa wọ́n gbàgbọ́ yé even a máa ń lọ sí University of Ibadan there was a time tí mo wà ní Ìbàdàn ẹnìkan wá introduce mi sáwọn kan lecturer náà ni wọ́n ní Ìbàdàn èpè ni wọ́n ṣe fún àwọn tá à ń sọ pé kí Yorùbá dá dúró by the time tí mo wá ní kàn fún mi ní just 20 minutes kí n fi bá wọn sọ̀rọ̀ èpè làwọn people yẹn padà wá ń ṣe fún àwọn tó ń ṣe kíní wọ́n láwọn ò mọ̀ pé bó ṣe rí nìyẹn náà wọ́n láwọn ò mọ̀ bó ṣe rí nìyẹn mo bẹ̀rẹ̀ sí explain fún wọn pé ìdí tá a fi fẹ́ lọ àwọn wo ló wà ń bí báyìí àwọn wo ló wà ń bí báyìí àwọn wo ló ń tẹ́lómi ò mọ̀ because ẹlòmíì lè rí jẹ́ professor o kò yé lómi o ó lè jẹ́ professor kò yé nídìí eléyìí a gbọ́dọ̀ make sure pé ní awareness yẹn ó ṣe pàtàkì jù tá bá ṣe awareness dáadáa òun ni petition if lè fly òun la máa rí millions of Yorùbás tó máa sign petition lápèjúwe nísìn nígbà tí mo rẹ́ nìkan tí tó jẹ́ èmi I'm a Muslim tó jẹ́ lẹ́sìn ti tèmi tó ń condemn tó ń lo ẹ̀sìn mo á ní fara rẹ̀ balẹ̀ fún mi ní ìṣẹ́jú díẹ̀ kí n ṣàlàyé fún ọ mo wá ṣàlàyé fún un pé ní okay nígbà tí ìran kan gbéra láti Futajalon tó ń wá sí Sokoto tí àwọn ìran Haúsá kan tá ń pè ní Gòbírí tó ń gbà wọ́n lálejò wọ́n rí i pé Muslim ni wọ́n Muslims làwọn torí pé àwọn Fúlàní yẹn wọn ò gbẹ́sìn wá sí ilẹ̀ Haúsá rárá wọ́n bá àwọn Haúsá pẹ̀lú ẹ̀sìn wọn ni later on ibẹ̀ ni àwọn gbẹ̀ngbẹ̀bọ̀jẹ́ Haúsá pẹ̀lú àwọn adaràn yìí wọ́n bá ń plan lápapọ̀ àwọn ò mọ̀ pé ní àwọn Fúlàní yìí ń lo wọ́n fẹ́ lu àwọn ni gẹ́gẹ́ bí n táwa náà ń ṣe nísìn àwọn gbẹ̀ngbẹ̀bọ̀jẹ́ wà nínú Yorùbá tẹ́ pé ní àwọn náà máa sọ pé ní Yorùbá nation tó sì jẹ́ pé irọ́ ni wọ́n ń pa but at the end of the day nígbà tí àwọn Fúlàní tí wọ́n ti ń plan pẹ̀lú àwọn gbẹ̀ngbẹ̀bọ̀jẹ́ àwọn Haúsá wọ́n wá sọ fún ọba Yunfa tó jẹ́ ọba Sokoto ipe ni àwọn àlejò tẹ́ ẹ gbà wọlé ńjọ́ kìíní àná nǹkan báyìí là ń gbọ́ ó wá lé wọn dànù ó wá dà gẹ́gẹ́ bíi pé ká ẹ léèyàn kúrò ní Lagos State kó wá lọ sí Ẹ̀pẹ́ kètí kúrò ní Lagos State irun tó ṣẹlẹ̀ sí wọn ní Sokoto nìyẹn but at the end of the day nígbà tó di ọwọ́ òru bí àwọn Fúlàní yìí ṣe pa ọba Sokoto nìyẹn tó ń pè ní Yunfa wọ́n pa gbogbo àwọn kíní wọn bó ṣe capture Sokoto nìyẹn wọ́n wá bẹ̀rẹ̀ sí capture gbogbo àwọn state kọ̀ọ̀kan lónìí mo wá sọ fún èyí tó jẹ́ ọmọ ìyá mi mùsùlùmí mo wá sọ fún pé okay nígbà tó yẹ pé ní ọba tó ń pa Muslim ni níbo ló wà nínú àyà Quran pé kẹ́ lọ́ máa pa yẹn kẹ́ pa ẹni tó jẹ́ mùsùlùmí ẹgbẹ́ yín even ẹni tí èsè mùsùlùmí gẹ̀ ní láti àti pa tàbá wá sọ̀rọ̀ lónìí a bá ní ọba Sokoto á ní Fúlàní ọba Kebbi á ní Fúlàní ọba Zamfara á ní Fúlàní ọba Adamawa á ní Fúlàní ọba Gombe á ní Fúlàní ọba Bauchi á ní Fúlàní ọba Jigawa á ní Fúlàní ọba Kano á ní Fúlàní ọba Katsina á ní Fúlàní ọba Zaria ní Kaduna State á ní Fúlàní
ọba aláfíà ní Nasarawa state á ní Fúlàní. Where are the Hausas? Níbo làwọn Hausa wà? Kò sí Hausa ń bì kankan mọ́ náà. Káwá fìyàn sẹ́gbẹ̀ kan, mo á sọ fún tọ̀n tó jẹ́ Mùsùlùmí ọmọ ìyá mi. Ẹ má bínú pé mo tún divert o. Tọ̀. Mo á sọ pé nísìn nígbà tí àwọn people yìí tó ti gba gbogbo power lọ́wọ́ àwọn Hausa, tẹ́ pé àwọn ní gbogbo àwọn lọ́ba. Ẹ máa wà surprise lónìí gbogbo àwọn afọbajẹ gbogbo state mo dárúkọ yẹn pátá Fúlàní gbogbo wọn o. Gbogbo àwọn baálẹ̀ Mengua Dagachi Akimi táwọn ń pè wọ́n nù a ní Akimi àwọn ní afọbajẹ aláwọn Mengua a sì ní Dagachi gbogbo position pátá Fúlàní ni wọ́n. Now àwọn chief imam state kọ̀ọ̀kan nínú gbogbo state mo kà fún yín nísìn gbogbo wọn pátá from A to Z Fúlàní gbogbo wọn. Arákùnrin sọ pé irú kí nìyẹn mo ní sùúrù ṣebí àsìn wọn làwọn ń ṣe. Gọ́vnà Sokoto Fúlàní, gọ́vnà Zamfara Fúlàní, gọ́vnà Kebbi Fúlàní, gọ́vnà Gombe Fúlàní, gọ́vnà Adamawa Fúlàní, gọ́vnà Bauchi Fúlàní, gọ́vnà Katsina Fúlàní, gọ́vnà Kano Fúlàní, gọ́vnà Nasarawa Fúlàní. Ẹ dákun, where are the Hausas? Àfáàní o, ó wá sọ fún mi pé ní ó lélẹ́yìn ìyànjẹ́ ni mo lóò tí rí nǹkan kan. Wóbi tó ti wá kan àwọn ti tiwa tó ti kan àwọn ọmọ ìyá wa. Jẹ́ká bọ́ sí federal level. Túmọ̀ tó ti pawápọ̀ ní tipa ti kúkù. Tàbá sọ pé accountant general á ní Fúlàní. Minister of finance á ní Fúlàní. Ó ní ẹ̀wọ̀ á lọ ẹ jẹ́ ká lọ ẹ jẹ́ kí Yorùbá gbọ́dọ̀ lọ ní o. A need àti educate àwọn èèyàn wa. Káwọn èèyàn ó gbàgbọ́ yé pé ní resources yìí mo ní wọ́n ti ń rí. Ilẹ̀ Yorùbá ni àti South South ó tán kò jù báyẹn lọ. Ilẹ̀ Yorùbá àti South South àwọn gangan ni wọ́n bankroll country yìí. Kì í ṣẹlẹ̀ Igbo. Ilẹ̀ Yorùbá àti South South. That's all. Because 7 major sources of revenue ta ni tó ti ń rí owó. Ẹyọ kan ni wọ́n ti defeat wa. Òun náà ni láti sọ pé ní crude oil. That crude oil 80% of the crude oil àwọn South South ni. Tábà wá fi àwọn ọmọ ìyá wa sí tá a pè ní ìṣẹ́kiri. Àti àmàjákò nínú 80% yẹn. Nínú remaining 20% yẹn, Yorùbá ló ní 12%. 8% yẹn ni Imo àti Abia. Abia ń fún wọn ní 17,000 barrels per day. 11,000 barrels per day. Ó ní àwọn state méjèèjì yẹn ní. The remaining 100,000 ní fúnlẹ̀ Yorùbá. 60,000 from Ondo, 40,000 Badagry, ó tán. Bẹ̀tà bá tún á wò dáadáa pé Ìṣẹ́kiri Ilé-Ifẹ̀ ni wọ́n ti gbéra, wọ́n ti lọ síbẹ̀ ní Delta State. Àwọn gangan ni àwọn nǹkan bí 340,000 barrels of crude oil. Àwọn ni number 1 nísìn ní Delta State, Ìṣẹ́kiri ilẹ̀ Yorùbá ni wọ́n, ọmọ Yorùbá sì ni wọ́n. Nídìí eléyìí, gbogbo orú yẹn ló yẹ ká sọ fún àwọn èèyàn wa. A bá sọ̀rọ̀ nípa federal inland revenue. 80% lẹ́yìn Yorùbá wọ́n ti ń rí owó rẹ̀. Gbogbo àwọn kìíní ẹ̀rọ wà lọ́wọ́ tèmi o, statistics yẹn wà. National Bureau of Statistics. Ẹ bá lọ wo revenue tí state kọ̀ọ̀kan generate, ibẹ̀ lẹ́tì wà rẹ̀ ni pé wàhálà wà o. Àwọn tó ń sọ pé restructuring. Àwọn kan ń waste time ara wọn ni. Buhari sì ti dójú tì wọ́n. Ó ti dójú tì wọ́n nísìn. Restructuring tó ń pariwo ẹ dákun so possible. Ẹ̀yin tẹ́ ẹjọ́ wà tẹ́ wà ní under the same compound lẹ́jọ́ wà. Ẹ̀ ń gbé bẹ́ẹ̀. Èlùbọ́ wà ń bẹ̀, iṣu wà ń bẹ̀, ata wà ń bẹ̀, omi wà ń bẹ̀, iyọ̀ wà ń bẹ̀, àti magi wà ń bẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kó wáyé pé ní nínú àwọn ọ̀ràn oríṣiríṣi tó wà ń bẹ̀, àwọn bíi méjì ló ń contribute. Ẹ wá ń sọ fún àwọn ẹ̀yà yòókù tó contribute anything, ẹni pé kẹ́ sì wà under the same roof, the same building. Ìgbé bẹ̀ kọ́ máa tamper pẹ̀lú nǹkan yín. Is it possible? Kò lè possible. Wọ́n ń tara wọn ni. Tẹ́ bá wo contribution tí kí ló ń pè Katsina State tó ń ṣe sí federal government kò ju 8% lọ. The remaining 92% yẹn allocation ni. Gbogbo kíní ẹ̀ ló wà lọ́wọ́ mi. Gbogbo orú yẹn ló yẹ ká sọ fún àwọn èèyàn wa ká táwọn jí kán gbàgbọ́ yé. Ìyẹn láti máa rí pé ní millions of Yoruba will sign that petition that we are talking about. Tá a bá ṣe grassroots awareness campaign dáadáa. Tá a bá ṣe dáadáa a lè rí millions o. Petition táwa ń fẹ́ àwọn fẹ́ petition tó pé ní millions ti máa sign rẹ̀. Nígbà táwọn bàbá wa tó ń sọ̀rọ̀ níbi meeting kan tá a ṣe níjọ́ ní àwọn Professor Banji Akintoye. Wọ́n wá ń sọ fún wa pé kí ni petition NINAS yẹn pé tó máa kọ́kọ́ gbé fún federal government tí federal government bá dá wọn lóhùn. Wọ́n máa wá table rẹ̀ fún state tí state ò bá dá wọn lóhùn.
ibẹ̀ náà máa lọ sí United Nations fine is good wọ́n ní àwọn máa make sure pé ní millions of Yorubas wọ́n sign petition yìí ọ̀nà tá a fi lè sign petition náà ní ká lọ ṣe grassroots awareness campaign inú mi sì dùn bàbá wa àròpọ̀ wà ń bẹ̀ yẹn kí ni app kan bẹ tó ti develop tipẹ́tipẹ́ ó wà lára àwọn tá a fẹ́ lò fún kinní yìí because ó lójú ibi tẹ́ ẹ lè lọ láwọn villages yẹn tó pé ní kinní yẹn máa ṣiṣẹ́ torí network bẹ́ẹ̀ gbogbo preparation yẹn àwa ti ṣe kàlẹ́ ó wà ńlẹ̀ tá bá fẹ́ petition yìí òun náà ni pé ká mójútó ọ̀rọ̀ awareness yìí dáadáa ká educate àwọn èèyàn wa tá bá educate àwọn èèyàn ká sọ fún wọn pé ní ebi ò lè pa Yorùbá o irú àwọn tó ń sọ pé ní Haúsá ló ní tomato Haúsá ló ní àlùbọ́sà Haúsá ló lata kò yé ni ó ní máa bi léèrè pé okay nígbà tó ní Haúsá ló ní tomato ló ní àlùbọ́sà no problem táwùsá bá kó tomato rẹ̀ wá pẹ̀lú trailer tó kó wá sílẹ̀ Yorùbá ta ló ní nǹkan ẹ̀ ó lóun ló ní mo ní owó tó bá pa ta ló lówó ẹ̀ ó lóun ló lówó ẹ̀ mo ní fine owó wo ni wọ́n fi san fún àwọn civil servant at federal level at state Yorùbá ni ó ní mo ní so ọ̀nà olófin sọ pé ebi máa pa Yorùbá a need àti educate àwọn èèyàn wa o kéèyàn jẹ́ ọ̀rọ̀ máa sọ o nígbà tí yẹn ń béèrè pé ní tí Pastor Túndé Bákàrè ń béèrè pé ní níbo lẹ fẹ́ káwọn Ìgbò kó àwọn léyìí ó yẹ ká jẹ́ káwọn yí àwọn èèyàn wa pé ní ntí NINAS ń jà fún yìí ọ̀rọ̀ force majeure yìí kí wọ́n fẹ́ fi dá wàhálà lé o rárá o 1999 constitution tá a pè ní fraud because irọ́ ló wà ń bẹ̀ bámú ẹ bá wo exclusive leave concurrent àti residual wọ́n ti make sure pé gbogbo ohun tó jẹ́ nǹkan bí agbára 68 ni tó ti fi sínú constitution wọ́n wá sọ yìí pé ní residual state ó lè legislate níbi nǹkan báyìí wọ́n ní concurrent state àti federal government wọ́n lè legislate nǹkan báyìí wọ́n ní bẹ̀ tí àríyànjiyàn bá ti wáyé láàrin àwọn méjèèjì state need àti surrender bẹ̀tà bá ń sọ̀rọ̀ nípa solid mineral resources federal government police federal government army federal government everything federal government gbogbo àwọn kíní níbo ló wà north ló wà nígbà tá a sọ pé ní Yorùbá ló ní university ju private universities ta ní Nàìjíríà 79 79 according to National University Commission 2020 accreditation tó ń ṣe 70 out of 79 private universities Yorùbá ló ní private university Yorùbá ló ní the remaining yòókù ló wọn náà fún àwọn ní north àwọn ní private university ẹ̀rọ mẹ́ta péré ni wọ́n ní àwọn Ìgbò ní 16 nídìí eléyìí ta ni Minister of Education Fúlàní mi ò sọ pé Hausa o Minister of Education Fúlàní Executive Secretary National University Commission Fúlàní Executive Secretary tó ń control gbogbo polytechnic wata tó ń pè ní NAPTEP Fúlàní Executive Secretary tó ń control gbogbo colleges of education wata ní Fúlàní níbo ni headquarter rẹ̀ wà Kaduna headquarter polytechnic Kaduna headquarter colleges of education Kaduna headquarter university Abuja ṣé Yorùbá wá ṣẹrú ni Comptroller General Custom Fúlàní Comptroller General Immigration Fúlàní Comptroller General Nigerian Correctional Service Fúlàní printing and minting owó wa tó ń tẹ̀ ta ló ń tẹ̀ fún wa Fúlàní Port Authority Fúlàní Minister of Petroleum Baba Buhari Fúlàní ìgbà tí mò ń ṣe lecture lọ́wọ́ ní Ìbẹ̀jú Lẹ́kì lára àwọn tí wọ́n jókòó síbẹ̀ mo rí pé bàbá kan ó fi bínú jáde lọ by the time tí bàbá yẹn ń padà bọ̀ sìgìdì ló lọ gbé wá tó bẹ̀rẹ̀ sí wọn èpè kò yí àwọn èèyàn wa ní tó bá yí àwọn èèyàn wa wọ́n máa support instance o I need àti educate àwọn èèyàn wa even woman tó jẹ́ pé ní àwọn ni wọ́n invite mi wá síbẹ̀ tó pé ní Reverend kìnnìkan mi ò fẹ́ dárúkọ wọn sẹ́ni nígbà tí mo sọ pé bàbá onísìgìdì ẹ̀rákun ẹ jẹ́ ká pa kíní Facebook yìí o online gbogbo yẹn ń wo kíní o àwa sọ pé òkè ẹja já kó mbẹ ibẹ̀ ni woman yẹn gangan bá woman ta sọ pé Reverend ó bá bẹ̀rẹ̀ sí ògùn lọ́kà ayé ògùn kíní kan mo ní wàhálà dé yáyẹ bá bẹ̀rẹ̀ sí sẹ́pẹ̀ kí ló fà á àbúrò wọn ìsákúsà làwọn adaran yìí sáwọn ẹ wá wo àwọn adaran bọ́n sí ń pa àwọn èèyàn wa ẹ jẹ́ mọ̀ pé ní gbogbo ọ̀sẹ̀ tẹ̀rí táwọn Fúlàní yẹn ń ṣe àwọn míì nínú àwọn èèyàn wa o yóò tún máa bá yín jiyàn pé ní nígbà wo ló ṣẹlẹ̀ nígbà irọ́ ni fake ni owó ti Dr. Aborede ẹnìkan bá mi jiyàn pé ní ó ní Fúlàní Sẹ́ríkì ipò ọmọ Sẹ́ríkì sọ fún òun gangan ipe ní kèé ṣe Fúlàní ló pa mo ní òkè
èyí tó wá ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mo á mú fídíò rẹ̀ mo á fi hàn mo ní wo àwọn ọmọ ìyá rẹ̀ tán pa are you happy now? Ṣé religion ti tiẹ̀ ló dí ojú rẹ̀ pé ní kó má jẹ́ kó rí ìró pé kó máa pa àwọn èèyàn wa nípakúpa ẹ̀sìn ó ló sọ bẹ́ẹ̀ àwọn people yìí sì ń plan ó gbórùn tó yẹ ká sọ fáwọn èèyàn wa ni nígbà tí èèyàn tó ti ń kọ́ refinery sí Daura tó ti ń lé pipeline láti Kano Kaduna ó lọ sí Kano Katsina ó lọ sí Maradi yẹn Niger ni ẹni tó bá mọ ìtàn Niger sí Katsina ó máa mọ̀ pé ní Buhari mọ̀ tí ń ṣe ọpọlọ rẹ̀ pé kí ló fà á Buhari ọmọ Niger ni bàbá tó bí Niger ló ti wá ìyá rẹ̀ ní ọmọ Kanuri tá ń pè ní Borno then ṣẹwárí Maradi yẹn pẹ̀lú Katsina ìlú kan ní tẹ́lẹ̀ baálẹ̀ ni wọ́n ń jẹ ní Maradi nígbà táwọn French colony àti British colony tó ń jà sílẹ̀ ó ní wọ́n wá demarcate ẹ̀ ìyẹn wá lọ fọ́ọ̀lù sí Niger tó máa fẹ́ jẹ ọba ní Maradi nísìn wọ́n gbọ́dọ̀ wá sí Katsina even ó ní palace kékeré kan tí ọba Maradi ní Katsina ọmọ ìyá kan náà ni wọ́n tẹ́ bá lò 20 ọdún ní Kano tẹ́ lò 60 years ní Kano àbí 70 years gbogbo ọdún tẹ́ bá wù kẹ́ lò ní Kano Katsina Jigawa Sokoto Zamfara ẹ bá àpẹjù báyẹn lọ wọn ò consider yẹn ọmọ Katsina àbí sorry ọmọ Mali Senegal Gambia Mauritania tó bá wọ Kano lónìí àbọ̀wọ̀ kan nínú ìlú àwọn Haúsá wọ́n ti consider rẹ̀ as ọmọ ìyá wọn as long as ó bá ti jẹ́ Fúlàní nídìí eléyìí awareness yẹn gangan oníkẹjá ká kọjú mọ́ dáadáa ká sí awareness gbogbo àwọn factor lè fi convince àwọn èèyàn wa ó wà ńlẹ̀ lápèjúwe ní ṣẹjẹ fún ní example kankan tó round up ó ní pé ní 2019 tẹ́ bá lọ check National Bureau of Statistics IGR state kọ̀ọ̀kan èèlò ni wọ́n rí nílẹ̀ Yorùbá iye tó ń pa nílẹ̀ Yorùbá 552 billion naira 552 billion ó ní wọ́n rí ní 6 states mi ò dákọ̀ Kwara o mi ò tún fi Kogi state sí because ní Kwara state a ní local government 12 local government la níbẹ̀ èèlò ni wọ́n rí nílẹ̀ Yorùbá ní state ilẹ̀ Yorùbá yẹn 552 billion naira ni èèlò ni wọ́n rí nílẹ̀ Igbo 95 billion naira 95 billion naira nílẹ̀ Igbo ní owó IGR internally generated revenue even wọ́n tẹ̀ tún try ní 2019 ni hello ti 2016 17 18 ó lọlẹ̀ gidi gbà ni nígbà tí ilẹ̀ Igbo 5 states Abia Anambra Ebonyi Enugu and Imo 95 billion naira 2019 National Bureau of Statistics report Emma Bambe 95 billion Ogun State gan lásán 70.9 billion naira ní Ogun State generate 70.9 billion naira bẹ́ẹ̀ ni l'Ogun State Lagos State 393 billion naira Lagos State alone mo wá total gbogbo owó tó jáde ní South West ní 6 states yẹn ló fi fún wa ní 552 nítorí mo wá ṣe ni pé mo ní òkè ẹ̀jẹ̀ ẹ̀já wòye tí North West rí 148 billion èlò ní North Central 104 billion èlò ní North East 46 billion mo wá total rẹ̀ ó wá fún wa ní 393 state mélòó 24 states that is 148 billion Kano Kaduna Katsina Sokoto Jigawa Kebbi and Zamfara North Central Nasarawa Plateau Benue Niger Kogi Kwara 104 billion yẹn o South East 95 billion Abia Anambra Ebonyi Enugu Imo then North East Bauchi Gombe Adamawa Maiduguri Yobe and Taraba mo total gbogbo ẹ̀ ó jẹ́ 393 billion a sì rí state mẹ́fà péré ní South West 552 billion naira ẹ wá obi táwọn people ti finish wa irú àwọn lecture báyìí tí mo bá ń ṣe ó mo máa ń wo ojú àwọn èèyàn ó máa ń ká wọn la ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ o ẹ̀wọ̀n tí wọ́n ń lò tó wọ́n fẹ́ ṣe àwo wọ́n máa wo population ó di méní wọ́n máa wo landmass ó di méjì wọ́n máa wá wo total number of local government tá bá ń sọ̀rọ̀ nípa population ó dá mi lójú pé ní gbogbo àwọn tó ń wo program wa ń bì láì tí ì rí anybody yín láì mọ tí ń ṣẹlẹ̀ mi ò rò pé ẹni tó bímọ 34 wà ń bẹ̀ yẹn o mi ò àwọn ọmọ bíi àbàbà rò pé bímọ 34 kò sí àwọn ẹ̀ lè rí Yorùbá ẹ tó rí Yorùbá tó bímọ 34 àyàfi tó bá jẹ́ pé bí ọba àlú àbí nǹkan kan kò rampant bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn nílẹ̀ Haúsá ẹ máa rí 28 32 48 even Adoba Aero 62 children lọ́mọ rẹ̀ 62 báwọn ṣe ń bímọ bí ẹyẹ nìyẹn so nípa population yẹn wọ́n ti defeat wa ó di méní ara àwọn ya 6 tó ń lò tó máa fẹ́ ṣe àrẹ allocation yẹn o ẹlẹ́ẹ̀kejì wọ́n sọ̀rọ̀ nípa landmass wọ́n nílẹ̀ jù wá lọ
wọ́n ní ilẹ̀ jù wá lọ because ẹ máa rí state míì nílẹ̀ Haúsá ẹ máa ó lè ní irú state tí ń jẹ́ Kebbi state 50,000 square kilometre ní Kebbi lásán. The entire southeast gbogbo ilẹ̀ Igbo pátápátá gbogbo total landmass ilẹ̀ Igbo 29,000 square kilometre ní kò tiẹ̀ tó Kwara state ní gbogbo ilẹ̀ Igbo. So lẹ́yìn àwọn Haúsá àwọn latúnilẹ̀ jù Ọlọ́run fún wa nílẹ̀ níwọ̀nba nílẹ̀ but àwọn wá ń wo local government wọ́n ti fi local government fi favour wọn. Ẹ wo Lagos state nísìnyí lápèjúwe ní 1967 àní Lagos state ní 3 local government Kano state ní 3 local government 1967 but later on wọn ò yọ state kankan nínú Èkó bẹ́ẹ̀ kò sí wà ló wà ẹ wá mú Kano ẹ pín sí méjì ẹ wá fún Jigawa 27 local government ẹ fún Kano ní 44 local government making 71 local government Lagos state ní 20 ẹ wá dúró ó tó máa lọ sí 71 local government irú kí lẹ fẹ́ fi change kìíní àwọn wàá sọ fún yín pé ní ṣẹ́bẹ̀ láwọn èèyàn yín ní national assembly ẹ lọ sọ fún ọ̀nà kọ́ lọ sọ pé àwọn fẹ́ additional local government ẹ bá lẹ́yìn fẹ́ additional local government ń bọ̀dẹ̀ 2/3 àwọn náà máa sọ pé àwọn fẹ́ so àwọn èèyàn jẹ́ yìí lánìyà tí máa sọ fún àwọn èèyàn wa Katsina nísìn Katsina generate 8.4 billion naira ní 2019 ó ní how many local government 34 ẹ wá wo Kwara state tó ní 16 local government òun generate 30.6 billion naira 30.6 billion naira inti Kwara state generate nu kí wọ́n láǹfààní tó 34 local government ẹ fún wọn agbárí náà ni wọ́n sọ fún yín pé ẹ ní local government púpọ̀ pọ̀ wọ́n jù yín lọ pẹ̀lú population wọ́n jù yín lọ pẹ̀lú landmass ṣé bá sì máa bá lọ ní ẹ wá wo Ogun state tó pa 70.9 billion naira ní IGR 20 local government ló sì ní ó sì ní 70.9 billion naira wọ́n generate ẹ jẹ́ kí n wá fún ilé example àwọn bọ́nsẹ̀ ń ṣe àwọ̀ yẹn ní 2019 according to National Bureau of Statistics report Katsina gba 63 billion lọ́wọ́ federal government èló ni wọ́n fún Ogun state tó pa 70 nílùú ẹ̀ 38 billion naira sẹ́rí yàtọ̀ báwọn sẹ́rí yàn jẹ́ 38 billion tẹ́bá fẹ́ ági wọ́n ní mélòó ni landmass kí ni wọ́n ń pè Ogun state kí ni population Ogun state local government mélòó l'Ogun state ní Ogun state ní local government 20 Katsina ní 34 local government báwo ṣé bá sì máa bá lọ ní gbogbo orú ìyànjẹ yẹn bá wo state tiwọn Kebbi 7 billion Gombe 6 billion Borno 8 billion Bauchi 11 billion ẹ wò bẹ̀tọ̀dọ̀ tiwa ẹ mọ̀ rí 300 and something billion ẹ mọ̀ rí 70 billion ẹ mọ̀ rí 30 billion ó tó gẹ́ o gbogbo àwọn àlàyé yìí ló yẹ ká ṣe fún àwọn èèyàn wa ìpènitọ̀ petition tán gbé jáde nísìnyí o ẹ sign petition yìí o ṣùgbọ́n a need àti wá educate wọn dáadáa ọjọ́ wà ńlẹ̀ ọjọ́ wà ńlẹ̀ ẹnu fear kan tí mo kàn ní pẹ̀lú ti àwọn other ethnic group ni pé bírú àwọn south nísìn àti àwọn Igbo yẹn àwọn èèyàn kò tí ì sí awareness ní middle belt lórí ọ̀rọ̀ NINAS petition o kò tí ì sí o kò tí ì sí awareness nínú lọ́dọ̀ àwọn south nípa NINAS petition kò tí ì sí awareness kò tí ì sí awareness lọ títí ní south east dáadáa awareness ti ń wà díẹ̀ nílẹ̀ Yorùbá nídìí eléyìí ọ̀rọ̀ awareness yẹn lèmi fẹ́ kí àwọn ọmọ mi wà tán wá sórí ètò yìí mo fẹ́ kí kẹ́ fojú wò dáadáa kí kíní ìfilẹ̀ fly kójú tí wọ́n kọ́ rí pé ní millions of Yorubas are signing this petition àti àwọn south àti south east àti middle belt ẹ ṣeun. ẹ ṣe gan ni wow ọ̀rọ̀ ẹ ṣe gan ẹ ṣe gan thank you very much ẹ ṣe gbogbo lé ń gbọ́ mi gbogbo lé ń gbọ́ mi ẹ jọ. Thank you for the enlightenment. akínyín ẹ kú ohun ní àti àtàárọ̀ ẹ gbà pé dojú tì wá kódà ṣe ni ẹ máa ń lòdù ẹ wá. Very powerful. Very powerful. tọ́ bàbá mi àròpọ̀ rí ṣe wà ń bẹ̀ wọn. ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n sáré demonstrate bá a ṣe máa pélé rẹ kìíní yẹn lórí ẹ̀ náà kìíní kìí sí àscreen. ẹ jọ̀ọ́ ẹ sọ fún àwọn tó ń pariwo ń bẹ̀ yẹn kan dákẹ́. ẹ ní another láti wá ṣé ẹ ní another one lọ́wọ́ tó ní https. òun náà ni tẹ́ bá ti rí padlock yìí òun náà ni tẹ́ bá ti rí padlock yìí padlock ti show pé https ni. Okay. Yes.
So ẹ jọ̀ọ́ jẹ́ kí gbogbo lè fi ojú sí bá ṣe máa ṣe rí tá bá lọ sí tá bá fẹ́ sign petition yìí. It's a petition, it's not a referendum. Bọ́n ṣe ṣàlàyé petition ni. Tá bá lọ sí https tá bá type sórí browser wa https ninasffn.org ó máa gbé wa lọ sí website wọn. Website NINAS wà genuine. So tá bá lọ sórí website yẹn ẹni tí ó bá lè lọ síbẹ̀ directly tá bá type ninasffn.org ó máa lọ síbẹ̀ náà the same thing náà ni. Tá bá ti dé site yẹn ẹ máa rí ibi kan tó ń sọ pé demand referendum. A máa rí lókè lọ́wọ́ ọ̀tún báyìí. Tá bá ti click ẹ̀ ó máa gbé wa wá sí site ibi tí mo wà yìí. Ibi tí ó concern wa nìyẹn tá ti fẹ́ sign petition yìí. Ẹ bá gbé sójú screen kárí sá. Mo ti gbé sójú screen ṣé ń rí screen ni. Ó ti wà lójú screen. So ibi demand referendum yìí. Demand referendum. Tẹ́ bá ti click ẹ̀ èmi ti click ẹ̀ already page yẹn ni mo wà ń sìn tẹ́ bá wò ẹ máa rí demand referendum. Ẹ dẹ̀ máa rórúkọ ẹgbẹ́ yẹn tí wọ́n pè ní Nigerian Indigenous Nationalities Alliance for Self-Determination. So bá ṣe máa fíìlì kíní yẹn ó ní pé ẹ máa rí tọ̀ntàn kọ́dé ẹ̀ tán ní I been at least 18 years old. Ẹni tó máa sign ẹ̀ láti jẹ́ ẹni tó kéré jù 18 years of age. So ìyẹn la máa wá lọ sísàlẹ̀ a máa rí sàlẹ̀ ń bì wọ́n sọ pé register your support ibẹ̀ gan la ń lọ. A fi orúkọ wa sí first name wa a fi sí last name a fi sí ibi tí ẹnì kankan gbé náà pé location country of residence Canada lèmi wà mo fi Canada sí then a fi email wa sí ó béèrè email ó ṣe pàtàkì ká fi email sí. Somebody said it's not compulsory, sir. No, email wà ń bẹ wọ́n sọ pé email wà ń bẹ. I know. I saw it there. I need the confirmation. So email is pàtàkì ń bẹ. So email yìí sí. Àwọn tó wà ní Nàìjíríà ni o, kì í ṣe gbogbo wọn ló ní email o. Àwọn tí ò bá ní nǹkan sọ pé wọn ò níbẹ̀ torí àbájẹ́sàlẹ̀ ẹ máa rí nǹkan tó ń kọ sísàlẹ̀ ẹ̀ ń sìn. A máa rí nǹkan tó ń kọ sísàlẹ̀. So a fi phone number wa sí ẹ jẹ́ kí n fi phone number tèmi síbí so that carry demonstration yẹn bó ṣe rí. So tá bá ti fi phone number yẹn sí ó ti ṣe nìyẹn then a wá mú ìlú tá ti jáde wá tó bá jẹ́ tó wà Nàìjíríà ni a mú ìlú tó ti jáde a kọ ìlú yẹn síbẹ̀ a lè kọ gan Yorùbá ọmọ Ògùn ọmọ Oǹdó lèmi mo lè kọ Oǹdó síbẹ̀ mo lè kọ Ọ̀sẹ̀ ọmọ Ọ̀sẹ̀ local government ní mi so máa kọ Ọ̀sẹ̀ síbí so má dẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn alliance block ibi yóò ṣe pàtàkì. Àwọn tó wà very important lọ fi rẹ́ẹ̀dì sí email yẹn bí mo bá ṣe sọ gbogbo ẹ̀kọ́ ló ní email àwọn ibi tó bá ti fi rẹ́ẹ̀dì pàtàkì ni ibi tó bá ti fi rẹ́ẹ̀dì sí so tí o bá fi email sí kò ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ẹni ò ní lè confirm nísàlẹ̀ so now tí èèyàn bá wá lọ sí alliance block ẹ jẹ́ ká wo bí n sìn ẹni tó bá jẹ́ Yorùbá ṣe ráwọn options tó wà ń bẹ̀ Yorùbá wà ń bẹ̀ èmi tí mo jẹ́ Yorùbá ń sìn máa click lórí Yorùbá ẹni tó bá jẹ́ middle belt ló ti wá á click middle belt ẹni tó bá jẹ́ south ní á click south side ẹni tó bá dẹ̀ jẹ́ south east á click ẹ̀ nǹkan tó ń lo ibi fún ni pé ọjọ́ tó bá yá ìyẹn ni wọ́n fi wá yọ wọ́n lè fẹ́ wò pé ok àwọn wo ló ti Yorùbá wá ló ti Yorùbá land wá nínú àwọn tó sáyìn kìíní àwọn ló ti middle belt wá ibi iná máa fi ṣe tó máa fi yọ wọn láyé ọ̀tọ̀ọ̀tọ̀ so ibi ṣe pàtàkì èmi tí mo jẹ́ Yorùbá ń sìn mo ti fi Yorùbá sí tí n bá ní comment pé I'm keen to have my Yorùbá land mo lè fi sí any comment tó bá wùyàn èèyàn lè fi sí so ká ní mo fi orú èyí sínsìn tí mo dẹ̀ wá submit so ẹ̀rí bí n sìn èèyàn láti click ibi téèyàn bá click button yìí kò ní lọ ẹ̀ láti accept terms and conditions I submit ṣẹ́rí tá bá submit yẹn ó máa lọ email téèyàn provide yẹn ó máa lọ síbẹ̀ so téèyàn bá ti click submit yẹn
ó máa fún yàn ní acknowledgement pé wọ́n rí nǹkan tí èèyàn send síbẹ̀. Èèyàn á rí kíní ẹ̀ tí wọ́n bá wá lọ sínú email ẹ̀ ó lè wo nǹkan tó wà ó click lórí bẹ̀. So bí n pé mi ti click submit nsìn òun ló fi gbé yìí jáde fún mi. Ó gbé yìí jáde ó dẹ̀ ní your petition tẹ́ bá wo nǹkan tó sọ bí ó ní your petition has been submitted. A message has also been sent to your inbox for authentication. Thank you. Okay. So ẹni tó bá fi email ẹ̀ sí tí ò bá rí email yẹn kó lọ wo junk box ẹ̀ kó lọ wo spam box. Ó ṣeé ṣe kí email yẹn kó ti lọ automatically ìgbà tí kíní yẹn send ẹ̀ kó ti lọ sí junk mail. So ẹni yẹn láti lọ wo junk mail ẹ̀ kó wò. So tí n bá lọ sí email mi ṣé ó níbi kan tí máa click ńbẹ̀ tí wọ́n á fi verify pé èmi ń lo ní email yẹn nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So okay nsìn mo ti click okay èmi ti sign mo ti sign petition yẹn nìyẹn nsìn báyìí. So téèyàn bá wá lọ sí ìsàlẹ̀ pátápátá a máa rí some other things níbẹ̀. Ìyẹn ni wọ́n fẹ́ kí n demonstrate nírọ̀lẹ́. Ẹ wo orúkọ mi immediately lórúkọ mi ti jáde níbí. Immediately lórúkọ mi ti jáde níbí. Ẹ wo comment mo dẹ̀ fi sí I'm keen to have my Yoruba land. Ó ti gbé orúkọ mi jáde ó dẹ̀ ti fún mi ní kíní. So ẹni tó bá ti feel automatically immediately la máa rí gbogbo kíní. Join the meeting. So bó ṣe rí nìyẹn yẹn ni àlàyé tán fẹ́ kí n ṣe fún ilé. So màá stop sharing of my screen. Tó bá dẹ̀ jẹ́ pé ẹni tó bá ní question ó lè béèrè lọ́wọ́ àwọn ìyá wa nígbà tá a bá débẹ̀ láìpẹ́. Ẹ ṣé gan ni. So ẹ ṣé gan ni ẹ kú ohun ní àti àtàárọ̀. Bàbá àròpọ̀re ṣé ẹ wà ń bẹ̀ yẹn? Mo wà ń bí bàbá mi. Ẹ kú iṣẹ́. Ẹ kú iṣẹ́ látàárọ̀. Ẹ jẹ́ kí n dá agbede ohùn sí akọ́dọ̀ yín níbẹ̀ yẹn. Ẹ ṣeun bàbá wa ojú òní ní yín tì láṣẹ Olódùmarè. Mi a máa sọ nígbà gbogbo yìí pé gbogbo àwa tí a fi àkókò wa àti ohun tá a níta fi sílẹ̀ tá a fi ń ṣe iṣẹ́ yìí ìbànújẹ́ ayé ò ní kángun sí òde ẹnìkankan wa láṣẹ Ọlọ́run. Ibi tí a bá dé bá ìpele ìkarùn-ún la wà a ò ní pẹ́ ṣetán ṣùgbọ́n mo tún béèrè lọ́wọ́ gbogbo àwọn èèyàn wa ǹjẹ́ o pín fúrógàmù báyìí jẹ́ ṣíà ẹ̀ torí pé ara ẹ̀ lára ẹ̀ ṣòkòtò àwọn ará bí nígbà téèyàn bá wà ní irú program báyìí tó ń dá gbádùn ẹ̀ tó ń dá gbádùn ẹ̀ bí bàbá àlè ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn ló ń dá gbádùn ẹ̀ tó ń ṣe hà èèmọ̀ rẹ o kí la ti ṣe léyìí sí ó dẹ̀ dá gbọ́ ó dẹ̀ dé mọ́lẹ̀ Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ jì ẹ́ Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ jì ẹ́ ẹ̀yin tẹ́ ẹ mọ fídíò kọ́ọ̀tì irú eléyìí báyìí ẹ̀ ní kọ́ọ̀tì ẹ̀ ṣùgbọ́n ibi tá bá ti ń búra wọn ẹ̀ kọ́ọ̀tì ẹ̀ jáde kọ́ọ̀tì ibi lẹ́kṣọ̀ yẹn kó bá wa pín bó o dẹ̀ ṣe ń kọ́ọ̀tì ẹ̀ ayé ò ní kọ́ọ̀tì ọ̀nà fún ẹ ayé ò ní pò mọ́ ẹ lẹ́nu láṣẹ Ọlọ́run mo bẹ̀ yín ni o mi ò ṣakọ mo bẹ̀ yín ni ó fi ọjọ́ tá a dẹ̀jẹ̀ léyìn lórí mo fi bẹ̀ yín ẹ bá wa pín ẹ ṣe ìpele tá a wà ní question and answer àwọn èèyàn wa tí wọ́n máa bá wa pé àwọn tí ìbéèrè bá kàn ẹ jọ̀ọ́ ṣé ẹ ti rẹ́dì ṣé ẹ ti rẹ́dì ẹ ṣe bàbá mi comrade Isaiah Tẹ́jú comrade Akíngbadé àti bàbá mi comrade Emmanuel ẹ̀yin lọ ní abala tí a wọ̀ yìí o ojú òní tì yín ó yá ẹgbẹ́ra ńlẹ̀ ẹ ṣeun. Ẹ ṣé gan ni o mo kí ilé lẹ́ẹ̀kan sí mo kí gbogbo yín o pé a pè yín ẹ dìde ẹ jẹ́ wa Ọlọ́run tó mú yín wá síbí á gba ilẹ̀ Yorùbá wa fún wa lágbára ara àwọn ìbéèrè àwọn ìyá wa tó wá síbí ìyá wa Ṣadé Olúkọ̀yà Ọ̀túnba Ṣadé Olúkọ̀yà ẹ ṣé gan ni ẹ kú iṣẹ́ takuntakun àti bàbá wa Aliyu ẹ ṣé gan ni gbogbo ìgbà la máa ń gbúrò yín gbogbo ìgbà la dẹ̀ máa ń rí ọwọ́ yín inú wa sì dùn. Ìbéèrè àkọ́kọ́ tí ó wà ní àwọn ìbéèrè kan wà tí wọ́n ti fi ṣọwọ́ ránṣẹ́ sí mi tí mo fẹ́ kà mo kàn fẹ́ béèrè ní ọwọ́ àwọn bàbá àti ìyá wa tó wà níbí. Fún bàbá wa Aliu ẹ ti ṣàlàyé nípa oríṣiríṣi ǹjẹ́ tá bá fẹ́ wò tí tá bá béèrè lọ́wọ́ yín sí pé level of awareness ẹjẹ bá wa mí ìtẹ́ni tí ò bá sọ̀rọ̀ ẹjẹ level of awareness wa ní ilé ní September last year àti bó ṣe rí nísìnyí ní June ending 2021
kí ni tẹ́ bá fẹ́ rate on a scale of 1 to 10, 10 being the highest, kí lẹ rò pé ó jẹ́ ń sìn? Bàbá wa àti. Okay. Ẹ pẹ̀lẹ́ bàbá wa. Ẹ ṣeun. Ìbéèrè tẹ́ béèrè nísìnyí tó máa ní kí n rate level of awareness. Awareness yẹn oríṣi méjì ni. Awareness pé ní Yorùbá mọ̀ fẹ́ lọ ọ̀kan nìyẹn. Awareness kejì ó ní pé ní wọ́n ti gbàgbọ́ yé. Ọ̀tọ̀ ní ká sọ pé wọ́n fẹ́ lọ wọ́n gbọ́ pa fẹ́ lọ. Ọ̀tọ̀ ní kí o gbàgbọ́ yé. Tẹ́ bá sọ fún mi pé ní okay, tẹ́ bá béèrè pé ní lórí pé okay o ṣé awareness pé wọ́n là fẹ́ lọ at least ó ti kọjá ntàrú because ó fast dáadáa. Torí gbogbo most especially pẹ̀lú rally tó ń ṣe káàkiri yẹn ó jẹ́ pọ̀pọ̀lọpọ̀ tí mọ̀ pé yes Yorùbá fẹ́ lọ. Àmọ́ tẹ́ bá base lórí pé awareness lórí pé ṣé àwọn èèyàn wá gbàgbọ́ yé pé okay o tá a bá lọ tá a máa benefit ṣé wọ́n ń support ní tá à ń fẹ́ no nínú 1 to 10 yẹn mo kàn lè sọ pé ní 3/10 for now. Iṣẹ́ tí wà tá need àti ṣe dáadáa iṣẹ́ tí wà at least ó better ju ti tẹ́lẹ̀ lọ tá bá fẹ́ wà objective ni o. Tó àmọ́ tó pé ní ká sọ pé àwọn èèyàn fẹ́ ọ̀pọ̀lọpọ̀ tí mọ̀ pé Yorùbá fẹ́ lọ wọ́n ti ń gbọ́ òkìkí kan a lè rate yẹn high ká tó sọ pé bí nǹkan bí 6 àmọ́ pé ní títà gbọ́yé pé wọ́n gbàgbọ́ yé àwọn tó ń gbàgbọ́ yé wọn ò ju nǹkan bí 3/10 lọ. Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun. I agree with you, sir. 3/10 ẹ ṣe gan ni. Nígbìsí tí ó jẹ́ bí 3/10 yìí kí lẹ rò pé ara ìbéèrè tó jáde ní ti àkọ́kọ́ yẹn nìyẹn. Kí ni ẹ rò pé a lè ṣe sí tó lè jẹ́ ká gba 10/10? Ó ní pé mo ti dá structure tó wà nílẹ̀ tá a lè lò structure táwọn olóṣèlú ń lò nìyẹn. Nígbà táwọn olóṣèlú fẹ́ ṣe kíní jò ní registration of membership registration fáwọn kíní ẹgbẹ́ wọn structure ni wọ́n lò from local government to ward from ward to street structure yẹn wà nílẹ̀ lọ́dọ̀ títí wa. Oríṣiríṣi àwọn ẹgbẹ́ ló wà nínú nísìnyí ẹ woru Àgbẹ̀kọ̀yà agent yẹn ṣàpèjúwe àwọn Àgbẹ̀kọ̀yà wà wọ́n lẹ́gbẹ́ irú Àgbẹ̀kọ̀yà yẹn ní wá lọ ṣe lecture fún wọn kẹ́ ṣe lecture fún àwọn Àgbẹ̀kọ̀yà kàn gbàgbọ́ yé dáadáa kẹ́ bá wọn sọ̀rọ̀ kàn understand ní tó ń pè ní pé ká dá dúró ipe kí Yorùbá dá dúró advantage tó wà ń bẹ tá bá fi lè dá dúró ní sọ English mọ́ Yorùbá la máa sọ geography chemistry biology àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹ̀ ń sọ fún wọn pé ní ẹ wo adúrú àwọn tó máa ríṣẹ́ ní Àgbẹ̀kọ̀yà Army Navy Air Force EFCC ICPC NDLEA torí rẹ̀ máa gbóná pé opportunity lélẹ́yìí tẹ́ bá explain fún àwọn èèyàn oríṣiríṣi ẹgbẹ́ ló wà bricklayer sí wà ẹgbẹ́ hairdresser wà gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan even lẹ́tà ti wà lọ́dọ̀ tiwa tá a ti nílẹ̀ gbogbo lẹ́tà yẹn láti kọ kalẹ̀ ṣùgbọ́n a nídìí àwọn èèyàn tá a ń pè ní volunteers tá a nídìí yẹn gbàtà total wọn jò ní 8,000 plus làwọn tá a need approximately 8,500 táwọn fi lè rí àwọn volunteers táwa ní nísìnyí ojú nǹkan bí 2,700 volunteers lọ tá bá ní àwọn èèyàn ńlẹ̀ tó ń fi lè bá wa ṣiṣẹ́ yìí kò nídìí pẹ́ká fún wọn lówó kan ńláńlá lọ títí tá educate wọn tó yé wọn ń táwa ń sọ káwọn náà máa sọ ń tọ́ máa dispute káàkiri gbogbo àwọn oríṣiríṣi àwọn Islamic organization religious bodies ní gbogbo wọn máa visit wọn máa bá wọn sọ̀rọ̀ ẹgbẹ́ kọ̀ọ̀kan lóríṣiríṣi àwọn ẹgbẹ́ àtẹni tí ó gbà àtẹni tí ò ní listen sí wa àlẹ́ expect 100% lọ́wọ́ àwọn èèyàn wa because àwọn jẹgúdújẹrá wọn ò ní listen sí wa ṣùgbọ́n àwọn mọ̀ pé ní àwa la ní at least ó kéré jù a lè rí 90% even more than that tó bá dé stage referendum but ẹ jẹ́ ká follow structure yìí tá bá fi lè lo structure tá láwọn oríṣiríṣi àwọn committee ìpòkè ẹ̀yin ẹ lọ bá àwọn bricklayers ẹ̀yin ẹ lọ bá àwọn painters ẹ̀yin ẹ lọ bá àwọn hairdresser gbogbo ẹgbẹ́ pọ̀ lóríṣiríṣi kíní yìí within 2 months a lè ṣe tó máa kárí gbogbo ilẹ̀ Yorùbá n tó easy ni ṣùgbọ́n kìí ṣe tí YNN kan lè dá ṣe kìí ṣe tí organisation kan àbí méjì lè dá ṣe àfọwọ́sowọ́pọ̀ la nídìí mo ń sọ fún ilé ẹ̀kan pé ní bàbá Àròpọ̀re wọ́n ti build app kan kalẹ̀ tá a fẹ́ fi ṣiṣẹ́ yìí ṣùgbọ́n awareness ètí tó a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní àmọ́ pẹ̀lú NINAS tán gbéjà kíní NINAS tán gbéjáde yìí inú wa dùn torí tó wà nínú mind tiwa ni pé ní petition táwa kọ nígbé jáde ó dìgbà tá a bá test ground tá a ti rí pé tá a ti opinion poll
opinion polls yẹn ta rí pé majority wọ́n ti understand ní tá à ń sọ làwọn roll out petition àmọ́ ńgbà tí NINAS ti gbé nǹkan kan jáde tó sì jẹ́ pé ní ibi tá à ń lọ làwọn náà ń lọ fine a lè ṣe papọ̀ náà ọjọ́ sì wà ńlẹ̀ a lè ṣiṣẹ́ papọ̀ so that every nook and cranny of Yoruba land a lè gbé ìyìn rere yìí lọ síbẹ̀. ẹ ṣé gan ni bàbá wa Aliu. Thank you very much Dr. Aliu. ẹ ṣé gan ni ẹ jọ fún ìyá wa Ọ̀túnba Ṣadé Olúkọ̀yà ẹ jọ a ní àwọn ìbéèrè kan tí wọ́n ti fi ṣọwọ́ ránṣẹ́ síbí ó ní mo ní kí n béèrè lọ́wọ́ yín sí ìkíní wọ́n sọ pé nípa ètò tí NINAS ń ṣe yìí tí ẹ ń pè àwọn èèyàn pé kí a sign petition for referendum wọ́n ní kí ni ohun gangan tí ẹ ń retí ń bẹ̀ ìyẹn ni wọ́n pè ní expectation wọ́n ní kí ni ohun tí ẹ̀yin ń retí gẹ́gẹ́ bí ẹgbẹ́ kan kí ni nǹkan tẹ́ ń retí nínú pípè tẹ́kì wáyé ìyá Ọ̀túnba Fọláṣadé Olúkọ̀yà. ẹ ṣé gan ni sà ṣé pé nǹkan tá à ń retí nínú ọ̀rọ̀ petition tá a gbé jáde yẹn. bẹ́ẹ̀ni mà. ṣàgbọ́n mo sọ fún yín pé the petition yẹn ti gbé jáde láti 17th of December 2020. Mọ̀ bí ṣe lè bẹ̀rẹ̀ nítorí mi fẹ́ ṣẹ́ Dr. Aliu mi mọ̀ wọ́n but what he has done is a very good job of analysis, of presentation, is perfect. But it's more like a political machinery or setup, which can be good if government ló fẹ́ ṣe kíní ìfún wa. But it's not government. We can't even trust our government to do it or our politician. Any politician is not to be trusted with this thing. Because Sherry, gbogbo ìta ìsọ̀rọ̀ awareness nǹkan number one, ìta ní problem ta ní táwọn èèyàn òkè mọ́, and it's not really a problem. It's a cultural feature. 3/4 of the people of Yoruba land, in fact of Nigeria, they are not educated. They are not educated book-wise. They are educated in the sense of people who are enlightened. One trade, one taja, one listen to television, one listen to radio. Imi gan, teba bricklayer mi sọ̀rọ̀. Understanding of their political situation in Nigeria, malanu leni. Because so these people, they understand this much, but they are not educated, literate. Okay, I think the word I'm looking for is they are not literate. So if one sign petition, most of them don't even have their phone to do it. So I will expect millions. When they show millions about United Nations, ones were suspicious. Because they know our people, half of them don't have phones. They don't have Android phones. Most of them, what you call palasa phone, nothing pay. So petition, except we want to go the extra mile. Manual yes or no, which is open to fraud, because possible politician kan àbí olówó kan tó sì ń wá wọn Nàìjíríà á fún wọn lówó á ní nǹkan báyìí nìkan máa kọ sílẹ̀ ìpáwọn èèyàn sọ, and there's nothing we can do about it. Òun la ṣe prefer bó tiẹ̀ jẹ́ under 1 million ló sign kí gbogbo signatories ẹ̀ ń kọ kó wá genuine. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? So we are not expecting millions. All we want is enough to show United Nations that we want our own nation. And apart from the petition, what is important that we are working on? It's not just that petition. No. What we have to produce that we are working on. That petition is just part of it. It's just to escalate. That petition is just to escalate United Nations. Look, they put it, we want our own nation, but petition before they agree to the there are certain things they have asked us to put in place, that every nation now, Ijo nation, Igbo nation, Yoruba nation, our Idoma, our Jukun, they are putting in place. We are trying to put in place. Dr. Aliu's paper is very good. In fact, if you will grant me the indulgence, I won't mind if you can send me a copy of that paper. It's a very good paper, but we will use it later. If we get to a point that we get a Yoruba nation, we are now setting up a nation. We are setting up a government. It will be ideal.
because our got local governments. We have 150 local governments in the whole of the West. So we are not on the starting point here, but there are certain things we cannot do now. The most important thing is can get our to sign enough for the work on what the United Nations think we must produce before they can regard us that we are a nation. What I expect if I'm expecting millions here, how she saw it's not on the work. It cannot fly because half of our people are not that literate. They cannot use that phone. They cannot do all these things except we do manual. That is why Taba Mashe referendum here, because United Nations, not everybody is literate, not everybody can do it on physically amato. Big but long voting. They will see everybody. Everybody will write yes or no. Think of them. That's what she man she about even Brexit. You will go there physically, enter your vote, and leave. It's not electronic, it's not anything. I want to talk about electronic, but for referendum, it's usually a physical presence. And once you have Brexit, vote to one, yes and no Brexit, what time? Not if that any Brexit, what time? The United Kingdom. So let's not take our stress around. This petition, once it is done properly, and we have escalated it, and we have produced all the necessary documents they expect us to produce, the United Nations on the choice. They are telling us what to do because they know that Nigeria cannot stand as it is. That constitution has to come down. By Dr. Aliu, central to all the problems to solve. And one only become like she èmi ti ṣe chairman SBMC àwọn federal unity schools yẹn dáadáa ọmọ Zamfara tó gba 3% tó ń wọ school tó jẹ́ pé tọmọ tí yín bá gba 69 and the cut off point is 71 wọn ní jẹ́ kó wọlé ọmọ Zamfara wọlé with 3 tó bá tún jáde tán pẹ̀lú 3 tó fi wọlé yẹn ó máa ṣọ̀gá ọmọ yín ní civil service. Is that not worse than pé nǹkan fún wọn because already wọ́n ti ń ba ọjọ́ ọ̀la wa jẹ́ nígbà tó ọmọ mi tó gba 71 kò lè wọlé ọmọ tó dẹ̀ gba 3% ń wọlé. Ṣé ìgbà ọmọ ò ní di cultist ìgbà wọn ni kò ní di yahoo nígbà tí ó bá ríṣẹ́ ṣe. That's even worse. Ṣé wọ́n lẹ̀ ń kó fún wọn sí tó bá dé stage kan owó yẹn á tàn owó ti tán báyìí nìsín gbogbo wọn sì wọn ò rówó ṣe wọn ò lè sanwó salary wọn ò lè sanwó nǹkan kan wọn sì owó ti tán ojú wọn ti mọ́. But àwọn ọmọ ọlọ́mọ tán ti bá yé ẹ̀jẹ̀ tán ọ̀jẹ̀ kan rí school lọ ní time tó yẹ kán lọ tán ọ̀jẹ̀ kan rí iṣẹ́ ṣe nígbà tó yẹ kán ṣe. What do you do about that? Àwọn ọmọ tó ń cross the Mediterranean tó ń kú ságbá ni because there is nothing for them to do in Nigeria. Is that not worse than if one go? Oh, what we expect is just a minimal requirement because I will say fraud. When sign is okay by us. It's not only Yoruba. That 40,000 is not even all Yorubas. People must sign. People must sign. We are all going to go there so that we can get this thing. Once they want to chat on relationship, once they United Nations ní kan mú wá ẹ má jẹ́ ká jẹ́ kí ibi tá ti ń worry tá à ń sá kiri ẹ má jẹ́ ká jẹ́ kí politicians tó hijack kìíní ìmọ̀ wa lọ́wọ́. That will be the greatest tragedy of 21 years. In fact, even more than 21 years. Ṣé wọn kọ́ mọ̀ odò ògbólú ni mí? Ìjọ tí General D àkọ́ ti mú General D àmì ti bẹ̀rẹ̀ activism tèmi. That is 1996. Ẹ bá mi yá 1996 wọ́n tún lè yá 2000. That's about 25 years àbí. So because the way they are going about it, that's what they want to do. We figures on rollouts here. It's beautiful, it's fine, but we don't need it now. What we need is enough people, because the United Nations go more set up Nigeria. Like when Bola 31 million, millions of literate people to ever sign the Android phone. It's not possible. And when on sign them, by the time the machine goes through and they go through, they have a system of checking. May be reduced to 1. If it's the same name and the same telephone or the same email, it will be maybe not everybody has email. And email, confirmation. So we have to accept the reality on the ground. I was completely computer illiterate. I saw me then to learn IT by force. Because that's the only way I could communicate with people. So I'm not worried around people. We will get there. The most important we will get there. The most important thing is I should talk. It's even more important than
ẹni tó bá dalẹ̀ Yorùbá á rògo láì dìṣẹ̀lẹ̀. I can tell you that àti rí àtọ̀ ń jẹ́ àwọn ẹni tó ń ṣe báyìí. You will see, and then you will see more of them. Ẹ ṣé mà. Ẹ jọ kí n tó kúrò lọ́dọ̀ yín mà, ẹ jẹ́ kí n kó tó di pé mo pe Bro Isaiah kan tó béèrè question. Question kejì tí ó jọ jáde ni pé wọ́n ní kí ni àjọṣepọ̀ NINAS pẹ̀lú àwọn ẹgbẹ́ IPOB àti àwọn Igbo, pé kí ni àjọṣepọ̀ tó wà láàrin yín, ṣé àjọṣepọ̀ yẹn dán mọ́rán àbí báwo ló ṣe jẹ́? Inú mi dùn pé ìbéèrè question yẹn. Kò sí àjọṣepọ̀ kankan láàrin wa àti IPOB. There is no àjọṣepọ̀ at all. We have àti produce a paper àti disclaim wọn. Ṣẹ́rí Nnamdi Kanu is a scammer. Scammer in the sense of pé ó ń fi àwọn èèyàn ẹ̀ pawó ni. He just sends them out to be killed. Lóòótọ́ tẹ bá ń wò wọ́n látòkèrè á dàbẹ̀ ní pé àwọn ọmọ Ìgbò yẹn wọ́n gbóná, wọ́n ń pa ọlọ́pàá, wọ́n ń pa ọmọ wọn, wọ́n ń pa sójà, wọ́n ń pa àbọ̀n wọn, wọ́n ń ṣeré. But do they need to kill soldier? Do they need to kill policemen? Ṣáwa ń pa ṣé Yorùbá mélòó lẹ́yìn rí tó ń pa ọlọ́pàá tó ń pa sójà ní ibi? But they have òun ló ń incite àwọn ọmọ yẹn to violence, and they believe in him. He has an iconic following. It's like irú bàbá wọn sí bàbá Akíntóyè. Ṣé wọn pé ọlọ́mọ àjẹkárí kò ṣe dáadáa ń sìn kán náà fẹ́ gbé bàbá yẹn wọ́n fẹ́ ṣe wọn kó àwọn ọmọ Yorùbá wọn á bọ́ sọ́nà wọn á rẹ́dì láti kú. But bàbá will not do a thing tó máa gbé dé situation yẹn débi tí àwọn ọmọ náà máa. Nnamdi Kanu does it. He incites them to commit murder, to do all the wrong things. Ó dẹ̀ gbọ́dọ̀ mọ iye billions tó ń fún ní ọdọọdún. Ó yẹ pé nígbà táwa fẹ́ ṣe gbogbo kíní NINAS, we had to go borrowing to make all the money tá a ní láti lò. So kò sájọṣepọ̀ kankan láàrin wa. Àwọn the rest of the Igbos wọ́n wà ní NINAS ojoojúmọ́ ló ń condemn ẹ̀. Pé why are you sending people out to be killed? Ọkàn ń pa àwọn boys ẹ̀ ní state. In fact ìgbà tí bàbá kọ́kọ́ sọ ìgbà tí mo sọ fún bàbá Akíntóyè ó ní ẹ má jà á dá sọ̀rọ̀ wọn. Mo ní bàbá àná láti dá sọ̀rọ̀. Nígbà tó dé stage wọ́n sọ fún bàbá mo ní a máa dá sọ̀rọ̀ wọn tó tá a bá dá sí i. Wọ́n bá lọ believe pé we are complicit in what Nnamdi Kanu is doing, IPOB is doing. Wọ́n ń bọ̀ lọ́dọ̀ wa. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn ọmọ wa náà pé we are complicit in IPOB. So nobody should believe that there's anything. The boy is anathema to his fellow Igbos and is anathema to Yorubas. Ẹ jọ̀ọ́ Ọlọ́run ló fi bẹ̀ yín. Sí nǹkan kan láàrin wa. Ẹ má admire rárá ni. Gbogbo àwọn nǹkan tó ń káwọn ọmọ yẹn ń ṣe bí ó ń tì wọ́n sí ni. Second in command yẹn tó pánsì, wọ́n kàn pọ̀ ọmọ yẹn dànù for nothing, for no reason. Ó sá lọ sí, ó sá lọ, ó ti kúrò nílùú, ó jókòó sí London, ó ń feel fine, àwọn ọmọ ọlọ́mọ ń kú ń bí. It's wrong, very wrong. Ẹ má ẹ bá believe pé nǹkan kan wà. Bá ti rí pósítà wa, wọ́n gbé fọ́tò bàbá sí ìgbẹ́ Nnamdi Kanu irọ́ ni o. Ó ń try láti take credit for what he has not done ni o. Tẹ̀sí tó kàn wá pẹ̀lú ẹ̀. I have no business with him because àwọn NINAS táwa ń bá ṣe wọn ní any business pẹ̀lú ẹ̀. Wọ́n dẹ̀ ti ṣàlàyé fún wa pé àwọn ní business pẹ̀lú ẹ̀. Ẹ ṣeun mà. Bùrọ̀ Tẹ́jú, àwọn ìbéèrè wo ló tún wà nílẹ̀ kẹ́ bá wa béèrè lọ́wọ́ àwọn màmá àti bàbá wa kó tó di pé àwọn ará lé láti béèrè question. Ẹ ṣé gan-an fún ìdìde yín, a sì dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ wípé a fi ẹ jẹ́ wa. Ìbéèrè mi àkọ́kọ́ a lọ sí ọ̀dọ̀ màmá wa Olúkọ̀yà. Ìbéèrè àkọ́kọ́ yẹn ó pín sípa méjì mà, ó ní A ó dẹ̀ tún ní B. A ti rí gbogbo ìgbésẹ̀ tí ẹ̀ ń gbé gẹ́gẹ́ bí NINAS. Ìpè ẹ fẹ́ kí gbogbo ẹ̀ kó lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀ kó má dàbí ti àwọn ọmọ Ìgbò tí wọ́n ń pa nípakípa. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ tí àwọn èèyàn wọ̀nyí tí a ń pè sí ní Fúlàní, torí a mọ̀ pé àwọn náà pọ̀ jù ní iṣẹ́ ológun. Olórí gbogbo wọn dẹ̀ ní Commander in Chief náà Fúlàní ni, tí í ṣe bàbá wa òkú tó ń sọ̀rọ̀ bí alààyè. Ǹjẹ́ tó bá rí gbogbo ìgbésẹ̀ pé kíní yìí yóò máa bọ́ sí Yorùbá nation yìí yóò máa tẹ̀ wọ́n lọ́wọ́, tó bá engineer àwọn ológun pé kí wọ́n ṣe ìfipá gba ìjọba, ìyẹn ni coup, tó bá lu
agbára yẹn pé kí sọ́jà gba ìjọba. Kí ni ìgbésẹ̀ tó máa ní lára NINAS, YNN, ìlànà gbogbo àwọn ẹgbẹgbẹ́ yẹn tí sọ́jà bá fipá gba ìjọba, kí ni effect tí ó lè ṣẹlẹ̀ mà? Kí ni nǹkan tó lè ṣẹlẹ̀? Pé wọ́n kàn dìde lórúkọ kan o tí wọ́n fipá gba ìjọba kan bẹ́ẹ̀ sí ní àná. Kí lẹ fi pé ìgbésẹ̀ tó kù? Ẹ ṣe gan ni sà. Mà ẹ má bínú màmá wa. Ẹ jẹ́ kí n dáhùn yẹn náà. Ẹ jọ̀ọ́ first and foremost, ẹ jọ̀ọ́ ẹ ti ń pe YNN látàárọ̀. What does YNN stand for? Àwọn Yoruba Nation Now. Okay, Yoruba Nation Now. Yes. Àwọn ni ẹgbẹ́ tí Dr. Aliu tí wọ́n wà yẹn tí wọ́n ń ṣe campaign káàkiri yẹn. Tí wọ́n ń ṣe grassroots awareness. Bẹ́ẹ̀ ni a tún ń ṣe rally everywhere. Sherry, what I want to point out, I want to make some corrections. Sherry Fulani, they are the smallest ethnic group in Nigeria, residents in Nigeria. Okay, so I must say, don't remove them from your mind. The fact that I will not enough need the 12 states here, but everywhere else they have there, even in the north, they are in the minority. Minority, Then Tambuwa, who is the governor of Sokoto State, is not a Fulani. He's one of the tribes of Hausa tribes. You're going to draw the opportunity that your carpet, but that is a story for another day. So, maybe one might need control of the army. Everybody be able to our middle belt non low as foot soldiers. Sadana ti sọ láti 1960 battle scripted. Àwọn take serious in buying. This new nation called Nigeria. I'm sure everybody knows that saying now. It should be treated as an estate of our great-grandfather, Uthman Danfodio. We'll use the middle belt as willing tools and the south as a conquered territory, never to allow them to control their destiny. That is their battle script. But they say full front, so people are more aware of what the situation is than you think. The woman in the market probably knows more about Nigeria than our allies. Our allies are no more thorough. If they can afford that, throw away crumbs, breadcrumbs on Jelabe Fulani, all or Jafun, Ojola, within a week, we my better. No, more problem in Nigeria because these poor people then feel the pain. I'm going to receiving end. You are Tasho, Atakula, Atabu, Cottonile, a year, that's a wrong way, lost school, Yashi, one day, Amaso, is that life? It's not life now. I want you among cotton law. I want you offer any chance to be free. It's not possible. So, sharing with our people here, they've tried it. They tried it in the last couple of weeks now. On fait declare state of emergency. On go pull down constitution, you can't pull it down. Go around to ask questions. All discover I want to draw them battle ready and they no longer trust their Nigerian army. Because once you realize if everybody is battle ready, I'm waiting to see the Yoruba officer, the Yoruba general, the Yoruba colonel, the Yoruba lieutenant, the Yoruba, even the Yoruba private. And then we say Yoruba, Emma feeling Igbo, Kilongwe, South. Who they will tell people, who they will give guns. You can go and kill your people, and they will go and do so. Kill. You know, they will not go. Otherwise, what is she now? I think December like you are doing now. So you cook one to you. You cook one to you to learn or it. What about now? They want to die and die a very bad death, Papa. That cannot happen. So we think of confession. Am I the carry buying? She be setting Peru, she tell choirs okay. Then he rise in confession. Once you stand still, I won't go anywhere. Fulani on buy on Jaja frontal.
wọ́n máa wá kan nù wa àwọn èèyàn nù wa tán máa lò against wa ni mo dẹ̀ jẹ́rìí àwọn èèyàn tiwa tó bá ti ń sọ fún wọn pé lọ́wọ́ tá a wà yìí o lọ́jà pẹ̀lú ọmọ Fúlàní àwọn tiwa la máa kọ́kọ́ bá jà àwọn tiwa la máa kọ́kọ́ yanjú and they know Yorubas they will do it Igbo náà wọ́n kọ́ àwọn Igbo á pa àwọn dànù without any regret bínú bẹ́ẹ̀ náà will kill them if they have the opportunity so ẹjọ́ má jẹ́ kí a fúnra wa ní stress lórí what the Fulanis will do kò sí nǹkan kan tó fẹ́ ṣe gbogbo armed ní Nàìjíríà wọn wọ 1,000 ọlọ́pàá is under 400 military gbogbo military tó ń halẹ̀ tó máa náà send 3,000 soldiers irọ́ ló ń pa wọn ò tó bẹ́ẹ̀ they have only under 600 bẹ́ẹ̀ bá máa kà wọ́n títí 600 bẹ́ẹ̀ bá fi kún sójà ọlọ́pàá 400 gbogbo 1,000 ṣé 1,000 people fẹ́ pa 200 million people is that possible? It's impossible. Go possible now. They can't kill you. We are 200 million. I think that figure is 400,000. I think it's not possible. And they are just and they are 1,000. At least èmi ò ní wọ́n nípa díẹ̀ o. Bọ̀ kí sójà kan tó pààyàn márùn-ún ṣá. Èèyàn mẹ́ta wà lẹ́yìn ẹ̀ tó máa pa òun fúnra rẹ̀. So ẹ bá jẹ́ ayọ̀ra wa lẹ́nu. They too they know numbers. Òun lọ́ ṣe ń wá àwọn èèyàn wa tán máa lò. Ojoojúmọ́ ló ń kó fáwọn Yorùbá à ń gbọ́ ẹ̀pọ́n fún wọn 15 million fún wọn 20 million wọn kó 100 million wọn promise wọn ní 100 million wọn bá lè dà wá rú bọ́dẹ̀ ṣe ń wá làwa náà dẹ̀ mọ̀ wọ́n tọ́ra ti mọ history gbogbo wọn a mọ history gbogbo àwọn all these Abuja workers contractors a mọ̀ sọ tó bá ti dé báyìí a ní ìwé la tún rí gbọ́ o kí ló tún ṣẹlẹ̀ o so they know they have no way torí gbogbo àti mọ́kàn lówó lọ́wọ́ o ọ̀tá alálàáfíà. And there's nothing they can do. Then no one will be you know, contract lọ́wọ́ wọn rí àṣẹ nǹkan kan. So what can they say àṣẹ fáwọn? So ẹ̀jẹ̀ má worry gbogbo ìtẹ́ ń worry ẹ̀ ń fúnra yín ní ìwẹ̀rẹ̀ tí ọkàn ní ẹ̀ nílé fight torí wàhálà ṣì ń bọ̀ tó yẹ pé ẹ máa ní láti dúró dáadáa. Not necessarily pé ká gbébọn or anything but ká dúró dáadáa. Wípé sẹ́ẹ̀ ìjọ tí traitor kan bá yọ sí yín kẹ́ dín pẹ̀lú ẹ̀ traitor kan wá bá yín ní London àbẹ̀rẹ̀ America where you were ẹ̀ dín pẹ̀lú ẹ̀. Kó yẹ kó lọ sí London rí àná tó stop nkíní number one àwọn easterners wọ́n ń ṣe rally kò lè wọ London. Number two owó tán ní kó deposit ní we no longer have money. wọ́n ní ètò láti deposit kan tó jẹ́ kó wọ hospital because àwọn ò lè fẹ́ kó káwọn treat ẹ̀ tán ká má rówó san. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn is a problem. Ẹ má wọrí ara yín. Ẹ papọ̀ yín pọ̀ sọ́dọ̀ Ọlọ́run. Escape become tí ìdáhùn bóyá wọ́n lè ṣe kú àbí wọ́n lè ṣe kú kí la fẹ́ ṣe tẹ́wọ́ ṣe kú. Wọ́n sọ fún yín. What I'm telling you nìyẹn pé wọ́n lè ṣe mélòó ni wọ́n ló fẹ́ ṣe kú. Àwọn foot soldiers tó wà in charge of the armory tó wà in charge of they are not full all of them are Fulanis now. Even bọ́n jẹ́ Fulani àwọn tó máa bá wọn fà á máa wà. Ẹ̀yin ní sùúrù ẹ̀yin sọ fún wọn pé ẹ̀yin tẹ́ jẹ́ politicians friends ẹ sọ fún wọn pé ẹ̀yin kówó lẹ́ẹ̀kan lọ ṣe kú kẹ́ bò bóyá wọn adá yín nù. Àwọn náà ò ní ṣe they know the situation better than you think they know. They won't try it. Wọ́n fẹ́ fi kún. Kí ni nǹkan tó fẹ́ fi kún? Ẹ̀yin tẹ́ wà ń diaspora lásán ẹ̀ lè báyé kú yẹn jẹ́ mọ́ wọn lọ́wọ́ if you do the right thing. Ẹ̀yin diaspora people. You can finish them with that on that school. Kásẹ̀ máa sáwádà Nàìjíríà bí ta máa jírí pẹ̀lú. Tí ìrìbí tí civilian ti ń fi igi àti stone àti ìgò wọ́n fi ń lé sójà kúrò nù. You are thinking along narrow paths lẹ́yìn gbégbá yẹn. Ibi tí NINAS ti ṣiṣẹ́ dé táwọn èèyàn náà lè ti gba teaching ta fún wọn dé. Nǹkan bẹ́ẹ̀ yẹn ò pọ̀ síbú wọn. Nǹkan ẹyọ kan tó kù fún wọn tó fẹ́ ṣe náà fẹ́ try yẹn wọn ò dẹ̀ rí ṣe to bring down that constitution káwà tó ṣe kọ́ wá láwọn declare ìlú martial law they can't do it wọ́n mọ̀ pé kò sí ta ló fẹ́ support it they tried it about 3 weeks ago ní pé káwọn pull down constitution yẹn káwà tó pull it down finally wọ́n rí pé kò lè fọwọ́. Thank you. Ẹ ṣe mọ́mí wa dúpẹ́ mà. So ìbéèrè mi kejì lọ sí ọ̀dọ̀ Dr. Aliu. Dr. Aliu, ẹ ṣe gan a rí iṣẹ́ takuntakun tí ẹ ń ṣe nípa grassroots àwùjọ. Uncle ẹjọ́. I just want to quickly say to Dr. Aliu again pé Dr. Aliu ẹjọ́ ẹ má bínú o. Can you gbogbo kini statistics fún wa yẹn ní ìmọ̀ whether you can hand it over to somebody to send to me or you can send it to me.
because those are things we are going to need later. It's very important for me. Iṣẹ́ gidi lẹ ṣe lórí iṣẹ́ yẹn, but we will need it later. Ẹ ti gbọ́ tán. Thank you. Okay. Yeah, brother, take a very question. Okay. So, Dr. Aliu, so àwọn iṣẹ́ tí ẹ ń ṣe nípa awareness yẹn, ǹjẹ́ àwọn kí ni relation yín pẹ̀lú àwọn south, southeast and middle belt? Torí a gbọ́ pé gbogbo wọn náà wà ní NINAS yìí. So mo fẹ́ mọ̀ àjọṣe yín pẹ̀lú ẹ̀ lọ́rọ̀ àwọn awareness yẹn. Mo fẹ́ kẹ́ ṣàlàyé fún wa tán. Ẹ má bínú kí n tó dáhùn ìbéèrè yín, mo fẹ́ rárá sọ̀rọ̀ díẹ̀ lórí ọ̀rọ̀ tí àwọn ọmọ mi wá sọ tán nísìn. Okay. Sẹ́rí tẹ́ bá lọ wo number of internet subscribers tí National Bureau of Statistics gbé jáde ní 2019, àwọn tó ń browse lásán nílẹ̀ Yorùbá tó ń browse, mo ní rí record 2019 37,924 lọmọ Yorùbá tó ń browse 37 million ọmọ èèyàn, 37 million, and majority of them they are youth. Ó di mẹ́ni. Tẹ́ bá wo ti 2020 internet subscribers, àwọn tó ń browse 39,150,513 làwọn tó ń browse lọ́jọ́ nílẹ̀ Yorùbá ní Southwest. Tó awareness, tá a bá ti awareness, tí referendum bá lọ dé, tí Muslim bá láwọn ò fọwọ́ sí intense lọ́bì kankan, bẹ́ẹ̀ mo sọ fún yín. Tí Muslim bá sọ pé ní okay o, ẹlẹ́fẹ́ lọ o, ẹlẹ́yìn wọn kí ni referendum dé, wọ́n vote against yín, níbi kankan tá à ń lọ. Because my majority carry the vote. So ìdí nìyẹn táwa fi wò ó pé okay, nípa awareness yìí a mú ní ọ̀kúnkúndùn láti lè make sure pé a sọ fún àwọn èèyàn wa kó yé wọn. If you refuse to carry àwọn Muslim along, you are going nowhere. Likewise bẹ́ẹ̀ náà ni ti Christian náà, tá a bá carry àwọn religious body, tá a carry wọn along, tá a jẹ́ kó yé wọn pé ní n tó ń ṣẹlẹ̀ yìí ṣe ogun o, kìí sọ̀rọ̀ ogun, because àwọn èèyàn wa ojúlọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa Yorùbá ò fẹ́ wàhálà. Tá a bá yẹn nàná irú bẹ́ẹ̀ yín ṣe ń sọ̀rọ̀ níta, ẹ̀yin sọ̀rọ̀ nípa ti NINAS because organization tẹ́yìn tẹ́ wà nìyẹn, so and I cannot blame you for that. But the issue pé bí a millions àbí pé a lè rí kíní kan, a lè rí millions láì lọ tamper, láì lọ sojoro kàbá àndọ́gbọ́n sí. Millions will sign a page. Statistics mo ti mú jáde fún yín nísìn tí mo sọ fún yín pé ní ẹ̀ lọ́wọ́ total number 37 million 2020, 39 million. Kò sí nǹkan kan tó bad níbi kí èèyàn ó ṣe awareness kí ó yí àwọn èèyàn wa. Tá a bá tí ò bá yé, ṣé kò ṣẹlẹ̀ ní Scotland ni? Ṣé wọ́n ṣẹlẹ̀, ṣé wọ́n ṣe kí wọ́n ń pè tí ń jẹ́, ṣé wọ́n ṣe referendum, kí ni tó padà ṣẹlẹ̀? A gbọ́dọ̀ carry àwọn èèyàn wa along ká sọ fún wọn, because tẹ́ ẹ bá sọ fún àwọn èèyàn táwọn sọ pé ní Yorùbá fẹ́ dá dúró, tá a sọ fún àwọn èèyàn wa, it's just like bíi pé ní èèyàn dà nǹkan ṣe nìyẹn. A gbọ́dọ̀ carry wọn along. Ó ní tí mo fẹ́ sọ nìyẹn, because tẹ́ bá rọra wo permanent representative ní United Nations Tijani Muhammad Bande Fulani ni, Deputy Secretary General ní United Nations Amina J. Muhammad Fulani ni. Tambol ten dárúkọ, I was born in Kano. Kano wọ́n bí mi síbẹ̀, mo ti lọ gbogbo ìgbésí ayé mi. Tambol Fulani ni haran, gbogbo àwọn tó ń rú tó ń àwọn governors yẹn ní north yẹn Fulani. Tambol n tó ń pè ní Tambol èdè Fulani ni. Ẹgbẹ́ tí mo sọ pé ní Bande yẹn èdè Fulani. Ẹ wo Barkindo yẹn kìí ṣe èdè Hausa, èdè Fulani ni. So nídìí eléyìí a gbọ́dọ̀ ṣe awareness fún àwọn èèyàn wa kó carry wọn along. Every organization has its own strategy. Strategy ti NINAS nìyẹn. Mo attend the meeting kan, at least meeting tí mo ti attend tí mo wà opportune tí bàbá náà attend, or at least ó tó nǹkan bíi 7. Baroness Cobbs, former deputy speaker ní UK parliament yẹn, a ṣe meeting pẹ̀lú woman yẹn. Wọ́n wá ń béèrè pé ní okay, ipe ní àwọn country wo ni láti ní ìbáṣepọ̀ pẹ̀lú. Wọ́n bí bàbá léèrè, because nígbà tí bàbá parí presentation wọn, omi bọ̀rọ̀ sí bọ́ lójú woman. Èmi orí bí tó òyìnbó ti ń sunkún ní tí ó kàn, omi bọ́ lójú ó pity the way presentation tí bàbá ṣe ń jọ yẹn. Ni wọ́n sọ pé okay, àwọn nǹkan báyìí I needed, that is the full documentation.
gbogbo àwọn videos yẹn gbogbo àwọn statistics yẹn àwọn náà ń pile up rẹ̀ bí NINAS ṣe ṣe tiwọn ní àwọn other organizations ṣe tiwọn but calculate ní one umbrella òun ní ètà to meeting kan tó ṣẹ̀ṣẹ̀ parí níjó ní so that ẹgbẹ́ kan máa jáde tó bá kó gbogbo ẹgbẹ́ papọ̀ nílẹ̀ Yorùbá tó máa sọ wọn lóṣooṣù ọ̀ because àwọn oríṣiríṣi ẹgbẹ́ ló ń lọ submit nǹkan sí United Nations eléyìí lọ submit sọ̀hún lọ submit eléyìí lọ submit sọ̀hún lọ submit wọn ò pé kò yẹ kó rí bẹ́ẹ̀ ó yẹ kó jẹ́ pé ní ẹgbẹ́ kan péré kó lọ submit kìíní sí United Nations èmi ò mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe referendum yìí ní middle belt tí ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ tó ń lọ I don't know the way you will do it because tí àwọn middle belt ò bá vote ṣé tó ń bá vote níbi referendum báwo lẹ fẹ́ gbé gbà ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tó wà ní middle belt sọ fún ẹ pé ní NINAS ṣé wọ́n mọ tí ń jẹ́ bẹ́ẹ̀ ni they don't know but àwọn èèyàn wa ọlá pé ní àwọn organization tán àwọn ni wọ́n ń pariwo pé NINAS if not àwọn èèyàn onímọ̀ kankan tó ń jẹ́ NINAS o mo ń sọ̀rọ̀ nípa grassroots àwọn tí nǹkan kan àwọn tí nǹkan affect àwọn tí yà ń jẹ so àwọn ṣebí nísìn ẹgbọ́ tó ń sọ kí bàbá sọ̀rọ̀ níbi meeting tá a ṣe ní kàbí ìjẹrin lórí pé single umbrella kan tó fà jáde wọ́n ń bẹ bàbá ń bẹ̀ pé kí bàbá ṣe fídíò jáde sódà káwọn èèyàn ó fi tí bàbá ò bá ṣe fídíò sẹ́rù pé ní àwọn èèyàn máa sign petition they will not sign the petition kí ló fà á kò sí awareness but awareness ti ń lọ tí ìlànà Oòduà tó ń ṣe tí ọ̀rà ń ṣe tí YNN ń ṣe àti àwọn other organization ìyẹn gangan ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó tají tí àwọn èèyàn bá tají dáadáa iṣẹ́ tí NINAS bá ń ṣe oní ìrànlọ́wọ́ fi wà ní nǹkan fi fly then nípa tẹ́ béèrè pé ní kí ni ìbáṣepọ̀ YNN pẹ̀lú àwọn other irú àwọn south east àwọn south àti middle belt no n táwa ń ṣe àwọn mi ò béèrè kí ni pàṣẹ ìwé pàṣẹ ìkọ́ ni mò ń sọ dáàdì tó béèrè nípa pé kí ni àṣepọ̀ YNN pẹ̀lú àwọn south east àti south àti middle belt kò sí àṣepọ̀ kankan lọ́dọ̀ títí wa ó gbé irú ẹ̀ ń tẹ̀yìn sẹ́yìn is okay but n táwa ń ṣe ni pé ní àwa focus lórí àwọn ọmọ ìyá wa ní kátà wọn jí kán gbàgbọ́ yé n tí YNN ń ṣe nìyẹn but àṣepọ̀ wà láàrin ìlànà ọmọ Oòduà pẹ̀lú àwọn south east south àti middle belt àṣepọ̀ wà but àwọn representative wọn tán wá láti irú Melafiya nìsín tẹ́ pé ní lára àwọn tí wọ́n ń fẹ́ kínní nìyẹn ìgbà míì yóò parí restructuring ìgbà míì yóò sọ pé ní wá Nàìjíríà ní Melafiya lára àwọn kan tó jẹ́ ògbóǹtarìgì táwọn ní middle belt yẹn. so bọ́rọ̀ ti jẹ́ nìyẹn ìlú sọ pé ní NINAS ń ṣe that is their own strategy and dandan ni pé ní ibi tí yẹn bá wà kéèyàn sọ pé ní ntọ́ ń ṣe náà ní 100% but what I know is tí ò bá sí gbogbo àwọn ẹgbẹ́ tó ń dìde nísìnyí gbogbo nta balance àkàn waste time around because ta máa ń sọ nípa ntọ́ fi lè mú international community láti dìde kan sọ pé okay o ipe ní ó yá let's go for referendum iṣẹ́ kékeré kọ́ lèyàn máa ṣe iṣẹ́ ńlá gidi ni àwa ti ní àwọn tó ń bá wa lobby ní United Nations there was a time ẹni tó bá listen sí Erelu Abike ọ̀kan nínú àwọn tó ń ṣiṣẹ́ ní United Nations ló ń ta lólobó pé ní tẹ́ bá fẹ́ tètè lọ kí international community kan kà yín kún ẹ make sure pé ní educate àwọn èèyàn yín dáadáa so that ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yín máa sign tí mítà ọ̀pọ̀lọpọ̀ Yorùbá bá ń sign petition yẹn àwọn náà máa rí i pé ní àwọn èèyàn fẹ́ lọ so àwọn tó máa fẹ́ lobby fún ayé ní United Nations ní UK Parliament US Congress gbogbo orú àwọn èèyàn ó máa wú wọn lórí pé yes àwọn eléyìí fẹ́ lọ kì í sọ̀rọ̀ ọjà kì í ṣe pé bí àwọn manipulate figure ẹnìkan kò ní manipulate figure so bó ṣe jẹ́ nìyẹn o. Thank you sir. ẹ jọ̀ọ́ before you continue ẹ jẹ́ sáré sọ̀rọ̀ ṣe rí ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn ẹ wọ́n Màláfíà tẹ́ dárúkọ yẹn kíkan sáré sọ yẹn tó gbàgbé ẹ that man too is a scam ṣe mọ̀ pé pósítà ti jáde kó fẹ́ ṣe sẹ́nitọ̀ ẹni tó jẹ́ pé gbogbo wa dúró tì báyìí we were practically paying money for fáwọn èèyàn tó máa ṣọ tó jẹ́ pé autumn ló gbà sí government house wọn tó kọ́ bá má pa ṣe rí a lot of people àwọn lóòótọ́ kan tí mò ń sọ ń pa a lot of people yẹn ṣe rí àwọn idea pé wọ́n fẹ́ ṣe politics wọ́n fẹ́ gbàpò tí ìbò yóò dàbí pé tó bá ti yà déèdì kìíní yẹn bá orí wọn máa ń dàrú ni wọn lè think straight so ẹ má fi Màláfíà ṣe kìíní the middle belt have àwa àlùpàá jìyà àjẹ yankẹyà kọkàn extra ìyà tí middle belt ti jẹ ìjọ tó pa 300 of them lágàtú kí ló ṣẹlẹ̀ wọ́n tún kọ lẹ́tà sí wọn pé àwọn ń padà bọ̀ wọ́n sin 78 ní 1st of January wọ́n tún kọ lẹ́tà sí wọn pọ́n padà wá kí ló fẹ́ ṣe autumn àwa ta provide the technical ground crew on ground yìí tó ń fi pàǹjọ tó ń fẹ́ pa
So, you know, fi gbogbo àwọn people yẹn sílẹ̀, èyí tó bá máa ṣe iṣẹ́ lẹ́yìn ọ̀rọ̀ tá a wà yìí sí, we are in a non-declared civil war, nǹkan tí UNPO pè nìyẹn, ẹni tó bá máa kú á kú, ẹni tó bá máa kú á kú. Don't stress yourself. Ṣẹ́rí gbogbo àwọn Muslims, Christians ẹ̀ ń sọ yẹn, ó lè ní gbogbo wọn. You discover that láàárín Yorùbá omi ò sọ nípa ibòmí o, ní Yorùbá Muslim, a Yorùbá Muslim, elite wọn nìkan ló ní problem pẹ̀lú one nation. All the others, the normal grassroots Muslim, wọn ní problem. Wọn ní problem rárá. Ẹ má tiẹ̀ ríro. They don't have any problem. They know what they are going through. They know what they have suffered. It is only the elites, both Muslim and Christian, àwọn big churches yẹn, àwọn big kìíní yẹn, àwọn ló ní nǹkan tó ń gain in the situation as it is. Ẹ wà àtijọ́ ta ti ń sọ̀rọ̀ àwọn people wọ́n ń pààyàn, ta ti ń lọ bá Adébóyè. You have the largest Christian denomination in Nigeria, in Pentecostal. Ká má mú àwọn old churches mọ́ Catholic, kí làwọn ètò pé Anglican, ká má mú ọmọ Catholic Pentecostal. Wọ́n bàbá yìí ràn wá lọ́wọ́ kó bá kí ẹ̀ sọ̀rọ̀ kò sọ nǹkan kan. He never said a word. Now, kò sọ one word till ẹni sùúrù till àwọn Fúlàní wọ ìlú ẹ̀ ló wá ń bọ̀. Àwọn márùn-ún wá 5 Fúlàní to 1 Ìfẹ́wàrà. I just looked at him and said, is this man okay? Is this man okay? You don't come and see the country wọ̀lú ẹ̀ sí, you can now talk. And they are all like that. Ìṣàkà Akíntọ́lá gbogbo, they are all the same. Because one thing we have to put in mind, joining people, because I always like to change people's consciousness so you can change the narrative of your life, is that kẹ́tó di Muslim, kẹ́tó di Christian, you were born Yorubas. Before you became a Muslim or a Christian. Stay true to your nation. Gbogbo nonsense tó ń ṣe àwọn Muslim kí ló kàn? Ọ̀rẹ́ wọn náà gbà ń dì Saudi tó ń ṣe tó ń gba make billions from kí ló ń pè tí wọ́n máa ń lọ ṣe lọ́dọọdún yẹn Mẹ́kà lọ ṣe hajj. Ó ti ban it. This is the second year to ban it, losing billions. Wọ́n á já wa ní a máa ṣe kíní yẹn lọ nítorí owó tó wà ń dì. Lórí kò wò lẹ̀ fún àwọn èèyàn tí kú. Ó ní òun ò ṣe máàjì lọ́dún yìí. Everybody àwọn tó ti gbọ́ ó dẹ̀ nìkan dáwó padà fún gbogbo àwọn tó ti sanwó. Ẹ jọ̀ọ́, before you are Muslim, before you are Christian, you are Yorùbá. Ó dẹ̀ nǹkan tó fi ṣẹ̀dá wa sílẹ̀ Yorùbá yìí. Ẹ jẹ́ ká fèsì àti ara wa lẹ́nu wàhálà. Ẹ má jẹ́ ká jọra wa lẹ́nu. Wọ́n tá à ń ṣe wọ́n á gba àgbà Muslim. Báwọn Ìṣàkà Akíntọ́lá nǹkan bá dáwọn ò ṣe kọ́ má ṣe. We are not talking about the elites. Àwọn tó ń jẹ lábẹ́ Fúlàní nìyẹn. Wọ́n ní nǹkan tó ń jẹ ń bẹ̀ náà ṣe ń misbehave. The ordinary Muslim on the street, the ordinary Fatai who is a bricklayer. Gbogbo àwọn tí uncle mi ti ń sọ lẹ́yìn kan uncle Aliu ti ń sọ bricklayer, ọlọ́kadà, they are suffering. Ṣáwọn ìdílé máa offer ní freedom náà máa sọ fún ipá wọn ò ṣe. Ẹ gbàgbé gbogbo àwọn people yìí. All these Muslims. I don't have time. I don't have time for them. And I don't listen to them. Torí wọ́n ṣì ń padà bọ̀. Ẹ wo Adébóyè náà. Tó lọ sí Kaduna tó lọ ń dúpẹ́ lọ́wọ́ El-Rufai ikú wọn release pastors òun 6. So wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbé pastor ẹ̀ ni. But àwọn pastor tán ti ń gbé tẹ́lẹ̀ yẹn wọ́n important sí kò mọ̀ wọ́n. Bóyá àwọn 6 tán gbé láti ń mọ̀ wọ́n. Wọ́n á gbé plane lọ dúpẹ́ lọ́wọ́ El-Rufai. Somebody that has been identified as a Boko Haram commander. Does that make sense? What kind of religion is that? Ẹ jẹ́ ká máa rú orí wa o, ká tó máa sọ̀rọ̀, ká tó máa ṣe o. There are certain things that young people, they should be lined up and shot. I'm telling you. So please, ẹ jẹ́ ká careful what we are saying. Ẹ má jẹ́ ká ṣíra wa lọ́kàn. Ẹ má jẹ́ ká fúnra wa ní ìwẹ̀rẹ̀ sí ọkàn. Ẹ ṣe mà, a rí ọwọ́ lókè o, tó ẹ jẹ́ ká sáré ṣe ní pápápá torí ilẹ̀ ti sún Nàìjíríà. A lè lọ sùn o. Àmọ́ ẹgbẹ́ ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ̀ lọ́dọ̀ yín ni o. Ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ̀ lọ́dọ̀ yín Canada ni. Àti ilẹ̀ ti ṣú bí. Ẹjọ́ máa pé àwọn èèyàn bí ẹ jẹ́ ká ṣe question wa 1 minute. So that ká lè fi àwọn màmá àti bàbá wa lẹ̀ ní Nàìjíríà ń bẹ̀. Alàgbà ẹ jẹ́ kí n wo bí orúkọ yẹn ṣe wà ń bí yìí o. Alàgbà Adéoyè King. Then kí ọ̀gbẹ́ni Julius máa múra lẹ̀. Alàgbà Adéoyè King. Ok, ẹ kálẹ́ o, ẹ káàárọ̀. Tèmi ò ní wá in form of question báyìí. Ó kàn máa wá in form of pé kí n gbà wá ní ìmọ̀ràn díẹ̀ ni. Nítorí pé mi ò ní fẹ́ ká fi iná sí orí òrùlé sùn. Ká dẹ̀ máa rò pé all is well.
nígbà tó jẹ́ wípé nǹkan ò rí bẹ́ẹ̀. Reason tí mo ṣe fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé ó ní meeting kan náà tí mo ti béèrè question awareness yìí náà tẹ́lẹ̀, because mo bá àwọn èèyàn sọ̀rọ̀ nínú street, majority ò tiẹ̀ gbọ́n pa NINAS wọn ò mọ kankan tó ń jẹ́ bẹ́ẹ̀. Now even gan nínú group tẹ́ pé group ìlànà ọmọ ọdún àwọn gbàtí Petition NINAS jáde ó di argument tẹ́ pé èèyàn tiẹ̀ mọ kí ni kókó tẹ́ pé ó pẹ́ gan kébì gan tó sign ẹ̀. So information education yẹ kò tí spread. Bẹ́ẹ̀ni. So bóyá really need vote àwọn èèyàn during referendum yẹ o, mi ò mọ̀ tó bá pẹ́ à ní vote àwọn èèyàn nígbà referendum yẹ then a lè rest. Tó bá yẹ pé àwọn èèyàn máa tò lóòótọ́ láti dìbò pé ṣé mo fẹ́ lọ àbí mi ò fẹ́ lọ, èmi máa gbà wá níyànjú kárí 3/10 statistic 3/10 yẹ ká múná kúnkún dùn ká dẹ̀ ṣe bí iṣẹ́, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ fáìn wọ́n sọ́fà ìyà dẹ̀ ń jẹ wọ́n lóòótọ́ but wọ́n mọ ọ̀nà àbáyọ. Tó bá dẹ̀ ń sọ fún yàn pé ọ̀nà àbáyọ rèé o kí yóò bá dá dúró o, wọ́n mọ̀ tún mọ ẹlòmíì ò experience ẹ̀ rí, wọ́n bí sínú Nàìjíríà ni, so kò experience ẹ̀ rí wípé Yorùbá dúró sí ìgbàgbọ́ the only thing that wọ́n sí ni pé kò fẹ́ dá dúró ní títì wọ́n pa gbogbo wọn pa wọn jáde orí ìtàn lè rà so ìyẹn tó fẹ́ kí Yorùbá náà wá ṣe. ẹ ṣe gan. that's the reason tó kọ́ máa wá sí wọn ní mind. alẹ́gbádé oyè àti gbọ́ ọ̀rọ̀ tẹ́lẹ̀. so nǹkan tí èmi kàn fẹ́ sọ nìyẹn. ẹ ṣe gan ni. ìjọsìn bá wa sọ pé tó tan tẹlifíṣàn kó rẹ̀ lọ sílẹ̀ ó ń wọnú nǹkan tá à ń ṣe. ẹni tó bá ní television background ẹ bá wa pa tẹ́lẹ̀ yẹn ni ọkọ ẹ mú ìtira yín ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ ká disrespect everybody lórí forum yìí. Alàgbà Julius ìṣẹ́jú kan péré. ẹ ṣeun gan Dr. Babatunde Aliu ẹ ṣeun o màmá mi Relu Olúkọ̀yà ẹ ṣeun gan àrí gbogbo iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe ẹni kú sọ́nà bí èéfín o àyúnlọ ànúgbọ́ lọ́wọ́ ń lẹ́nu ẹ máa lọ rẹ máa bọ̀ rẹ. Mo fẹ́ bèèrè wípé kí ni ìgbésẹ̀ tẹ́ ń gbé láti nawọ́ sí gbogbo àwọn ẹgbẹ́ yòókù because awareness wà very very important. Èmi mo wà ń bíbà yìí I spoke with so many people, mechanics, taxi drivers, all kinds of people. Èní gan mo mọ at least 2 people tó ń tọ́ wà papọ̀ tó jẹ́ Yorùbá ni wọ́n. I spent at least maybe more than 45 minutes trying to convince them, but maybe they are either crumb eaters or they have no clues. Wọ́n mọ nǹkan tó ń jẹ́ NINAS, wọ́n mọ nǹkan tó ń jẹ́ UNPO. So awareness yẹn Dr. Aliu sọ pé 30%. I disagree with you, maybe 10%. Ìgbésẹ̀ wo lẹ ń gbé láti nawọ́ sí àwọn other groups because awareness wà key. That's number 1. Number 2, ìgbésẹ̀ wo lẹ ń gbé láti rí pé ẹ monitor gbogbo àwọn because àwọn tá à ń bá fà yìí gan wọ́n ní strategies wọn. As of yesterday voice note kan wá sórí group yìí gbogbo yín tẹ́ wà lórí group yẹn ti gbọ́ pé àwọn people yìí wọ́n ń lọ kí náà ń pè àkútè agboolé gbogbo ẹ̀bẹ̀ yẹn wọ́n lọ gba information àwọn bàbá yẹn wọ́n register àwọn wọ́n ṣe kíní àwọn people yìí náà wọ́n take steps láti wà ahead of us láti beat wa. Ìgbésẹ̀ wo lẹ ń gbé láti rí pé ẹ monitor ẹ lè má lè sọ lórí bíbá yìí o but ẹ bá sọ pé òkè tí ń gbégbèsè ó tẹ́ mi lọ́rùn but mi ò ní fẹ́ kó yẹ kó gbogbo wàhálà wa Ọlọ́run jẹ́ kí gbogbo wàhálà wa kó já sórí asán. àmì ẹ̀ pọ̀. ẹ ṣeun nǹkan tẹ́ ẹ sọ yẹn and I quickly answer him. ṣẹ́rí gbogbo what we are doing ìgbésẹ̀ tá à ń gbé to make sure that ipa awareness nǹkan kan yẹn I want to let you know pé ṣẹ́rí NINAS everybody does not have to know about NINAS. NINAS is just a blueprint. Ṣé nǹkan tí mo sọ yìí blueprint that we are following that we are executing.
The most important thing is for people to know that they are in a situation they need to change. But they are not aware. They don't know. Ẹ fẹ́ sọ fún mi pé àwọn èèyàn mọ̀ pé yà ń jà wọn. Àwọn tí mò ń bá sọ̀rọ̀ lẹ́ni tó bá sọ̀rọ̀ for 45 minutes nígbà tó sú mi. They believe that Nigeria is okay. Wọ́n believe that Nigeria is okay. Àwọn ńlá wọn yá wọn jẹ wọn ń gbó wọn rẹ̀ tó ń fún wọn lówó. No. Nǹkan tó ń fún wọn nìyẹn tó wà. They are either crumb eaters or they are minority of the minority. Anybody tí ò bá rí problem ní Nàìjíríà ẹ jọ̀ọ́. Anybody tí ò bá rí problem nínú situation Nigeria ń sìn. Oúnjẹ ọ̀làdẹ table fúlàní ni. Kò sí nǹkan mi because there is problem everywhere in different ways. Kì í ṣọ̀rọ̀ owó nìkan. Ẹ̀ ń wáṣẹ́ ni o, àti rìn, àti sùn. Even to sleep with your 2 eyes closed is a problem in Nigeria. So ní òbí pé there is anybody who does not know there is a problem here. But all possible come among NINAS. And I accept they may not know about NINAS, but they know there is a problem. And tó dàmọ̀ pé problem wà, ó wá rẹ́ni tó fún solution ni pé nísìnyí o, Yorùbá máa dá dúró ni o, ká lè ríṣẹ́ kó lè ọmọ ẹ lè lọ sí school, kó lè lọ afford the school fees ọmọ ẹ kó ṣe mí rò pé anybody máa wà tó máa gbọ́ yẹn tínú ẹ̀ máa bàjẹ́. Hello, ma. Can I come in there, ma? So please don't come in, ma. I just want to. I know. Àwọn tó náwó sókè pọ̀ ilẹ̀ ti ṣú Nàìjíríà. We need to let people know. We need to accept the fact that àwọn èèyàn mọ̀ pé there is a problem. I agree. Wọ́n lè máa mọ̀ nípa NINAS. It's possible they don't know about NINAS because NINAS is a group intellectual. It's a bit intellectual. It's for the elites. But the people at the bottom. Everyone rántí French Revolution. Kí ló fa dá wàhálà lẹ̀? Wọ́n ní kò sí búrẹ́dì mọ́. Ìyàwó ọba ní kò sí búrẹ́dì mọ́ fún wọn kéèkì. Nǹkan tó bí wọn ní what kind of olórí òṣìwò nìyẹn? Àwọn ní kò sí búrẹ́dì ní káwọn ṣé èèyàn ń jẹ kéèkì wọn ni. Nítorí bẹ́ẹ̀ ló dá wàhálà French ló bẹ̀rẹ̀ sí ní bẹ́ wọn lórí náà. So the poor people are usually more aware than the elites. Elites going to go aware of anything because they are comfortable. Once you get out, one law school, one law school, 1.something million a time. One retire 60,000. They still believe life is fine. So elite talk ni gbogbo ìtàn sọ yẹn. Àwọn elites kan sì wà ń lù yìí. Ṣé pé kò sí nǹkan tó bá fẹ́ rà tán lè afford. So wọ́n kàn máa wọ̀nyí tó kù ní pé ilẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ ṣe you are nobody, you have nothing to say. So ẹ má rò bẹ́ẹ̀ o. Ẹ jọ̀ọ́ màmá mi, àwọn minority of the minority. NINAS, I agree. Lè sọ̀rọ̀ ṣáàlè dá sí ká sọ yọ kàbí méjì kan. But they know there's a problem. Ọmọ ìfá wọn ní problem. They know they have a problem. Ṣé kọ́ follow ní order by order na order by order. They know there's a problem. Sẹ́ńtọ́ máa ní wọ̀n mọ̀ pé problem wà Nàìjíríà. It's not possible. Dr. Ali ṣe máa sáré bá wa fèsì ní ìṣẹ́jú kan. Hello. Yes, à ń gbọ́ yín. Èmi ti ẹnu tẹ́mi kan rí tí mo ṣe sọ òun náà nípa awareness yẹn. Mo sì ń sọ okay even brother mi kan tán wà lẹ́gbẹ̀ẹ́ mi bí wọ́n kàn rẹ́rìn ni. Tí tápá awareness kò fẹsẹ̀ nílẹ̀ ẹ jẹ́ fún yín lápèjúwe nísìn. Ẹ wo ìdíwé báwọn yẹn ti ń wọ ọ̀dọ̀ àwọn ẹlẹ́sìn tó máa parọ́ fún wọn pé ní ẹnìkan ní tiọ́ ẹnìkan ní táwọn yẹn fẹ́ ń troop tó sì jẹ́ pé ní irọ́ ni wọ́n ń pa fún wọn. Ẹ wo irú àwọn followers tí bàbá yìí ti ń jẹ́ máa tó ní Redeem yìí. Tí bàbá Redeem bá sọ pé ní ó yá báyìí ní kẹ́ẹ̀ṣe tó bá ní kọ́ọ̀ṣe náà máa ṣe òótọ́ mo sọ fún yín tí bàbá yẹn bá sọ pé ní bọ̀rọ̀ support ni wá Nàìjíríà àwọn majority ò ní support. Kí ló fà á? Tẹ́ ẹ̀ bá kárí wọn àlọ́ kẹjọ kó yé wọn dáadáa àgbọ́yé yẹn wà very important. Èyí ẹni tó jẹ́ Mùsùlùmí àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan gbogbo àwọn all these Islamic organizations tí wọn ò bá kárí àwọn èèyàn along láti lè jẹun afá kan bẹ tó sọ̀rọ̀ ńjọ́ kan ìgbà tí mo rí mo padà challenge bàbá yẹn ni bàbá yẹn ti wọ̀ nǹkan bíi 76 years bàbá yẹn wọ́n bí ọmọ rẹ̀ pé ní ó yá wá wọ́n fi fídíò jáde tó bá ń lọ́rọ̀ máa ní kó wò ó ń sọ fún ọmọ yìí pé ní wò ó ṣé ni wọ́n disturb rẹ̀ ní Sokoto onírara University of Sokoto ló wà wọ́n ní sẹ́ni kankan disturb rẹ̀ onírara sáúsá bú ọ ṣé fún mi nítorí ẹ má dá wọn lóhùn ó ní ìwọ tó bá sọ pé ní o fẹ́ support Yorùbá nation kó mọ̀ pé ní Ọlọ́run ó bí ọ torí pé ní gbogbo ìtàjẹ̀ sílẹ̀ tó bá ṣẹlẹ̀ ọrùn rẹ ló wà ẹ wo irú statement báyẹn bẹ́ẹ̀ sì ni wàásù tó rọra ṣe fún àwọn èèyàn ẹ̀ majority máa lè gbà gbọ́ better awareness bá wà táwọn èèyàn educate wọn pé okay
níbo ni wọ́n kọ sínú alukuran pé ní kí ìran kan kó dominate ìran kan níbo ló wà níbo ni wọ́n kọ sínú alukuran pé ní kí àwọn Fúlàní kó máa ta ẹ̀jẹ̀ sílẹ̀ níbo ló wà ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé ní ṣebí ń gbọ́ ẹni tó bí sí Nàìjíríà báwo ló ti fẹ́ gbàgbọ́ yé òun kò wò pé bí a bá ṣe wà nìyẹn kò mọ̀ pé Ọlọ́run tó dá wa ó dá wa lọ́tọ̀ọ̀tọ̀ ó fi kálukú sáyé ẹ̀ ó sì fi èdè ó fi sí wa lẹ́nu èdè tá à ń sọ kìí ṣe mímọ̀ sí wa kìí ṣe agbára wa èmi tí mò ń sọ Yorùbá nísìn mo bára mi pé ní ilẹ̀ Yorùbá ni mo wà bẹ́ẹ̀ náà ni Haúsá bẹ́ẹ̀ náà ni Ìgbò Ọlọ́run tó wá dá wa tó ti fi kálukú sáyé ẹ̀ àti àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ láàrin ẹ̀yà kọ̀ọ̀kan irú ẹni tí Haúsá táwọn Fúlàní kan jẹ wọ́n run yẹn kí ló ṣẹlẹ̀ lọ́dọ̀ títí wa apart from pé kínní pé ogun tó ń jà láàrin Yorùbá òun ni àwọn tó wá kó wa lẹ́rú tó kó àwọn èèyàn wa lẹ́rú ẹ wá dúró millions of Yorùbá tó wà ní Brazil ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ bákan náà ni the same thing Cuba so taban explain fún àwọn èèyàn wa pé tọ̀ nǹkan báyìí o bí ilẹ̀ Yorùbá ṣe wà tẹ́lẹ̀ ní a ní ọba a ní joyè kò sí pé òyìnbó kan á disturb wa but later ìṣẹ̀lẹ̀ báyìí ló ṣẹlẹ̀ tó wọ́n á má ju àpapọ̀ by force gbogbo àwọn ìtàn yẹn ó yẹ kó yé àwọn ókè orú ti Usman Dan Fodio nísìn káwọn ọmọ mi wọn náà dárúkọ tó sọ pé ní tí Sadano of Sokoto sọ pé ní the new nation called Nigeria is an estate of our great grandfather Usman Dan Fodio ẹ wo statement yẹn tí kì í bá ṣe pé lẹ́nu ọjọ́ mélòó tá a bẹ̀rẹ̀ sí ṣe campaign ọ̀pọ̀lọpọ̀ tí ẹ kò ní idea pé Sadano of Sokoto lè ṣerú statement báyẹn ọ̀pọ̀lọpọ̀ ò ní idea pé ní Usman Dan Fodio ogun tó jà yẹn kìí ṣe jihad nínú Sharia Islam ó gbọ́dọ̀ ta ẹ̀jẹ̀ yẹn sílẹ̀ àwọn tó wá ta ẹ̀jẹ̀ wọn sílẹ̀ gan àwọn ẹlẹ́sìn kan náà nìyí tí ó tó sì takò tẹ̀sìn sọ tó takò tí Islam sọ but wọ́n fi nǹkan dúdú cover ojú everybody including me that I'm talking to you now ọlá research tẹ́mi náà bẹ̀rẹ̀ sí ṣe thorough investigation wọ́n wò pé ní àṣẹ Usman Dan Fodio tá à ń sọ yìí àṣẹ apànìyàn ni àti gba ẹlẹ́mí náà tí wọ́n pé ẹni yìí kìí center board of support so nígbà tá a ti wá bẹ̀rẹ̀ sí campaign yìí tá a ti ń lọ káàkiri tá a ti ń bá àwọn ẹlẹ́sìn sọ̀rọ̀ inú àwọn èèyàn ti ń dùn pé ipa àwọn ọmọ pé bó ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ló ń gbé ṣépè bẹ̀tẹ̀ àwọn àáfàá nílẹ̀ Yorùbá nísìn lọ́wọ́lọ́wọ́ báyìí ti tọ̀nà bẹ́ẹ̀ ni ti kìrìsìtẹ́nì tó ń ta kò mí bíbò mí church kan tí mo lọ tó ń sọ pé ní àwa fẹ́ dá wọn padà sí ọ̀rọ̀ ẹ̀sìn àbáláyé wọ́n ní sèǹtẹ̀ fẹ́ dá wọn ní mo ní kí ló dé ó ní orí olókùn tẹ̀ ń gbé káàkiri yìí nǹkan reason yẹn tí wáìnì ti gbé logo mi jáde àti gbé flag mi jáde pé okay tó wọ́n fẹ́ sọ pé ní orí olókùn eléyìí ńkọ́ àwọn èèyàn nígbà tí kó ká educate àwọn èèyàn wa o tá a bá educate àwọn èèyàn wa dáadáa kán gbàgbọ́ yé kán support ní tá à ń ṣe tá a carry wọn along à ń tanra wa ní o ẹgbẹ́ kan ò lè dá kò lè yọ kó olóko ẹrú o a ní di support gbogbo ẹgbẹ́ lápapọ̀ ká sì sọ̀rọ̀ lóṣùṣù wọ̀ ká convince àwọn èèyàn wa ká educate àwọn èèyàn kán gbàgbọ́ yé pé yes òótọ́ ni tẹ́ ń sọ ó yẹ ká lọ sẹ́ni tí ẹni tí à ń jẹ tí ó tún máa sọ pé mímọ́ ẹnìkan mo pàdé nílọrin níbi tó ní ta newspaper ọmọ Ṣakí ni ó bẹ̀rẹ̀ sí í sọ pé ní ẹ̀yin tẹ́ fẹ́ dógun lẹ́ni ẹ̀yin tẹ́ fẹ́ ṣe kíní kan ó wá ń sọ pé ó ní kíni tó bá dì ń bi pé ní tẹ́bí leadership la máa wá àmọ́ leadership la need now ó ń tẹ́bá ti ní good leader ó wà okay ó láwo àwọn ò consider minority ẹ wo ọ̀rọ̀ tí ń sọ ṣebí Yorùbá ni ó là consider minority àwọn á ń sọ pé ní afẹ́dádó ó ní it's nonsense àìmọye irú wọn báyìí ó sì ń sọ́fà ni kéde pé bí ẹni kódà ó sòpá tí mo wá ń challenge mọ́ ẹ pé ní pẹ̀ ẹ wọ́n situation tẹ wà nísìn táwọn pẹ̀lú tìlú tó bá dáa ni ìpátá ń gbé káàkiri nísìn wọ́n ti gbé lọ hospital pẹ̀lú situation tẹ wà ẹ̀yin tó ń sọ pé ní ẹ̀ tó ń bú àwọn tó ń sọ pé ní kí Yorùbá dá dúró tí Yorùbá bá dá dúró currency tiwa a máa ní lọ́tọ̀ a máa control border wa ẹ wá dúró àwọn èèyàn wa tó máa ríṣẹ́ ní military ní navy ní air force ìjọba ti ń sọ orú ọ̀rọ̀ báyìí fún àwọn míì inú wọn máa dùn ipe òótọ́ ló yẹ ká dúró referendum yìí election ni referendum o is it not an election election ni yes or no tí ọ̀pọ̀lọpọ̀ wọn tó o bá gbàgbọ́ yé tẹ́ bá lọ push referendum tó bá lọ di kó tẹ̀ tó di pé ní United Nations gan lè accept pé referendum kó wáyé wọ́n gbọ́dọ̀ ti rí evidences pé ní àwọn èèyàn yìí gan ti ń show sign pé wọ́n support intense irú ara rú ẹ̀ ní àwọn kìíní mega rally tí ń lọ káàkiri yẹn ẹ wọ àwọn èèyàn bó ṣe ń troop out kí ló fà á acceptance ni wípé yes àwọn náà ti wọ́n accept nǹkan tá à ń ṣe díẹ̀ ló ní kíní ọmọ spread káàkiri àwọn tó jẹ́ tálákà ní ọmọ wa yarí fún àwọn olówó wọ́n máa yarí fún àwọn lọ́balọ́ba wípé ní òkè àti ojú wa dúdú ni inú yàrá wa wà àtikó tó láti pẹ́ akó olóko ẹrú irú èmi tẹ́mi jẹ́ mùsùlùmí nísìn àìmọye àfáà mi tí ó mọ challenge pé ní àwẹ̀ yìí ronú dáadáa àwọn tó ń kárì kíní àwọn Christian ni wọ́n ní agenda ẹ wọ imagine tó ń sọ only because 90% of those who are agitating for Yoruba nation they are Christian ẹ tún wo bí tẹ́lẹ̀ yẹn lọ
Tá bá educate àwọn èèyàn wa, I'm telling you. Tá bá educate àwọn èèyàn wa. Wọ́n ti sọ di religious. Àbí kí lóun kó sànú wa dé. Ẹ jọ̀ọ́ Comrade Christ, ẹ jọ̀ọ́ ọwọ́ pọ̀ lókè, ẹ má bínú, ẹ jẹ́ ká fún ìṣẹ́jú kan question kan ẹ jọ̀ọ́. Àwọn èèyàn mẹ́wàá náà gbọ́ sókè. Ẹ jẹ́ ká pe alàgbàdé Yínká Ọ̀yọ́ kí Prince Adébọ̀wálé máa rẹ́dì kán máa múra lẹ̀. Ìṣẹ́jú kan ẹ jọ̀ọ́. Ìṣẹ́jú kan jọ̀ọ́. Ẹ ṣé o, mo rò pé ń gbọ́ mi dáadáa. Bẹ́ẹ̀ni. À ń gbọ́ yín. Fantastic. Ṣé rí nǹkan tí Ọ̀túnba sọ, wọ́n ṣeun púpọ̀. Nǹkan tí Bàbá Aliu sọ, wọ́n ṣeun púpọ̀. But historical perspective fi yé mi wípé organization tí ò bá ṣe grassroots awareness irọ́ ni o, ó máa fìdí jálẹ̀. Historically, statistically, I can tell you that. Ní ngbà táwọn Zion movement bẹ̀rẹ̀ ní 1897, tẹ́ bá rántí 1897 làwọn ọmọ Israel sọ pé àwọn fẹ́ padà lọ sí homeland wọn. They had the most powerful grassroots awareness in the entire world. Gbogbo àwọn ọmọ Israel lágbàáyé níbi tí wọ́n sá lọ ní gbogbo ilé ayé ni wọ́n mobilize àwọn èèyàn wọn dé. They were writing books, they were writing music, they were doing concerts, they were going to every nook and cranny in Europe. And even now in Arab countries, láti get àwọn èèyàn wọn out. Nǹkan tó jẹ́ kí Zionist movement successful nìyẹn. It was founded in 1897. And it to drive movement yẹn was grassroots awareness, worldwide global awareness. To what lead see, to what culminate in the founding of State of Israel ní May 8, 1948. Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú apartheid movement? Apartheid movement, if you can remember, I don't know whether you know, started in 1912. Ló bẹ̀rẹ̀. Ní ANC to drive, to create awareness. Gbogbo 1950s, gbogbo 1960s, 70s yẹn, apartheid movement gbogbo ẹ̀ wọ́n fi kó awareness lọ sí àwọn ọmọ tí àwọn dúdú tí yà ń jẹ́ South Africa ni. Gbogbo àwọn ipitombi yẹn, ara àwọn awareness wọn ni o. Gbogbo àwọn music tá ń gbọ́ ara wọn even kan wọ́n tún employ Bob Marley kó ràn àwọn lọ́wọ́. Lóríṣiríṣi orin tó jáde, àwọn reggae nǹkan kan yẹn, ara awareness ni. Àwọn PLO nǹkan, àwọn Palestinians láti 1964 náà ti bẹ̀rẹ̀ awareness wọn. For Ghana gbogbo yẹn. So we cannot discountenance grassroots awareness. Organization is good enough, it's beautiful by itself, but power lies in the people that go from house to house. Tó ń lo àwọn òṣèré, ẹ wo awareness tí Bàbá Ògúndé ṣe nígbà Action Group in the 1960s. Yoruba ronú, ẹ ṣe ń kọ orin yẹn the same. That's the most effective propaganda tí àwọn Yoruba lò against àwọn incursion àwọn Fulani. Yoruba ronú, that song alone. So I want to tell you something. I'm a historian. Téèyàn bá fẹ́ wo power nǹkan láyé, ẹ máa cast the mind yín back ni. Organization wo ló dá carry nǹkan rí tó succeed tí wọ́n bá lo àwọn foot soldiers? Nǹkan tí mo fẹ́ sọ ni ẹ ṣeun, mo dúpẹ́ o. Ẹ ṣé gan ni alàgbà Adéyínká. Prince Adébọ̀wálé, ẹ sáré béèrè yín ní ìṣẹ́jú kan. Ẹ kálẹ́ o, mo kí ẹ̀yin bàbá mi o. Ṣé lákọ̀ọ́kọ́ èmi support Mr. Aliu fún grassroots awareness yẹn. Ṣọ́rọ̀ mi yé yín because èmi sí ní Nàìjíríà, ilẹ̀ Nigeria ni mo wà. One, èmi tí mo ní ilẹ̀ Nigeria ní ìgbà yìí, èmi mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Nígbà mi dẹ pé èkó ṣubú kan lè ọ máa ń sọ, ọṣù máa ń sọ pé ẹni bá dalẹ̀ ó máa bá ilẹ̀ lọ. Ṣé ẹ get point mi? So awareness ó wà ó ṣe very very important because àwọn ọ̀rẹ́ mi kan ní Nàìjíríà wọ́n máa pè mí kí n ṣẹ́dọ̀ sáwọn. Mo á ní ṣe èkó tẹ wà yẹn ẹ gbọ́ nípa Yorùbá nation. Àwọn kan ní pé wọn gẹ́gẹ́ bẹ̀rẹ̀ tó ń sọ pé wọn fẹ́ kógun ṣẹlẹ̀ mí ní ìyá dẹ̀ ń jẹ yín ẹ̀ ń tọrọ lọ́wọ́ mi èmi tí mo ní Nìjẹ̀ níbi tóòrùn ti ń ta mí ní gbogbo agbárí. Ìṣẹ̀kẹ́ support Yorùbá nation tẹ́ à ń sọ yìí pé ká kó lóko ẹrú ẹ̀ ń tọrọ owó. Ṣẹ̀kẹ́ pọ̀ tì mí. So léèní ìkọ́ni wọn tún pé ìbìtẹ̀ tí wọ́n bá wọn sọ àgbọ̀n nínú pé tòótọ́ nǹkan tí mo sọ pé Yorùbá nation ẹni. So Mr. Aliu, mítì kọ́tà ṣe last tí mo wà nínú mítì yín ẹ sọ̀rọ̀ yẹn bọ̀tẹ́ ẹ̀ tí sọ léèní pé ẹ máa ṣe bí CD
audio láti explain more better fún àwọn èèyàn so that tẹ́ bá ṣe CD audio yẹn tẹ́ bá pín fún àwọn èèyàn bóyá wọ́n máa ta ni o bóyá wọ́n máa pín fún àwọn èèyàn káàkiri ilẹ̀ Yorùbá ìyẹn gbá tú help àwọn ìyá lọ́jà wọ́n á ṣe bí nǹkan fún wọn pé àkíyèsí tó bá ń ṣe wọ́n máa rántí pé Yorùbá nation ó ń lọ gẹ́gẹ́ bọ́ tèmi ṣe sóò mú support mi Sàlíù. Ẹlẹ́ẹ̀kejì ni pé mo rí pé àwọn tó jẹ́ olórí wa tó ń lead wa ní diaspora fún Yorùbá nation tá à ń lé yìí wọn wà nínú ìṣọ̀kan. There is no love among them. I get my point. Because ó ní nǹkan tí mo gbọ́ lé ní mo wo message kan tí brother wa Mr. ṣe Frank àbí Mr. Bello ló sọ ṣẹ́gẹ́ point mi so kírù yẹn máa inú mi ò dùn but kẹ́ ọ̀ máa fi irun mọ́ ló jìnnà sórí lọ́dọ̀ máa sọ igi mú ó jìnnà sórí ṣẹ̀mọ̀ kọ́ máa sọ kó máa fi bàbá Jákètóyè kó máa fi wé èèyàn kan pé òun support èèyàn kan ju bàbá Jákètóyè lọ. So all this thing kíní yẹn èmi tí mo dúró ó ń dùn mí gan because mo rò pé àwọn èèyàn tó bẹ̀rẹ̀ kíní fún wa pé ká lè kó lóko ẹrú kí ló bá tẹ̀ ṣẹlẹ̀ àwa Yorùbá à ní ìfẹ́ ara wa rárá. Ṣẹ́rọ̀ mi yẹ yín ìyẹn ni ẹlẹ́kẹta ni pé ẹlẹ́kẹta ni pé nǹkan tí àwọn mọ́mí wa sọ àwọn mọ́mí wa ṣe tẹ́jú ní fúnraṣẹ́ ní mọ́mí wa tó sọ nípa pé sọ́bìrì kọ́ṣọ̀ pé tó bá ṣe kúùpù kọ́ tẹ́rí kúùpù yẹn ó lè lọ wáyé o bàbá tó nù fẹ́ sáré lọ sí Europe lọ gba treatment ọgbọ́n kúùpù náà ló ń wá tó bá lọ́n tí wọ́n gbàjọba àti ní pé lóòótọ́ ká má bá àbẹ̀ lóòótọ́ wọn pọ̀ tó wa ó kà àwọn tó pọ̀ tó wa tó lẹ́pàá ló ń lù wá for many years ago wọ́n ní minority ni wọ́n but that they won't still keep on doing us so what is the problem kí ni kọ́lá fẹ́ jẹ sí ẹ ṣe gan. ẹ ṣe gan ni o kò sí béèrè tí wọ́n fẹ́ dáhùn ní kíákíá báyìí ẹ jẹ́ ká sáré pé àwọn méjì sí mo rí Peter méjì bẹ́ẹ̀ Peter alàgbà Peter àti alàgbà Peter Pópóọlá tó bá jẹ́ nìkan náà ló wà ní ìbejì bẹ́ẹ̀ ẹ jẹ́ ká mọ̀ alàgbà Peter ẹ ṣe gan sa Pópóọlá Peter Pópóọlá ló sọ̀rọ̀ sí ẹ ṣe gan sa. Ẹ jọ̀ọ́ ìbéèrè méjì tẹ́mi fẹ́ béèrè ni pé number one lọ́wọ́ màmá wa Dr. Aliu ti sọ àwọn ọ̀rọ̀ kan and first of all mo dúpẹ́ lọ́wọ́ màmá mo dúpẹ́ lọ́wọ́ Dr. Aliu Dr. Aliu wọ́n ti ń take ìwà for quite some time and we have been getting something better but mo fẹ́ fa point kan yọnu ọ̀rọ̀ Dr. Aliu mo fẹ́ kí màmá wa kan bá wa look into because kí àwọn ẹgbẹ́ kan wà papọ̀ ó wà very important structure tí Dr. Aliu sọ how can we build this structure to make things work so that NINAS àti YNN will work together without any problem because it's like the kind of friction. And Professor Fuyesa, we in Lagos, we are preparing for Mega Rally on 3rd. And it's because of this grassroots awareness. Don't fún ego, don't fún speed. Number two, Mama also don't force. When is the force coming? Because if we are expecting a force, because fair election in 2023, and we are expecting them to stop this election, and some of them are preparing to campaign. When do we exert the force? Because nínú ọ̀rọ̀ NINAS tá a ṣe ń gbọ́ sí iṣẹ́ ń gbọ́ NINAS ń sìn nígbà tí petition jáde. When do we exert the force? Because wọ́n máa ṣe tó yẹ pé election máa fẹ́ wáyé 2023. Tẹ́ bá wo some local government of recent, wọ́n ṣe local government election. Àárín ẹ̀ka ṣe sí. Now 2023, when do we exert force on them so that they won't do that election of 2023? Thank you very much. Má gbà sìkò wa. Ẹ ṣeun. Ẹ jọ ṣe kí ìyàwó tó dáhùn àti bàbá wa lé ẹ jẹ́ ká sáré pé ẹnìkan sí i so that kẹ́ lè dáhùn lọ́wọ́ kan náà. The other Peter wà ní sáà. Okay sir, ẹ ṣe Mr. Akíngbadé. So nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn ọmọ mi wá ni pé ṣé NINAS ṣiṣẹ́ pẹ̀lú any world power because meeting kan wà tá a ṣe tán ní you cannot do this alone because ẹni láti ní àwọn alágbára kan tó yẹ pé wọ́n support yín lẹ́yìn just like some countries tó ti succeed. British woman tó ń mention lẹ́ẹ̀kan àwọn kan tí wọ́n wá pé àwọn British àbáwọn America wọn ò lè ever support nǹkan tí a bá fẹ́ ṣe because àwọn náà ń jẹ́ ń bẹ̀. So is NINAS working with any world power in this pursuit? And secondly, assuming pé tó bá yẹ pé 120 days wá parí sí tí gọ́ọ̀mẹ̀ntì ò ṣe kankan, what is the next thing? Because aláwọn kan tó ti already speculate pé 60 days, 30 days and 120 I can ship ghost posting because we know that there's nothing we can do against the government. Is there any like way out so that àwọn tó ń ṣe rally àwọn Koiki Media àwọn Igboho kò ní ìrẹ̀wẹ̀sì oníbẹ̀rẹ̀ sí ní wọ̀ because after a while the resources will thin out, fatigue will set in. Is there any like a way out of it?
my last point is about IPOB Tesole Koma. May 30th, and IPOB on call stay at home, almost like 80%, 90% compliance. Nnamdi Kanu only what it tell, but Tony Nadi Emi followership in the Southeast to IPOB at people. So in this kind of struggle, we have the good, the bad, and the ugly. Maybe this is the ugly part that Nnamdi Kanu belongs to. Maybe Tony Nadi. I mean, more like Tony mo ba sọ pé ṣé kò sí bí wà tí ọbọ ìṣe lè ṣiṣẹ́ papọ̀. Ó ṣàyàrí pé kò sọ́nà. If we are actually talking about grassroots, mommy de sọ lẹ́ẹ̀kan pé ó dàbí pé NINAS is more like elite group, and we are looking for the grassroots. Nnamdi Kanu and IPOB has the grassroots. Is there no way we can bring is there no way we can encourage a collaboration between the two groups? Thank you, ma'am. Ẹ ṣeun, ẹ jẹ́ kí àwọn ìyá wa dáhùn, Ọ̀túnba ma. Ẹ jọ ṣe lè fẹ́ wa lóhùn. Starting from the use of force, I presume you mean enforcement. Then so when I'm enforcing, they are not being able to carry out the 2023 election. Sharia enforcement is not it is going to be done at the grassroots level. And only next door neighbor who is flying a flag, who is a politician, we've told you that you cannot do the election. Almost like Easterners, they are more violent than we are. You don't say in my mind, we need to do something like that to some of our governorship candidates, I think, but Yoruba is the level. Our Yoruba politicians are not precipitate when they will start treating them that way. Youth to fill ballot boxes. It's something that's going to happen to most of them. Most of them are stubborn. They won't listen. They may need something. What I mean by enforcement here. He said, but it's not possible. So how it's going to happen? They will precipitate it and the people will follow suit. Things like that, you don't need to plan it. No, Yorubas don't operate that way. But we will do things that we are supposed to do. Then our foreign powers there. In 2019, in fact, from 2018, I think by America, so Britain is not going to help us. It's not going to help us and will never help us. For the simple reason that and not only now, they are gaining from Nigeria as it is. Every day they lift on a huge amount of barrels of oil without paying for it. Long way every day, free of charge. Which they know that see our job control oil, it will not be possible. I want to be UAC, these multinational companies that originated from Britain. They believe our people by dividends. They collect their own dividends before they declare the dividends for Nigeria. In fact, from our own investigation, great grandfather and got to see that, but going to man that any problem or then you're around any. What's in big GRE, Nikaduna, Tongbo, doing well. John Major, Tony Blair, their fathers worked in Nigeria before. They were all staff of UAC. I became the Uruko company by Jora, Tota Nigeria for. So they are making Royal Niger Company. Royal Niger Company to educate to Royal Niger Company. So right now, everything. So I want dividends. Why should I declare it in Niger? In Niger, I declare and they're lifting oil every day. Go and find out. So they will not help us. But America, America not very helpful. But America, they cannot stand ISIS, ISWAP, all these terrorist groups. They are number one foreign enemy. If these people get a chance, we have a lot of ungoverned spaces in Nigeria. Once they get a chance here, they are going to hand over those ungoverned spaces, including Nigeria, to ISWAP to form a government. America will not because refugees involved, and they can't afford to take us.
So that's the only reason tó ṣe ń bá wa dá sí ọ̀rọ̀ yìí. Kì í ṣe pé àwọn fẹ́ help wa àbí wọ́n love wa, but to solve their own problem, they have to solve our own problem first. So a ti wà lẹ́nu ẹ̀ láti join. In fact 2019 yẹn gbogbo àwọn Frank Gaffney, Pompeo, gbogbo ara ti ń bá sọ̀rọ̀. We deliberately went to America. Àwa owó a send Tony and some other people lọ sí America. Yálé aṣẹ̀ríbù gan girl tó ṣì wà ní ọwọ́ wọn yẹn ó ṣì wà ń bẹ̀. Ìyẹn amú yẹn náà dání lọ. Pé kàn lọ rí kàn gbọ́ story yẹn from their own mouth, from the horse's mouth. Ọmọ ẹ̀ pé narrative tó ń government wa ń sọ pé farmer herders kìíní is not the truth. Genocide gangan ni wọ́n ń ṣe. Nígbà tó dẹ̀ ti yé wọn yẹn, láti sọ fún wọn pé a máa ṣe CFM. Ìjọ́ kejì ta launch CFM yẹn báyìí náà bẹ̀rẹ̀ congressional hearing lórí kìíní yẹn. Nísìnyí wọ́n rí pé Joe Biden is not too happy, too willing to do. But ọ̀nà wa bá wa escalate because wọn ò fẹ́ invasion of their territory by this one. Ṣé nǹkan tí mo sọ yìí? So that's the foreign powers that we have, and that's why United Nations is willing to help. Tàbá lè get gbogbo nǹkan tó ní ká get in place, they will help us. Not because they love us, simply because they have to solve. It's a means of solving their own problem in helping us. Then IPOB àti Tony àlá tí ò lè ṣẹ ni wọn ò lè rẹ́, because ó ti bá IPOB ó ti bá bọ́ yẹn sọ̀rọ̀ títí ó ti bẹ́ẹ̀. Okay, do this, like, don't stop killing people. Stop letting these innocent people be not follow it blindly. So it's like bẹ́ẹ̀ ṣe sọ tíru Adébóyè bá sọ̀rọ̀ fún Rìdíìmù àtẹ̀lé irú ẹ̀ náà ní ìmọ̀ nǹkan tí bọ́ọ̀ yẹn fún ọ jẹ. They follow him blindly. They believe in him blindly. So anything he tells them to do, they will go and do. So Tony does not work that way. Bẹ́ẹ̀ nítorí pé Ìbàdàn náà bí ó ti use more Ìbàdàn ló dàgbà sí ó ti use more way of you. I don't know. He's a more civilized, he has a more civilized attitude that we are doing. But I don't think we can work together. Maybe because she won't go to shift one bed, what she found every day. Oh man, do me. But there's nothing I can do. Tabaja is must stop. I don't we are supporting them and protect my own people. That I don't want the Nigerian army coming to visit Yorubas in here. Man, but it's very painful when you just see these people dying. So I told you, everybody in NINAS cannot work. Everybody want to embrace NINAS blueprint and work possible. They are all against him. But the simple fact that he encourages these people to be killed needlessly. So that's it. I don't know if I've left anything out of your structure, yes, sir. Structure. I talked about structure of NINAS. Pẹ̀lú Dr. Aliu, YNN. Okay, ṣé pé ká bá wọn ṣiṣẹ́? Ṣé rí? Ṣé kí mo sọ láti bẹ̀rẹ̀ pé mi ì fẹ́ ṣe bàbá mi Dr. Aliu torí mi ò mọ̀ wọ́n, and I don't like talking about to people or saying things because then I'm not too sure. Sherry, a lot of the people, tí mo rí, tí Dr. Aliu bá ṣe meeting, there are people we are not on the same page with. There are people that I suspect have connections with Abuja. And when you have anybody to buy any connection with Abuja, I'm always very careful. Because the bad thing about fair pare is to go to Abuja or link with people who are first. Àwọn people yẹn tẹ́ bá ti lè gbowó lọ́wọ́ wọn, tẹ́ bá ti ṣe lè pa wọn fún yín lówó, ẹ gba 20 million lánàá, ẹ gba 50 million níjẹta. Ìjọ tẹ́ bá ṣe nǹkan tí ò bá wọn lára mu, they won't think twice before eliminating you or finishing you or behind. So èmi ò fẹ́, but àwọn tó ń gbowó yẹn wọn rí rò bẹ́ẹ̀. Ìgbà tó bá ṣẹlẹ̀ tán náà máa sáré kiri. That's why I'm very careful with Yoruba elites. Most Yoruba elites deal with Abuja. So I wait to see pé wọ́n deal pẹ̀lú Abuja. Ẹni tí bá fìlì pàápàá pé kò ń dín pẹ̀lú Abuja tẹ́lẹ̀ tí wàá rí later kó dín pẹ̀lú máa sá fún wọn ni. Because me, I want to lead a clear life. I'm not saying I'm perfect, but at least let my life be an open book. So that's the thing. Why then we have, for now, we have no killing with them. We have no structure with them. No, Prof ń bá wọn sọ̀rọ̀. But Prof has a weakness. He believes that all Yorubas are the same. We should all work together. And I keep telling him that we can't work with everybody.
but we will be on the lookout. Èyí tó bá ṣe work pẹ̀lú wa àbáwọn work. Irú Dr. Aliu sí, like I said, nǹkan tó wá sọ ń bí lálẹ́ is beautiful. If we can take him, because I believe bó ṣe sọ̀rọ̀, ó dà ní pé òun gangan ló ní passion fún iṣẹ́ tó ń sọ yẹn. If with that passion of it is willing to join us together, platform, but not pẹ̀lú gbogbo àwọn tó kù tó ń bá ṣe. There are some people on that platform that me, I will not touch with a 10-foot badge because one shame. But if you talk too much, other than you are trying to look down at people or anything. So got to funny. I don't come on that being on it, picking it to why I've never heard of it because I'm not interested. But the man interests me, yeah, Dr. Aliu, because he made a very clear case. He has his facts and figures, and even if not all of it is 100% true, but at least and so they say wahala to must have a passion for what he's doing. So I like it now. Don't mind, but because of him accept the party wholesale. Yeah, he smacks too much of political intrigue. So, and I don't want to be part of it. But now, thank you, ma. Mi rò pé pẹ̀lú gbogbo question pé Dr. Aliu ní anything ẹ jẹ́ ká sáré béèrè àwọn questions lọ́wọ́ méjì sí kó tó di pé a fi mo rí ọwọ́ Ọ̀túnba Ọlá then mo tún rí ọwọ́ Samson alàgbà Samson Kiatos. Ọ̀túnba Ọlá ẹ sáré fún ìṣẹ́jú kan. Ok, ẹ ṣeun púpọ̀ sà, ẹ ṣe gan ẹ kú atótónu. Yín màmá wa, ẹ ṣe gan màmá wa Ọ̀túnba Olúkọ̀yà, ẹ ṣe ẹ kú ọ̀rọ̀ olúwa yìí, olúwa gbé wa délẹ̀ lórí. And doctor náà, ẹ ṣe gan Dr. Babatunde Aliu, ẹ ṣe fún all your explanation and everything. It's well articulated. Gbogbo ẹ̀ ló yéèyàn, àfígbà pé àwọn lecture room. So I'm of any contribution at one little question. Okay, in this case, law, is there any way to pay a lot of time? Because I want Maradona, they always plan one step ahead of every situation. Should the case where pay because medical treatment here ni no fẹ́ lọ fún kò sẹ́ni tó mọ̀ bóyá tó fẹ́ fọgbọ́n yọ àbọ̀fẹ́ àbọ̀ ní any other hidden agenda tí kò bá yẹn bá ṣẹlẹ̀ tó bá jẹ́ ipe coup wá ṣẹlẹ̀ eventually but God forbid kí ni gbogbo effort àti ń ṣe what is the next thing? Is there any plan B regarding that? You understand? So that's something that just keeps striking my mind. You understand? Eventually bóyá kí ni wá lọ ṣẹlẹ̀ pé àti fẹ́ ó máa dá gbogbo ẹ̀rú ni kí wá ní nǹkan tí is there any solution or plan B? That is just my major concern. Ẹ ṣeun ẹ jẹ́ kí alàgbà Samson Kiatos náà sáré béèrè wọn ìṣẹ́jú kan sódà kan lè dáhùn. Ẹ ṣe mú kí gbogbo ilé o Ọlọ́run àdúró ti wà mo kí ìyàwó náà mo dẹ̀ kí gbogbo àwa tí àwa ń bí lálẹ́ yìí Ọlọ́run bá àwa pẹ̀lú gbogbo wa. Ọ̀rọ̀ tí mi ò pọ̀ number one nǹkan tí mo fẹ́ sọ ni pé fẹ́ kí I understand pé kò sí bó ṣe lè rí ẹnu gbogbo wa ò lè kó even gan láàrin àwọn pípé gan ẹnu ò kó gbogbo àwọn tó ń jàjàgbara àbí bá tó ń jà fún orílẹ̀-èdè ní gbogbo àgbáyé ẹ wo UK táwa ń bẹ̀rẹ̀ nígbà tó fẹ́ gba EU ẹnu ò kó ìwọ̀nba kékeré báyìí wọ́n fi wí nìkíní yẹn. So then àwọn ọ̀dọ́ wa inú mi dùn fún nǹkan because Mr. Aliu nígbà tí Mr. Aliu sọ̀rọ̀ grassroots yẹn ó wà very important but ká máa dúpẹ́ pé kíní yẹn iná yẹn ti ń jó lórí kókó báyìí because ó ti ń gbó viral ó ti ń lọ tẹ́ bá lọ sí Èkó ń sìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn ò believe tẹ́ bá lọ sí Èkó ń sìn gbogbo àwọn young boys àwọn kéèké yẹn mo sì bá àwọn sọ̀rọ̀ lénìí láàrin ara wọn àwọn gan fúnra wọn sì wọ́n ti ń polongo pé we are going wọ́n lè máa mọ the purpose akéde one day but tó bá ti yá àwọn náà máa mọ̀ but nísìnyí mind wọn ti ń change wọ́n ti ń rí àwọn politicians yẹn bí olè bí àjẹgúdújẹlá then àwa náà ń pass message sí wọn à ń jẹ́ kó understand pé lẹ́yìn ọdún mẹ́rin ẹ̀ tún gbà àwẹ̀ ọdún mẹ́rin sí ọdún mẹ́jọ ẹ̀ máa fi dúró àbí wọ́n tún máa bẹ̀rẹ̀ sí wọlé tọ̀yìn. So now tẹ́ bá lọ sìn tẹ́ bá fi rí wọn sìn àwọn gan fúnra wọn ọ̀rọ̀ burúkú ló ń sọ sí wọn. So majority of them kò dàbí ti tẹ́lẹ̀ mọ́
àwọn kan ti ń rí hit yẹn wọ́n ti ń rí bó ṣe ń lọ so they are looking for every way but àwọn náà wọ́n jọ ń ta ìròyìn so wọ́n mọ̀ pé irọ́ ló ń pa fáwọn right so tá bá fún ní a little time nísìn ẹ rí pé a máa débi tá à ń lọ because tá a bá dákẹ́ tá a bẹ̀ sí ní proof they will know they will get what we are talking about so ẹ má yẹ kí ìrẹ̀rẹ̀sì mú wa ẹ má yẹ ká bára wa sọ pé báyìí ni báyìí ni báyìí àwa la mọ̀ nǹkan tá gbé dání tá a dẹ̀ mọ̀ pé Ọlọ́run ti wà lẹ́yìn wa tá bá ní ká wò Yorùbá ò sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí rí gbé kalẹ̀ rí bá fẹ́ lọ ọpọlọ ò tiẹ̀ sọ bẹ́ẹ̀ ẹ wo the little time tá a fi bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ pé ó ti tó àwọn gan dìrì ìwé tí kìíní fún speed up kò yé wọn mọ́ so ẹ̀rù ń bà àwọn gan fúnra wọn pé tí ò bàbá rẹ̀ ti sọ pé kìíní ìyá wọn fẹ́ ṣe it might take some time but a máa achieve it ìrọ̀lọ́pàá we go to achieve it so ẹ jẹ́ kí gbogbo wa ká fọkàn wa sọ̀rọ̀ kan kálẹ̀ mọ̀ kan gbé dání so everywhere tá a bá ń lọ ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí polongo àwọn ọpọlọ wà lẹ́yìn ọlọ́run dẹ̀ máa bá a ṣe àwọn alálẹ̀ àdó tiwa so gbogbo ẹ̀dá tó bá sọ pé mo la fẹ́ gbà wọ́n á mú wọn kúrò lọ́nà ni ẹ fi wọ́n lẹ̀ it's a matter of time so ọ̀rọ̀ tèmi nìyẹn. kì í sì ń ṣe pé ìbéèrè lẹ́yìn béèrè ẹ jẹ́ ká sáré pé ẹnìkan sí so that kí wọ́n lè dá wa lóhùn pọ̀ dẹ́n kí ọwọ́ méjì tó wá kù lókè á wá pè wọ́n lọ́wọ́ kan náà alàgbà United Kingdom One Love. United Kingdom One Love. ẹ ṣe gan sa ẹ ṣe gan ẹ̀yin ìyá mi àti ẹ̀yin bàbá mi tẹ wà ní orí ètò mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín èmi jẹ́ ọ̀kan nínú àwọn agitators tó jẹ́ pé a máa ń polongo lórí social media lórí ọ̀rọ̀ NINAS kò gbogbo àwa agitators kò sẹ́nibọ̀dì tó ní website yẹn lọ́wọ́ but èèyàn kan send ẹ̀ sí mi lára àwọn followers mi dẹ̀ wà lórí afẹ́fẹ́ lọ́wọ́ báyìí láti last week ni mo ti bẹ̀rẹ̀ sí ní polongo ẹ̀ lórí program tí mo dẹ̀ ń sọ àwọn steps yẹn bí wọ́n ṣe lè ṣe inú mi á dẹ̀ dùn gẹ́gẹ́ bí ṣe dádì ní kéèkì wọn nítorí pé mi ì rí ojú wọn àlè bí wọ́n ṣe sọ ṣẹ̀rí grassroots awareness yẹn ó wà very important ó wà very very important inú mi á dẹ̀ dùn pẹ̀lú gbogbo narrative wọn ní alẹ́ yìí tínú gbogbo á dẹ̀ ṣe dùn èmi máa wò ó pé tí wọ́n bá lè join àwọn màmá wa it will be good ṣẹ́rí ká máa ní ẹgbẹ́ oríṣiríṣi wàhálà ló máa ń kólẹ̀ nǹkan tí wọ́n bá lè fà tí wọ́n bá lè join èmi ò mọ̀ èmi kàn sọ gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi tí wọ́n bá join tí wọ́n bá wà together àwọn àjọ lè máa gbé ọpọlọ ìwọ̀n àjọ lè máa wọ́n á máa tẹ̀lé ẹ ṣe gan ẹ má bínú àwọn ọmọ mi ti jí ẹ ṣe gan sa ẹ ṣe gan. ok ẹ ṣe gan ni o ṣé àwọn ọmọ mi wa máa sáré dáhùn ní ìṣẹ́jú kan. Gẹ́gẹ́ bí béèrè tèmi náà ni. That's the first question. I'll remind you of the first question. Ẹ jọ̀ọ́ kí ni first question yẹn tẹ́ tó kọ́kọ́ béèrè question out of the three. Question. Ẹ ṣe nǹkan tí mo béèrè okay sorry. Ó yá sọ̀rọ̀. Mo ní nǹkan tí mo béèrè ní pé nípa pé everything bá ṣe ń gbàdúrà everything bó ṣe ń jẹ́ fún wa tó ń lọ yìí should in case pé bóyá ìfìyà tí nǹkan bá lọ ṣẹlẹ̀ bóyá kí táwọn ìgbà lọ gbọ́wọ́ yọ àbí tí bóyá tó máa lọ plan coup wípé báwo la ṣe máa ṣe kí ni next plan is there any plan B should in case pé bóyá kìíní kò tó bá fún mi in that case yẹn kò sì yọmọ nǹkan tó lè ṣẹlẹ̀. Okay I remember now. Ṣé plan B tó bá ní kíní yẹn need the plan B if they pull down. If they decide on a coup now, they've made things easy for us. Already, we have disputed the Constitution. We are in constitutional dispute with the Constitution. So, under normal condition, tí o bá ń ṣe pé àfẹ́ anarchy, àwọn náà fẹ́ máa ṣe bí àwọn ẹgbẹ́ mi ṣe ń ṣe táwọn máa jà para wọn táwọn máa shoot me, that Constitution would have been pulled down. We'll be in complete anarchy now. Ṣé nǹkan tí mo sọ yìí? But àfẹ́yìn. We agree. We will leave a lot of things to keep working while we work it out intelligently. So if they decide, almost about some weeks ago, they planned it. They planned to pull down the Constitution and declare a state of emergency. So coup no, when you declare a state of, it's not a coup. What if I say, but look around, it will just make life easier for everybody.
Because everybody to attend to Israel, no matter if when there's which constitution are you pulling down? En fait, to not try and become shape before us to beat us to pulling it down eventually. Because in they are going to pull down that constitution down eventually. We want all our people to be aware. Dr. Aliu, we need to have enough people to carry along, and get all these political players out of our space. There are ongoing problem, not the grassroots. Sharing grassroots, anything that happens, that doesn't happen in the last joy. Share grassroots, because they really, at the end of their console, they don't really have a choice. They need leaders. No, they lead around. So anybody that leads them is okay. But it is our political leaders and our allies that are our problem. So once we can get rid of those ones, you find that there will be no problem. They are making life easy for everybody. Everybody I pick up pieces to cool. So what our legal killing what advice Malami and co because the boy is an idiot. If you try that, you are making life easy for them. No, there's nothing they can do. I love Ebasoro. Soldier will not Ebasoro to fair enforce. Like I said, they have 600,000 soldiers. You cannot fair enforce. I'm not made enough. Àwọn Igbo ti ìbọn ti wà lọ́wọ́ ọmọ Igbo wọ́n ti lè rí ìsì wọ̀ thanks to what is their name àwọn ESN. So Yorùbá náà kẹ̀dẹ̀rẹ̀ àti ń dírò pẹ̀lú wọn lábẹ́lẹ̀ they know middle belt already àwọn náà ti ń ṣe ẹ̀kan rò púpọ̀ sáwọ̀ awareness ní middle belt ní awareness wa. But like I said, it is their allies gbogbo wa ló ń dá wàhálà ìsílẹ̀. Irú Màláífà yẹn ṣó yẹ kí irú Màláífà yẹn nǹkan tójú ẹ̀ rí and sáré kiri on his behalf pé kọ́ máa pàṣẹ yẹ kó declare pé òun tó ń lọ fún senate kó print kí ló ń pè flyer pé òun kí ló ń pè bólẹ̀ kí ni kó òun fẹ́ di senator. It is our allies that are our problem. Tinubu yẹn ṣì wà lórí kó òun fẹ́ di president Fáyẹmí náà fẹ́ di president gbogbo wọn ló ń wá position. So those are the people keeping us in bondage. It's not the grassroots or the ordinary people. It is those allies that are our problem. Ńlá dẹ̀ ṣe ti sọ fún wọn wípé bá Fúlàní jà o àwọn ẹ̀yin gangan ni problem wa ẹ̀yin gangan la máa deal pẹ̀lú. So ńgbà tí wọ́n bá ṣe kú sàá wo bí wọ́n fẹ́ gbà ẹ má wọrí kò sí nǹkan kan tó fẹ́ ṣe wọ́n bá try to legally they have made life easy for us. ẹ ṣe mà alàgbà yìí pa kí lọ sókè. àwọn gbọ̀n ní ṣe. Yes, ẹ sáré béèrè yìí kí alàgbàgà ní Túndé máa mú ọ̀rọ̀. Ẹ ṣé mọ́mì wa princess àgbàyà ọ̀dàlẹ̀ ìbéèrè mi nípa ti Britain tí ẹ̀ ń sọ yẹn mo ti máa ń rò látijọ́ yìí. Ẹ̀yin àgbàlẹ̀ máa ń pa lóhùn pé ẹni tí a bá máa bá jẹun tí a ò ní yó a máa ṣe oúnjẹ tiẹ̀ mú oúnjẹ nì. Bẹ́ẹ̀ni. Ó máa wí pé tí Britain bá lọ́wọ́ sí ohun tí à ń ṣe ó máa jẹ́ kó yá. Ṣé a ní máa rò báyìí wípé ká fún ní Britain ní assurance pé interest wọn is well protected as far as West Yoruba land is concerned pé kò ní sí tó máa ṣe interest tiwọn. Mo mọ̀ pé bóyá yín kìíní ẹ̀ máa mú ọ lọ́kàn láti sọ pé ó tiẹ̀ dá báyìí ṣé kò ṣeé ṣe ní. No. Ìbéèrè mi ní sókè yẹn. Ọkọ̀ ẹrú tó lọ́wọ́ náà. A lè ṣe yẹn. Wàhálà kan ti dálẹ̀ nílùú yìí láti 1914 kì í ṣe kékeré. Ẹ tún fẹ́ fún wọn ní you are compensating your enemy. What for? Wàhálà wọn ti pọ̀ jù. Àwọn náà ti ń jẹ́ Nàìjíríà láti jọ ẹ̀ lọ́n da ẹ wo nǹkan tó ń ṣe during the civil war. If it was not for Israel and which other European country ń báyìí. Mọye ọmọ Ìgbò tí ó bá kú sínú ogun yẹn àwọn Ìgbò ń gbé ọmọ wọn fún Red Cross báyìí ní pé kọ́ ṣáà máa gbé wọn lọ èmi ò rọ́mọ ẹ̀ mọ́ títí ó fi kú wọ́n ṣe pé tóun bá tiẹ̀ máa kú kọ́mọ ń yè Red Cross gbọ́dọ̀ mọye Nigerian Igbo children tí kìíní live to other countries. In fact ó dàbí pé the present president of Guinea Bissau àbí nǹkan gbà tó ṣe president gbà tó di president gbà tó Ọbásanjọ́ àbí Buhari èmi ìrántí èwo nu tó wá kí wọn bí pé is my father ọmọ Igbo ni he was one of the children tó were elite from Eastern region wọ́n gbé lọ tó drop síbẹ̀ kéèyàn kan adopt ó mọ̀ ẹ̀kọ́ ọmọ Nàìjíríà wọ́n sọ life history fún ọmọ ẹ̀kọ́ ọmọ Nàìjíríà lò
but wọ́n adopt ẹ̀ ó di president ìlú yẹn. He was one of the lucky ones. Àwọn míì kàn disappear. Àwọn ọmọ yẹn wọn ò mọ ibi tí wọ́n wà, wọ́n ṣe wọn mọ̀. So all because Britain aided Nigeria against Biafra. It's very wrong. Why àti ẹ gbọ́dọ̀ fún wọn ní nǹkan kan. Sí nǹkan tá a fẹ́ ṣe mò ń jẹ fún wọn. Oúnjẹ wọn náà èyí tó ti jẹ yẹn náà kàn lọ sinmi rí. Àwọn èèyàn wọn àwọn bàbá wọn tó wà ní Kaduna gan máa lé wọn dànù. Ọlọ́ á dìbò jókòó sí. Ẹ ṣeun mà. Alàgbà Ganiyu Túndé. Kí ìyá wa tó ní iPhone yẹn kẹ́yìn náà máa múra lẹ̀ náwó sókè ṣùgbọ́n a pè yín tí alàgbà Ganiyu. Náwó sókè. Bóyá ọwọ́ lẹ́nu bóyá ọwọ́ á ti máa ròyìn gan àrọ́wọ́ yín lórí Zoom. Láti nípa jẹ́ kí alàgbà Ganiyu Túndé sọ̀rọ̀ bẹ́ẹ̀ni. Alàgbà Ganiyu Túndé ṣe wà ń bẹ abẹ́ ti kúrò. Ìyá àfin ẹ máa sọ̀rọ̀ mà. Mo wà ń bẹ sà. Okay, ó yá. So mo kàn fẹ́ bẹ̀ because mọ́mí sọ kankan wọ́n sọ yìí pé tá bá tiẹ̀ ní bí 100,000 fún demand referendum yẹn yìí pé petition yẹn láti lè sọ yìí pé ká demand fún referendum pé tá bá ti 100,000 yìí pé I need the much people. What of tó wá fẹ́ wá conduct referendum ẹ̀ ṣe ọ̀pá àdẹ̀ṣe máa need the more awareness. Ṣé ìdẹ̀wọ̀n gẹ́gẹ́ bí nǹkan tí bàbá wa sọ ìyẹn Dr. wọ́n sọ yìí pé we still need people láti wà aware yìí pé okay o nǹkan báyìí ló ń lọ náà yẹ because many people wọn wà aware and the only way tá a lè jẹ́ káwọn people wà aware ni pé ẹ mọ̀ pé àwọn people yìí náà tó wá fẹ́ campaign wọ́n máa ń lọ sí house to house láti lè fún àwọn èèyàn níbi handbill láti sọ ní pé nǹkan báyìí ni àǹfààní àti nǹkan tó wà nínú nǹkan tó fẹ́ ṣe lè fi máa rí i pé a fi máa ń dìbò fún wọn láti wọlé and àwọn gẹ́gẹ́ bí àwọn nǹkan táwọn èèyàn ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ láwọn oríṣiríṣi ló wà nílẹ̀ tán fẹ́ ṣe báwo la ṣe wá lè ṣe tí mọ́mí àti dádì tó wà nílẹ̀ tó ti tán tẹ invite àwọn guest tẹ invite wá sí orí platform ní alẹ́ wọ́n ṣe lè jọ fọwọ́sowọ́pọ̀ tó bá yẹ pé 100 people yẹn náà wọ́n dẹ̀ ṣì nídìí fún demand for referendum what of tó wá fẹ́ wá conduct referendum á dẹ̀ ṣì máa need more people and then a lè ṣe lẹ́ẹ̀kan náà a ní láti máa ṣe gradually at least tá a bá ti get over this one we still have another step tí United States tó wá ti agree láti wá take referendum kìíní ní Nàìjíríà ṣe mọ̀ yìí pé a máa tún a máa campaign again láti máa sọ pé ẹ jáde ṣe báyìí bọ́ tó má ti ṣe yẹn tó bá ti wà aware and nǹkan tí mo tún fẹ́ sọ ni ẹ má bínú sáà pé mò ń béèrè too much questions nǹkan tí mi tún wá wò yìí pé irú nǹkan tí bàbá Aliyu sọ yìí pé àwọn try láti mobilize láti àwọn tó máa volunteer ara wọn láti lè máa ṣe bí registration fún àwọn èèyàn fún petition yẹn. So mo á wò yí pé if hello iṣẹ́ ìgbọ́ sà. À ń gbọ́ yín. Tí wọ́n bá lè ṣe kinní yẹn yí pé àwọn tó bá lè volunteer tó yẹ pé in fact tó bá possible tó bá lè organize àwọn tó wà trustworthy tó yẹ pé àwọn agitators or anything tó bá lè carry wọn along àti tó bá lè yan àwọn individual in each local government kì í ṣe dandan yí pé kíní each local government irú bá a ṣe wà níbà irú ìbí báyìí Nàìjíríà ni mo wà ní owó díẹ̀ gbà so irú àwọn nǹkan yẹn tó bá lè ṣe tó yẹ pé underneath tí kò sì gbà téèyàn bá pariwo èèyàn lè máa ṣe little registration fáwọn èèyàn tó yẹ pé nobody will know about it àwọn èèyàn tèmi mọ̀ tẹ́ pé mo lè ṣe registration 200 láì ṣe pé mo ṣe kinní I'm a teacher tẹ́ pé tí mo lè ṣe tẹ́ pé màá kàn ṣe bí èpè mò ń ṣeré tí màá ṣe ní staff room tí màá ṣe fún others tí màá ṣe fún everybody ṣe understand ìyẹn náà tún máa help iye numbers or iye millions ta need láti put together for the láti lè agree fún wa láti lè as in referendum yẹn ti lè pọ̀ get enough signatories. Yes, nǹkan tí mo kàn fẹ́ ní kí n béèrè ni. Ó yé mi ṣe rí number first and foremost a referendum is always conducted in the open. Ṣé kò ní mo sọ yín
they need to see bí ó fẹ́ dàbí voting system kan táwọn pè ṣé option 4 ni àbí kí ló ń pè ọ́ A4 wọ́n máa tò sẹ́yìn candidate. A4. You need to see everybody. Referendum is always done in the open, number one. Ẹ bá rántí ẹ lọ wo ti Catalonia, ẹ wo ti Brexit, ẹ wo ti Scotland, it's always done in the open, number one. Number two, ṣẹ́rí referendum yẹn kọ́ tó ṣe àwọn awareness kan máa ti go round. Awareness program ní nǹkan fẹ́ máa sọ́nbì ni because you don't let out all your structural kini out at once. Àwọn nǹkan kan ṣe àwọn ọmọ ìgbàlẹ̀ nǹkan pé United Nations ti sàwọn nǹkan kan fún wa táà láti ṣe sílẹ̀ káwọn tó wá ṣe referendum yẹn. By the time tá a bá máa fi ṣe gbogbo nǹkan tán ní ká ṣe yẹn kò sẹ́ni tó máa lóhùn mọ̀ pé nǹkan ń lọ nílùú yìí. Ṣé nǹkan tí mò ń sọ yìí? Àti náwọn because certain things have to be done and in the process of doing it the dáṣe we are going to do it with the populace with the grassroots. So ọ̀rọ̀ pé a ní nọ́mbà kan àbí is not the point. The point is that have you done this? To be able to achieve A, B, C, you have to do X, Y, Z. And in doing X, Y, Z, the whole of your people, the whole of your grassroots, because they have to answer to some of the things. They have to signify their interest in some of those things. So that's how you sensitize the grassroots for a particular purpose. So we are still going to do that sensitization. We are going to do that mobilization, but it should be done to the purpose of referendum. Allow àwọn ìgbà tẹ́ ẹ̀ ní káwọn ìta trust tá la fẹ́ trust. Ní bá pèèyàn mẹ́wàá sí ní ìmọ̀ tó jẹ́ márùn-ún wọn mi ó lè jẹ́ agent politician kan. Because those politicians are desperate. Ẹ má tanra yín jẹ, they are desperate. Wọ́n ready kí gbogbo wa kú. Ká kú dànù kí gbogbo wọn káwọn wà ní government house àbí Aso Rock àbí wherever they are or National Assembly. They don't care how many of us die, how many of us suffer. They don't care. A lot of conditions don't share in Nigeria will not happen. So I can't trust anybody. Because you can't lose you can't really lose trust the running. I go àwọn kan náà tiẹ̀ máa ran wá báyìí pé ìwọ gbà lọ máa bá wọn ṣiṣẹ́ yẹn ká mọ nǹkan tó ń lọ ń bẹ̀. So we have to be very careful. We need to deal with the people themselves on their own. Pé nǹkan báyìí la fẹ́ ṣe o. This is what they ask you. Ṣe lọ́wọ́ sí. How tiẹ̀ tó wá ọ́ tó gbà rárá. That petition, I keep saying that petition now is just to escalate everything. A kàn fẹ́ fi escalate ni. Petition yẹn gan kọ́ la fẹ́ lò. Wọ́n ti fún wa list condition nǹkan tá à ń láti ṣe. And we are going to do it. But we want to do the petition so that at least one more we are carrying our people along. That is all. We don't need millions. If it need millions, we máa jáde. Ẹ̀yin gan máa rí. Right. Mi rò pé bá bẹ̀rẹ̀ process mi rò pé anybody máa wà Nàìjíríà tí ò ní fẹ́ jẹ́ part of it. Because we are going to ask you, you'll be asked to answer certain questions, you'll ask to do certain things. So the fact pé àwọn Fúlàní ti plant èèyàn méjì sí United Nations fi pé bóyá wọ́n lè fi dí nǹkan lọ́wọ́. They can't do it. They think nǹkan kan lọ́kàn plant ẹ̀ ni wọ́n mọ̀ wọ́n náà. Ṣé bá ti lọ rojọ́ fún Americans? Americans know the situation. Ṣé àwọn pé tẹ́lẹ̀ farmer headsman narrative ló ń gbé. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ the last congressional hearing wọ́n ti sọ pé Fúlàní ló ń pààyàn. They've accepted that it's Fulani committing genocide against the rest of us. Gbogbo ọlọ́mọ nǹkan tó ń lọ Nàìjíríà. Kò sí world power kan tí ò mọ nǹkan tó ń lọ Nàìjíríà. Wọ́n lá ambassador bí. They read paper every day. They listen to news. It's just that mo kàn sọ pé Britain will not do anything because Britain will lose out. If Nigeria splits, Britain might lose out. That's their own problem. America tí ò ní nǹkan kan ju pé too far from them. They don't really have much. America only much interest in it, but they don't want ISWAP to have a place. Wọ́n ṣe ilé wọn kúrò ní Iran yẹn. Wọ́n fi pé kán ti jẹ́ kán lọ dúró síbòmí. Ìyẹn kò máa di problems wọn lọ́rùn. They want to wipe them out completely. So that's why they are helping us. It's not a big... Mommy, ti dáhùn question mi. Mommy, ẹ má bínú. Dáhùn question tèmi. Question mi. Dáhùn question mi. Question mi. Nípa àwọn Yorùbá leaders wa. Wọ́n corporate one and again flag tí wọ́n ń lò oríṣiríṣi flag ní akànrí tó ní dáhùn nípa yẹn ẹjọ́. Ṣé flag tí wọ́n ń lò? Àti pé flag yẹn oríṣiríṣi flag and again àwọn leaders wa most of them wọ́n corporate. Gbogbo àlè kọrí síbì kan náà
Ṣẹ́rí flag for example red green and black flag ìgbà ayé late on ní Síjúadé láti ṣe ẹ̀ẹ́mọ ẹni tó ṣe gan ẹni tó design Akínọlá George who is our secretary general now of Ìlànà òun ló ti design kìíní ẹ̀ ló ti gbé lọ fún bàbá yẹn tí bàbá yẹn dẹ̀ ti gbà wọlé làwọn èèyàn kan bá dé irú bẹ́ẹ̀ ṣe ń sọ ń sìn kí wọ́n ní à ń gbórí olókùn à ń gbé kinní kan à ń tàn ní kan ṣe wọ́n tún sọ wọ́n ní flag yẹn ó ti dúdú ó ti jọ ti Biafra jù ó ti súnmọ́ ti kinní kan jù ó ti ṣe gbá all of us akọ̀rin kan gbé blue and white yẹn jáde ni but èèyàn kan ò ń jáwàdí what is going to be our flag at the end of the day is going to be determined by the Nigerian people by internal referendum. Cherry, let me tell you, part of what we are going to do is United Nations referendum for our government internal referendum for our. Each nation will go back and do internal referendum to decide whether you want to stay within Nigeria or you don't want to stay within Nigeria. So depending on that, referendum to United Nations. It's a long process. It only is stage by stage. So if daytime internal referendum, our northerners constitution is at an end. Number one. Number two, our leaders will know that our own political leaders will know that I want it on. Because flag here, and when you normally decide, I said, all the move on it as in low. On the kind of made or design. Michelle, you cannot design Nigerian flag. That green, white, green. All the call design the vote in here. There are many things that people are going to do on their own as Yorubas that will make them aware that we are going for Yoruba nation. Think of most you flag the NC, I'm decided for around. Our conscience, ipe alimari in coffee campaign. All the bawoli law, what they say, oh, I already table me. I have a small one that is saying that I don't know if you can see it only. Yes, I can see it. No, I can see it. láti ṣe láti gbé fún tí bàbá yẹn dẹ̀ lò òun láìkẹ̀ ó ti gbà torí kíní ọ̀rọ̀ yẹn ń dùn ó ń bọ́ dẹ̀ ó ní gbà ọmọ rò pé mi mọ state wo ló fẹ́ gbà ó fẹ́ gba Ọ̀ṣun state ńgbà yẹn àbí nǹkan kan was one state one thing he wanted ló wá ń ké òun ò mọ bóun ti fẹ́ ṣe wípé kan gbà òun pé kí tóun bá dọ̀hùn kí lóun máa lọ sọ fáwọn alálẹ̀ wípé òun ò rí ṣe làwọn nílò àwọn òrìṣà bá sọ fún pé kó má yọrọ ẹ̀ nípa àwọn òfẹ́ state pé the whole of Yorùbá land lòun máa gbà wọn lójoojú àní kí Síjúadé má yọrọ ẹ̀ nípa òun òfẹ́ state wípé gbogbo Yorùbá land lòun máa gbà. So the we are doing this thing stage by stage because we don't want anarchy, we don't want wahala. By the stage, we are referendum. We can be part of Nigeria or not. It's an internal referendum. I can't decide here, you know. Before the United Nations will now come and do one that because till is not enforceable. It's United Nations lower enforceable. Once the United Nations kò sí nǹkan kan anybody lè ṣe wọn àti gba òmìnira wa ni. Akọ́dẹ̀ lọ ṣe plebiscite fún Kwara, Kogi, Benin, Edo and Delta. Fáwọn members wa tó wà níbẹ̀ tó ń gé kúrò níjọ́ yẹn náà. You have to first of all, there are certain steps you have to do. They go through gbogbo yẹn. A fẹ́ ṣe internal referendum bóyá a máa dúró sí kẹ́má ní grassroots onímọ̀ ń pẹ̀. Àwọn wo ló fẹ́ vote? Bọ́n ti ẹ̀ jáde wọ́n á rí lórí television wọ́n á gbọ́ lórí rédíò. Ṣé nǹkan tí mò ń sọ yìí? So we will do the thing because we can't afford too much time on issues that kò really kàn wá now. Nǹkan tí bàbá Uncle Aliu gbé wá, we are going to use it. We will use it when we have become a nation. We already have 150 local governments, so we will do the needful, but not now. It's in what I need here. Ká kọ́kọ́ gba freedom wa, sovereignty wa padà lọ́wọ́ àwọn people yẹn important. We need to become a sovereign. Ẹ ṣé gan ni Ọ̀túnba Fọláṣadé Olúkọ̀yẹ. I hope that has answered your question. So flag here and flag wa lè polisi mẹ́rin for now. Àìsí ìmọ̀ ìtàwọn populace máa gbà. Ẹ ṣeun mà. Bá ṣe wo ẹ̀yin olùgbọ́ wa aago kan àbọ̀ ló ti wà nílùú Nàìjíríà báyìí. Aago kan àbọ̀. Kí wọ́n lè lọ sí. Ẹjọ́ question kan péré ta nísìnyí ó ní ìyáàfin wa tó ní iPhone. Ìyáàfin wa tó ní iPhone 13 sọ̀rọ̀ látẹ̀kan yẹn ẹjọ́ ẹ bá wa sọ̀rọ̀. Okay, sir. Ẹ ṣé, sir. God bless you, sir.
Ẹ kálẹ́ mà, ẹ kú àárọ̀ mà, ẹ má bínú pé we take your time ma, please just no take us problem, now. Okay. I just want to ask some things that bothered my mind. If we want to do the referendum, are they going into the rural area, or they're going to stay in Lagos, Ibadan, or how they're going to do it? Because if we are going all over the place, we have to do the grassroots, because all our people in rural area, to let them know, to enlighten them what is going on. That is number one. Number two is that even in the church now, we know what is going on, because most of us inside this thing, most of us were pastors. In fact, from Redeem, if Baba don't talk about, but Baba talk to us. So I want that one to be assured, ma. That's what I want to say. But I want to know how the referendum will take place. Thank you, ma. Okay, thank you. We have 150 local governments. So Yes, we already are not enumerating Yoruba land into local governments. And so each of the referendum will be done accordingly to it cannot be just Lagos or Ibadan. We can't use capital cities. We are going to use the whole of Yoruba land, because nobody is going to travel to go and do referendum. In fact, by the time about internal referendum, we are used to it. Yes or no. Whether we want to, because first of all, we have to about 90 days here for them to come forward. Federal government. Okay, we are tired of this union. How are we going to go about it? We want our freedom. Determine whether we want. Okay, are we going to? What shall I say? Are we going to remain part of one Nigeria, or we want to be on our own? But since not what we now have to do that ourselves. So now can I include grassroots? Grassroots like I said, our elites were going at they'll be the ones rushing to come and join, because we won't even invite them, because they are not part of what we are. They are not part of the Yoruba land we are envisaging. As I said, they are ready to kill for all of us to die. Can't continue come up. So we will have a local government will do the referendum, and then as for the church, pastor, I've already told you my feelings about church and mosque. Most of them are not on Jeninu Madaruni. Most of these people, before they were Christians or before they were Muslims, they were Yorubas. Yes. So they should consider the fact that they are Yorubas first and foremost. Because let's face reality, Islam is a foreign religion. Even though Yoruba Muslim Fulani today, Latin law, nothing from history, around 16 something Yoruba Muslim, but it's still a foreign religion. It's not part of our Yoruba tradition. Christianity is a foreign religion. So why don't you face it, the fact that you are Yorubas, and fight for your Yoruba lives first. Nobody says you cannot be the Christian or religious, but it should be your private affair. It should have nothing to do with politics. Politicians, if you divide one, they use religion to divide us. To tell you, you're Muslim, you're Christian, because you are a Muslim, because you are a Christian, is wrong. Then our pastors, instead of help matters, they are making matters worse for everybody. So, if Adeboye refuses to tell them anything, if he tells you, I've told you what I'm at, for a long time, Latin law ban go help one. You had a large congregation. I think so far people they don't need go down. But Fulani world way, Wabawa. That so it's unfair. You don't a religious leader does not behave like that. It's unfair. So me personally, I have nothing. I'm not interested in what their reactions are, because
they are all these regime Igbo wà nù wọn Yorùbá wà nù wọn inú Yorùbá yẹn ọmọ Ìbàdàn wà ń bẹ ọmọ Ìgàngán wà ń bẹ ṣé inú ẹ fẹ́ sọ fún mi pé ní redeem sí kò sí Gàngán mẹ́mbà kankan bẹ̀ torí wọ́n ti padà nù sí so he will now allow his people to be killed because he wants to obey Adeboye. No. What is the situation? We will not tell you, even religion, Baba doesn't join. I say religion, politics. But we will tell you, you know the right thing to do the right thing. Auntie Koyekoribe. He knows the power he holds over these people. Politics. The church is the greatest political community in the world. As a Yoruba pastor, Christianity itself, Shari, the birth of Christianity itself, if you go into the history of Christianity, was a political decision. Politics is the church is the greatest site for politics in the world. Yoruba nation, support Yoruba nation movement. You should support the nation now. Adébóyè disappoint mi gan nítorí mo ti mọ̀ láti gba ayé àlùmọ́lẹ̀ àbí kí wọ́n máa ń sọ pé láì tipẹ́tipẹ́ ó di kí ni mo ti mọ̀. I can't believe what he's doing now. Bàbá ò sọ̀rọ̀ sókè. Ẹ ṣe kí wọ́n ní mà. Ẹ jẹ́ ká pé bàbá ròpọ̀ ire ẹ̀yin ni ọpọ́n súnkàn o ṣùgbọ́n kó tó di pẹ́ sọ̀rọ̀ ẹ jọ̀ọ́ mo fẹ́ bẹ̀bẹ̀ ni kì í ṣe torí àwa tó wà ní diaspora. Bẹ́ẹ̀ àwọn àlejò wa méjì tá a gbé wá ní àti Nàìjíríà ni wọ́n wà a dẹ̀ láti fi tiwọn náà sí ètò lọ́dọ̀ tèmi ń bí 8:35 p.m. ni so tán bá fi lé tèmi ká continue bẹ̀tẹ̀ tó wà Nàìjíríà ń sìn bàbá Aliyu àti ìyáàfin wa 1:35 a.m. ni wọ́n ti wà báyìí ó jẹ́ ká continue àwọn ẹjọ́ torí Ọlọ́run bẹ̀bẹ̀ ni ẹ̀yin tá a bá pè lé ní ọjọ́ mi ààyè tún máa wà láti gbé wọn wá síbí ẹjọ́ ẹ jẹ́ ká consider àwọn ẹjọ́ mo bẹ̀ yín ni ká máa ṣe fún àwọn tó wà ní UK náà time ti lọ against ti wọ́n bẹ̀ náà so ẹ jẹ́ ká fi tiwọn ṣètò ẹjọ́ tábà pé ilé ni ẹ má bínú sí wa ẹ dáríjì wá àsìkò àwọn guest wa ni àwọn òkà ni wọ́n jọ wà lábúrò pẹ̀lú wa bí ni àní máyì ṣùgbọ́n ibi tó ń wà jìnnà ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ ẹgbẹ̀rẹ̀ ni abáwo pẹ̀lú ẹjọ́ ẹ bá wa dá ṣètò yìí. Mo dúpẹ́ o ẹ jẹ́ kí n fi wákàtí kí n fi máa lu àwọn ìyá wa ọmọbìnrin Ọ̀túnba kí n lù wọ́n ní ọ̀gọ́ ẹnu lórúkọ àwa ọmọ Yorùbá káwa lókè òkun ní pàtàkì jùlọ àwa tí à ń gbójú jáde mo fẹ́ lu ìyá wa lọ́gọ̀ ẹnu pẹ̀lú ọjọ́ orí wọn nígbà tí wọ́n sọ gbogbo ìtàn bí wọ́n ti bẹ̀rẹ̀ mo tún gbóṣù bàràǹbàǹdẹ̀ fún yín o yìí ni pé mo wá ń sọ fún wa pé tírù ìyá wa tí ò bá kó rẹ̀wẹ̀sì láti ìgbà tán ti bẹ̀rẹ̀ mélòó la wa tá a wá sọ pé a fẹ́ jẹ́ kó rẹ̀ wá àwa kan tá à ń sọ pé àwọn tó tiẹ̀ ń jà tán ń bára wọn jà tán ń bàjẹ́ gan ó tiẹ̀ sú mi ẹ̀jẹ̀ ń gbẹ́ bóyá máa tẹ̀ lọ sí mi díẹ̀ ná eléyìí á jẹ́ ẹ̀kọ́ fún wa ẹ jẹ́ ká ti bí ìṣáná ká ti bẹ̀ kíyèsí ògùn lára ìyá wa yìí ìyá wa ẹ wo ẹ ní tán láéláé láṣẹ Olódùmarè àádẹ́jọ délé dẹ̀ ni o àájọ délé ni agbára lọ́wọ́ Olódùmarè ẹ ní kú sọ́nà bí èéfín tọmọtọmọ nítorí pé kí ni ọmọ tí ẹ wà bí ló ṣẹ wà fún gbogbo àwọn ọmọ tọ́lọ̀ ń ṣe fún pátá lolódùmarè á bá wa ṣẹ wà fún ìkankan ní wọn ò ní sọnù máa ń lò torí pé kì í ṣe pé tẹ́ ẹ fẹ́ jẹ tàbí tẹ́ ẹ fẹ́ jẹ lẹ fi àkókò ìsílẹ̀ mo gbọ́ pé inú mítì kan lẹ tí kò tẹ tí wá sá sí bíbá yìí gbọ́ bí àkókò ìṣeré ẹ bá wá ń lépa ẹ̀mí yín ẹ bá ń sọ fún wọn òkú àgbàdo kì í bólókó dìgbàró ìbáwánú ẹgbẹ́ ìbáwánú ìgbùnlẹ̀ ìbáwánú politics ìbáwánú Nàìjíríà ìbásùnmọ́ yín pẹ́pẹ́pẹ́ bí iṣan ọrùn òkú àgbàdo kì í bólókó dìgbàró irú wọn ìgbé rárá báyìí lára wọn ò mọ ké wọlé láṣẹ ìgbé tí mo wú yẹn arọ ti rọ mọ. arọ mọ bẹ́ẹ̀ ni bàbá mi arọ pẹrí bàbá. mo dẹ̀ tí wá fẹ́ kí ẹ̀yin bàbá Aliu ẹ ṣeun ẹ tiẹ̀ wá wò wípé
nítorí pé gbogbo nǹkan lẹ tí kílẹ̀ tún wá bí nǹkan kan ṣe bí àwọn nọ́ọ̀tì náà níbẹ̀ náà mo ṣáà dàgbà sí wàá rò yẹn ẹ wá jẹ́ kọ́rọ̀ yẹn kó ká yín lára ní mi dùn lọ́pọ̀lọpọ̀ ó dàbí ọmọkùnrin kan tó pè sórí program lọ́jọ́ kan Fúlàní ni ó ní bàbá òun ó ní Ọ̀yọ́ ni ó ní ìyá òun Fúlàní àwọn èèyàn bẹ́ẹ̀ sọ pé báwo ló ṣe gbọ́ Yorùbá báyìí irọ́ ni nìkan gbogbo tó sọ pátápátá jọ náà lọ́hùn ló ń ṣẹlẹ̀ báyìí mo mọ̀ pé ọ̀pọ̀ ní wa rántí ọmọ Fúlàní yẹn ó kán sí ìmú ẹ̀mí eré bá sọ̀rọ̀ mọ́ títí dòní lágbára lọ́wọ́ Ọlọ́run bàbá wa Muhammed Aliu búburú kan ò ní ṣubú lù yín bẹ́ẹ̀ ni àmì Ọlọ́run wá fi àṣẹ fún àwọn agbẹ́lẹ̀ rẹ̀ wá gbé yín sókè lé ọwọ́ wọn ẹ̀yin kì yóò fi ẹsẹ̀ yín gbó òkúta bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ tí lẹ káàkiri tẹ́ ẹ̀ ń ṣe lẹ́ṣọ̀ yẹn tẹ́wọ̀n kan káwá ti rẹ́wọ̀n kan tán gbìmọ̀ tán sọ pé ẹ jẹ́ ká ṣọ ẹ jẹ́ ká mú un irọ́ ni wọ́n pa o nítorí pé kí ni níjọ́ kìíní àná àwọn kan pé bíríkótó wọ́n pé bíríkótó wọ́n sọ pé wọ́n ó mú Ọ̀rúnmìlà ẹ má jẹ́ ká lọ síbẹ̀ tó ti bá lọ síbẹ̀ kí tó kí odù Ifá yẹn kalẹ̀. ẹ máa lọ síbẹ̀ bàbá mi a wà pẹ̀lú yín. ti jẹ́ wòlíì tó yẹn ẹ ṣeun bí mo ti jẹ́ wòlíì tó yẹn ṣé ìyá wa lọ́sàn-án bíi lẹ́ẹ̀kan Yorùbá ni mí àkọ́kọ́ bí mi gẹ́gẹ́ bí Yorùbá tó wá bí mi kí n tó wá ní bàbá mi kó sọ pé mùsùlùmí lòun ìyá mi wá ní ọdún lọ sí kìrìsìtẹ́nì tó gbẹ́gbó bẹ́ẹ̀ ni onípa bẹ́ẹ̀ kọ́ gbogbo mẹ́tẹ̀ẹ̀ta náà òun ni mo mọ̀ tí mo sì mọ̀ lámọ̀dájú nípa bẹ́ẹ̀ ńkọ́ bàbá wa Aliu ní ṣubú dànù láṣẹ Olódùmarè ní ṣubú dànù láṣẹ Olódùmarè mo sọ lẹ́ẹ̀kan sí ní ṣubú dànù láṣẹ Olódùmarè ẹni ni wọn rẹ ṣẹfí ń pèkúrọ ojú ọ̀nà èmi máa mú ọ̀la máa irọ́ ni ẹsẹ̀ kì í léra wọn bá wọn rí mú o láṣẹ bákan náà ẹ̀yin Canada ìlànà esco mo mà dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ ń ṣe gudugudu méje yáàyá mẹ́fà ní gbogbo ìta every month tẹ́ ń gbọ́n wọn alágbára wa wọn tẹ́ tún pé wá lálẹ́ yóò tún kíra o àwọn ilé ìtẹ́ ẹ̀yin èèyàn ẹ tún pàdé ìlànà ọmọ Oòduà ti Canada ní sátidé tó bá ti gbẹ̀yìn ní gbogbo oṣù kò ní sú yín kò ní rẹ̀ yín ibi tẹ́ ti ń mú tẹ́ ti ń lo agbára náà ayé ò ní rí díẹ̀ bẹ́ẹ̀ ni ẹnìkan rí ọmọ légelège nítorí pé kí ni ìran èrò ọ̀nà wọn kì í tọrọ mi lọ́wọ́ alákàn lérò náà kí wọ́n fẹ́ fi ẹ̀ ò ní tọrọ mọ́ ẹ̀ ní tọrọ náà ẹ̀ ní tọrọ rò ẹ̀ ní tọrọ jọ láṣẹ Olódùmarè láṣẹ Olódùmarè ẹ ṣeun mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ ìràwé kì í sì dọ́jọ́ lẹ̀ kó tún sùkè é wọ ní ẹni bá ti sọ pé èdè Yorùbá ò ní jọra wọn ó dáa ó kù wọn ó kó Olódùmarè èmi ò ní ṣépè ẹnu mi ò ní gbòfo ṣùgbọ́n irú wọn ẹsẹ̀ dàgbà mẹ́fà ó ń pè wọ́n pẹ̀lú àṣẹ Olódùmarè ẹ ṣeun mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ ọmọ Lúkà wọ́n wà ní ibi ọmọ Lúkà ẹ̀ẹ́dẹ̀ káwọn èèyàn ẹ kí ìyá wa NINAS ẹ̀ẹ́dẹ̀ kí bàbá Aliu ẹ kí wọn ní gbólóhùn kan bàbá yìí ó ṣiṣẹ́ takuntakun á lọ sókè á lọ sísàlẹ̀ á lọ sọ́sọ́ ẹ̀ ní sákú àṣẹ Ọlọ́run tó lọ fún mi. ẹ ṣeun. ọmọ Lúkà ó dáa tó bá jẹ́ pé wọn ò sí ń bẹ̀ ní báyìí màá kọjá lọ sí ọ̀dọ̀ bàbá wa Ẹ̀dà Jẹ́gẹ́dẹ́ àwọn ló máa fún wa ní àdúrà ìkẹyìn ṣùgbọ́n kí wọ́n tó fún wa ládùúrà ìkẹyìn wọ́n ní ká yìnyín kẹ́ni ó ṣì mí ìyá wa Betty ẹ bá dúpẹ́ lọ́wọ́ àwọn àlejò wa ẹ ṣé. Ṣé ìyá wa Betty wà ń bẹ̀? Mr. Olúṣẹ́ wà ń bẹ̀. Mo máa ń bí o. Ẹ bá wa dúpẹ́ ẹ ṣé. Lákọ̀ọ́kọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a dá ọjọ́ pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a pé ìpàdé a rí because wọ́n ní tó bá ṣe ọbẹ̀ tó kù tó bá rẹ́ni bẹ́ẹ̀ jẹ́ ọbẹ̀ ìwọ̀n fúnra ẹnìkan náà ló máa enjoy ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ṣèbẹ̀ a dẹ̀ ráwọn èèyàn bá wa jẹ́ ògo ni fún Kristi. A dúpẹ́ fún ẹ̀yin màmá wa a dúpẹ́ fún ẹ̀yin bàbá wa tẹ́ wá a pè yín ẹ̀ sọ pé ọmọ kí wú àdé àwọn wo ló ń pè mí mi ò ráyè tí yín pẹ́ a dúpẹ́ pé ẹ fi ọ̀wọ̀ yẹn ẹ fi wọ̀ wá ẹ dẹ̀ wá
ṣeun gan ni bẹ́ẹ̀ ṣe gbé oríyìn fún wa ọlọ́run náà gbóríyìn fẹ́yìn náà lórúkọ Jésù bẹ́ẹ̀ ṣe fi ọ̀wọ̀ wọ̀ wá ọlọ́run á fi ọ̀wọ̀ wọ̀ ẹ̀yin náà lórúkọ Jésù bẹ́ẹ̀ ṣe kà wá pé we are nothing ọlọ́run náà kò ní fọwọ́ tẹ́ńbẹ́lẹ́kùn yín lórúkọ Jésù a dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa ṣe agbátẹrù ètò yìí àwọn bíi bàbá àròpọ̀ ire àti bàbá Ọmọboriowo àti bá Adéyínká ó ti pẹ́ tá kì í gbúrò yín mọ́nu meeting but a dúpẹ́ lọ́wọ́ yín pé ojúlé ní ọlọ́run Olódùmarè wà pẹ̀lú gbogbo yín o then gbogbo àwọn èèyàn tó wá sórí ìkànnì yìí tán wá bá wa gbọ́ program yìí a dúpẹ́ pé ẹ dárun mọ́ ojú ẹ dẹ̀ yọjú síbí ẹ dárun mọ́jú because it's a sacrifice bá jẹ̀jẹ̀ wákàtí kan campus bọ́sà ti lo more than 3 hours ẹ ṣeun gan ni ìlú wa tá à ń lọ yìí ní àṣẹ Olódùmarè láìsí ìjà láìsí ogun ọlọ́run á gbà fún wa ní ayọ̀ àti àlàáfíà lójú ẹ̀ ní gbogbo wa ànífẹ́ nìkan kan ṣàwátì ní wa ànífẹ́ àwọn ọmọ wa ṣàwátì o àmín o àmín and àwọn èèyàn tó ti ń dúró de ìtìjú pé ẹ má wọrí ìtàn bá gbà tán wọn máa bára wọn jà ọlọ́run á dojú tì wọ́n lórúkọ Jésù ẹnu wa tán sọ pé kò ẹnu wa ti kò a dúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún yẹn ẹ ṣeun gan ni o and màmá wa ẹ ṣeun o ẹ má bínú páyà àjẹkẹ tètè lọ sùn àti bàbá wa náà ẹ má bínú dẹni gbogbo kírẹ́dìtì yín àpò tẹ ti mú owó tẹ fi ń ra kírẹ́dìtì ọlọ́run Elédùmarè á rọ́pò ẹ̀ pẹ̀lú nílọ́pọ̀ ìlọ́pọ̀ lọ́lọ́run máa rọ́pò ẹ ṣeun gan ma ṣe wà dúpẹ́ o atọ́kùn ètò náà ẹ ṣeun o. ẹ ṣeun ìyá wa àdúpẹ́ o ní báyìí ẹ jẹ́ ká kọjá lọ sí ibi kùnkùndùn jẹ́ ká pé bàbá wa Ìdájẹ́gẹ́dẹ́ kan fún wa ní àdúrà ìparí ẹ ṣeun. Jésù ní agbára ẹ̀jẹ̀ Jésù àdúpẹ́ ní ọwọ́ yín nítorí ẹ̀yin ní olùbẹ̀rẹ̀ ẹ̀yin ní òpin ẹ̀yin ní ẹ mọ̀ gbogbo ìbẹ̀rẹ̀ wa tó òpin wa dúpẹ́ ní ọwọ́ yín pé a bẹ̀rẹ̀ láyọ̀ àdúpẹ́ pé a tún ṣe gbogbo ètò ìláyọ̀ àti àlàáfíà a tún parí rẹ̀ àdúpẹ́ lọ́wọ́ yín fún àwọn okun àti agbára tẹ́ fún àwọn ìyá wa Olúkọ̀yà àti bàbá wa Aliu láti jẹ́ pé wọ́n ní ìfẹ́ wọ́n sì ní inú dídùn sí iṣẹ́ yìí láti gba òmìnira ilẹ̀ Yorùbá fún wa àdúpẹ́ níbi tí wọ́n wà lálẹ́ yìí pé ẹ̀ ń wà pẹ̀lú wọn ẹ gbé wọn ga ẹ dáàbò níbò wọn àfògo fún irú ẹgbọ́pẹ́ ẹgbà ẹ̀yìn wa bàbá àwa dúpẹ́ lọ́wọ́ yín o àwa náà tá a kóra wa jọ ta ní a fẹ́ ja ìjàgbara Yorùbá yìí èyí tó jẹ́ pé àwọn bàbá wa àròpọ̀ ire bàbá wa Ọmọboriowo tí wọ́n dúró ti Canada ìlànà lẹ́yìn gbámgbám tí wọ́n bá wa gbé tí wọ́n gbé wa lárugẹ tí wọ́n sì ń gbóhùn wa sáfẹ́fẹ́ láti rí i pé àwa akọ́gbọ́n ń bẹ ohun tí kò yé wa àwọn èèyàn ń béèrè wọ́n sì ń gbọ́ látẹnu àwọn tí a ń gbé wá a dúpẹ́ lọ́wọ́ yín fún ọgbọ́n àti òye Olúwa ẹgbọ́pẹ́ ẹgbà ẹ̀yìn wa. Àmín Jésù. Bàbá àwa tún lọ ó kù síbẹ̀ kò tán nítorí ẹ̀yin lẹ́ ń kọ́ wa mọ̀ ọ́ ṣe gbogbo ọ̀nà tá ò gbà tí gbogbo ilẹ̀ Yorùbá àwọn tó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá yóò gbà láti gba òmìnira ẹ̀ Olúwa ẹ wá máa kọ́ wa mọ̀ ọ́ ṣe ní orúkọ Jésù. Ẹ má padà lẹ́yìn wa ní orúkọ Jésù. Àwọn gbàdúrà fún àwọn ẹni ká máa gbàdúrà fún ọ̀tá wa gẹ́gẹ́ bí ọ̀rẹ́ wa náà a gbàdúrà fáwọn tí inú wọn ò tí ì yí padà tí wọn ò tí ì yí padà láti kọ́wọ́ tì wá lẹ́yìn a fẹ́ kàn yí padà tí wọ́n bá dẹ̀kọ̀ láti yí padà Olúwa ẹ̀yin náà lẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe wọ́n nítorí náà a gbàdúrà Olúwa ẹ jẹ́ kí wọ́n yí padà ní orúkọ Jésù nígbà tí gbogbo wa bá parapọ̀ láti gba òmìnira yìí bàbá ẹ má jẹ́ kí wọ́n fẹ́ nìkan kan ṣàwátì ní orúkọ Jésù lẹ́yìn gbogbo bàbá jẹ́ ká láyọ̀ ká fi fún yín ní orúkọ Jésù Kristi ní agbàdúrà. Àmín. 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 Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín.